and this is like the mo exaggerate ẹ̀ tí bá sọ pé ó dàbí holy grail, ó dàbí ṣé gbogbo wa láti wo the Da Vinci Code nígbà tí wọ́n ń wá holy grail, the Da Vinci Code. This is the equivalent. This is the ìṣẹ̀ṣe. This is the spiritual cracking of the Da Vinci Code. Even if I do say so myself. Torí pé bí mo ṣe ń ṣe àwọn ìwé yìí, èmi gan ń kọ́ ẹ̀kọ́ ni. Ṣó ti yé yín? It's almost as if it's a projection of what I am being taught. Ṣó ti yé yín? Kò ń ṣe pé mo ní ìmọ̀ yẹn. Nígbà míì tí bá open chapter, maybe I only have the name of the chapter. Tí bá ti kọ, table of content, terms of reference. Kò ń ṣe pé mo ní content yẹn. Kò ń ṣe pé mo mọ nǹkan tí mo fẹ́ kọ síbẹ̀, but mo mọ̀ pé tí bá gbé ọwọ́ mi sórí ìwé, tí bá wá bẹ̀rẹ̀ sí ń type, mo mọ̀ pé àwọn ọ̀rúnmọlẹ̀ á gbé nǹkan tó fẹ́ jẹ́ kí n sọ nípa kíní yẹn á gbé wá. Nígbà míì, èmi gan máa kọ́kọ́ lọ ṣe ìwádìí sí, so that màá ní general knowledge, general background about that particular topic. But bó ṣe máa ń lọ, anyway, a ṣàdúpẹ́ fún lọ́wọ́ orí. Mo dúpẹ́ o, ẹ̀dá mi ò ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rúnmọlẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn òòṣà wa. Mo ṣe ọpẹ́ fún àwọn ìyá mi, àwọn yèyé ọ̀pàkẹ́ ọ̀làkẹ́, àwọn tó gbélé ayé yìí sí lọ́wọ́. Mo dẹ̀ tún wá ṣe ọpẹ́ fún Olódùmarè ẹlẹ́dàá ayé àti ọ̀run, torí pé iṣẹ́ tí ó ràn wá là ń ṣe. In whatever capacity tá a wà, whether we are producing, promoting, or contributing, or consuming, iṣẹ́ tí Elédùmarè rán wa, tí orí rán wa, táwọn ọ̀rúnmọlẹ̀ rán wa ni à ń jẹ́ o. So eléyìí ni ó ṣe hit market lénìí. Ẹ ṣeun. So this is ó dàbẹ̀ ni pé I feel like I'm getting goosebumps as I'm talking about it. Torí eléyìí táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ń ka ìwé yìí, the impact tí ìwé yìí máa ṣe ní kó yọ àwọn èèyàn kúrò nínú ẹ̀sìn àjòjì, ní abẹ́ kó gbé àwọn èèyàn padà wá sínú ilé, padà wá sínú ìṣẹ̀ṣe, padà wá sínú ìtọ̀nà orí, padà wá sínú ìtọ̀nà bàbá wa Ọ̀rúnmìlà, padà wá sínú abẹ́ ààbò Elédùmarè and the spiritual network. Eléyìí máa lọ fà gan. Mo ti wà lórí ètò rí, ìyá mi Ajéwámirí, àbọ̀rọ̀ àbọ̀yè o, ìyá wa o, ṣé dáadáa ni o. Ẹ̀yin náà lè make request tẹ́ bá fẹ́ wá sókè o, àbí tẹ́ bá dẹ̀ wà ní orí iṣẹ́. That one is alright as well. The more the merrier. So ìwé yìí mo ti kọ for like, it'll take me like 7 months. I went through various stages of scripting, editing, designing the illustration for it, the format, the template, everything in the book. Kíní yẹn dẹ̀ wá rí bákan tó jẹ́ pé Èdùmàrè ò ní jẹ́ aya wèrè o. Èdùmàrè ò ní jẹ́ aya wèrè. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí sì, mò ń wo what I went through in the process of creating this book. Ó dàbẹ́ ní pé kéèyàn wọ nǹkan tó máa ń pè ní rabbit hole, tó jẹ́ pé mo tiẹ̀ wá dúpẹ́ pé mo bímọ, torí pé àwọn ọmọ mi nìkan in the last 7 months nìkan ló máa ń gbé mi jáde pé bàbá yìí tiẹ̀ sinmi díẹ̀, bàbá yìí tiẹ̀ sùn díẹ̀,
bàbá yìí tiẹ̀ jáde ńlé kó tiẹ̀ bọ́ síta nulẹ̀. I promise you, if I didn't have my children, I probably wouldn't step out of my house in the process of doing this book. Torí pé tí bá ti bẹ̀rẹ̀, sometimes màá kọ̀ jí maybe around 2 o'clock in the morning. Màá wá bẹ̀rẹ̀ sí kọ script yẹn. Nígbà míì màá wá wo time, ó ti di bí 5 p.m. Màá ní ká láti ìgbà tí mo ti jí sí nígbà míì màá sùn, màá tún jí, màá tún continue. So ẹ mọ̀ pé kíní yẹn kò wà healthy. Nígbà míì mo máa tún rọra mi létí pé má yí mọ́ mi. Màá wò ké I've been scripting for like 8 hours, mo ò tiẹ̀ tí dìde níbi tí mo wà, mo ò tí ì mọ omi. Màá tún máa rọra mi létí pé ṣé o ti jẹun, ṣé o ti yẹn. Talk less of going outside of the house, mo ò tiẹ̀ ń jáde. So mo dúpẹ́ pé Èdùmàrè gbé iṣẹ́ yìí fún mi ní after àgbà tí mo ti bímọ, torí pé nípa lọ́gbọ́n mọ́ school, nípa àwọn ọmọ ní láti lọ gbá football, nípa àwọn ọmọ fẹ́ lọ sọ́dọ̀ ìyá mi yẹn, àwọn ọmọ fẹ́ sọ kíkà jáde, they want to go to the beach, they want to do this and that. Ká ní pé kò sí yẹn ni mi mọ bí tí mo bá wà lẹ́nìí o. Nǹkan tí mo ṣe sọ pé Èdùmàrè ò ní níyàwèrè, but ó máa ń ní àwọn iṣẹ́ mi gbà mí tó jẹ́ pé ibi tó máa gbéyàn lọ and what they demand of you, ó máa ń create isolation. Tí isolation bá dẹ̀ ti pọ̀ jù gbà mí, ó lè create àwọn health risks kan tí èmi náà mo ní láti ṣàkíyèsí. But ọpẹ́ ni f'Ẹlẹ́dùmarè, ọpẹ́ dẹ̀ ni fún gbogbo ẹ̀yin àgbààgbà wa. So kí n tẹ̀síwájú. So ìwé yìí ó wà nípa orí inú, and it's deeper than Ori Inú. Basically, it's a spiritual reset. If there was ever a manual for spiritual reset, for recalibration, for reconnection with the divine design, bí Elédùmarè ṣe dá wa sílẹ̀ as ẹ̀dá, as ọmọ ènìyàn, nípa bó ṣe yẹ ká rìnrìn àjò wa lórí ilẹ̀ ayé yìí. Ìrìn àjò tí àwọn kan dẹ̀ ti intercept, tí àwọn àjòjì kan tí wọ́n ti create confusion. Ṣó ti yé yín? So ìwé yìí is like a manual, or it's like a spiritual map bó ṣe máa ran àwọn èèyàn lọ́wọ́ láti understand the interrelationship between themselves and the universe. Ẹ jẹ́ kí n dáwọ́dà pé ìyá mi ajé wá mi rí, ẹ ti hàn mí ṣe fẹ́ sọ̀rọ̀ ni àbọ̀rọ̀ àbọ̀yẹ̀ ìyá mi. Oh, sorry, mo. Ẹ kú iṣẹ́ bàbá mi àbọ̀rọ̀ bàyẹ̀ o. Ogun àtọ̀ ìyá wa. Ẹ kú iṣẹ́. So ṣé ìwé wa ti ready ni? Ó ti ready o, finally. Olódùmarè ṣeun, Olódùmarè ṣeun, Olódùmarè ṣeun. Ọlọ́run Olódùmarè ṣeun. Yeah, we can't wait to have a look. Ori Inú, it's always been an interesting subject for me, because bó ṣe sọ pé orí wa gangan is the ìyá wa break up jẹjẹ. Gbogbo ilé ẹjọ́ bá wa pa ọ̀tá. Àbọ̀rọ̀ ẹ máa sọ̀rọ̀ lọ. Ẹ ṣeun ìyá wa. So yes, the book is finally out there. Nǹkan tí what I went through in the process of creating this book. Ọpẹ́ ni f'Ẹlẹ́dùmarè ṣá. Ọpẹ́ ni f'Ẹlẹ́dùmarè. Ìpè ó ti ṣetán, àti ṣetán. So the rest of it is about going through the process of kí àwọn èèyàn mọ̀ nípa ìwé yẹn, àti pé it's like a journey, but the most important aspect of it has been done. Ó dẹ̀ sì wà available lórí Amazon, so tẹ́ bá wò ó níbí báyìí.
ẹ̀ẹ́dẹ́gbọ́n ti wà Amazon lórí Amazon worldwide dẹni ṣó ti yẹ. So I'm really excited about this. I'm really happy about this. Torí pé kíní yìí ìwé yìí máa help àwọn èèyàn kan. Ó máa ran àwọn èèyàn lọ́wọ́ gan. So the question about kí ni orí inú, báwo ni ó ṣe yẹ ká máa ṣe ìgbésẹ̀ ayé wa nípa ọ̀rọ̀ orí. Báwo ni orí wa ṣe relate mọ́ àwọn òrìṣà wa, àwọn orúnmọlẹ̀? Báwo ni orí wa ṣe relate mọ́ Ifá? Kí ni pàtàkì orí inú? Kí tiẹ̀ ní orí inú? Kí ni Elédùmarè pèsè ẹ̀ fún? So ti yẹ yín, anything to do with nǹkan tó ń pè ní the Ori cosmology, orí wa tá a máa ń rí tó dúró sí ọrùn wa yìí, òun nìkan kọ́ ni orí wa. Orí òde la máa ń fojú rí, but a tún wá ní orí inú, a dẹ̀ ní ìpọ̀nrí. So ti yẹ yín, àwọn kíní yẹn they're not there for decoration. Èdùmàrè tó for optimal connection ara wa with the universe. So ti yẹ yín, for the optimal connection ara wa. Ó dàbí ẹni pé kéèyàn ní device kan tí ẹ mọ̀ pé kọ̀ǹpútà tí ẹ bá plug ẹ̀ sára socket kò àti ẹ jẹ́ kí n tẹ̀ má lo kọ̀ǹpútà. Tí phone tẹ́ bá connect ẹ̀ sórí internet, ẹ ní lè ṣe advanced data processing, ẹ ní lè ṣe advanced data querying tó ń pè ní critical thinking, a dẹ̀ ní lè ṣe advanced knowledge finding, knowledge discovery tó dẹ̀ máa aid ìrìn àjò wa lórí ilẹ̀ ayé yìí, our journey on the planet. Ṣó ti yẹ yín, a ní lè ṣe in an effective or in an efficient manner. So nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé àwọn ẹ̀sìn àjòjì àtàwọn nǹkan kan at a point tó jẹ́ pé we were in a fallen state spiritually, until we disconnect wa kúrò nínú ọ̀nà orí, kúrò nínú ìlànà orí o tí Elédùmarè dẹ̀ pèsè fún wa ká bá fi lè rìnrìn àjò wa ní ìrọ̀rùn àti ká bá fi lè jẹ́ iṣẹ́ tí Elédùmarè rán wa ní àṣeyè, àṣeyọrí àti àṣẹ ìṣẹ́gun. So àwọn èèyàn máa ń béèrè pé okay, there are different types of people or different stages làwọn èèyàn máa ń wà nínú spirituality. Àwọn kan wà tó jẹ́ pé ó ní àǹfààní, ó ní oore ọ̀fẹ́ tó jẹ́ pé wọn ò really sọnù pátápátá, although they may have ventured into Christianity and Islam, but they had enough foundation nínú ìran wọn. Bóyá bàbá wọn ní lẹ́ni ìṣẹ̀ṣe, bóyá ìyá wọn lẹ́ni ìṣẹ̀ṣe, bóyá ìyá wọn lẹ́ni ìṣẹ̀ṣe, bóyá ìyá bàbá wọn lẹ́ni ìṣẹ̀ṣe, but they've got something, they know something. Àwọn èèyàn yẹn, àwọn gangan ni Elédùmarè ṣe bùkún jù. But ní generation tá a wà yìí, most of us, we're not coming from that kind of background. Ẹ mọ̀ pé àwọn tó ń bí sínú ìṣẹ̀ṣe tó ti gbóòórùn ìṣẹ̀ṣe tó mọ bó ṣe rí, tó mọ báyìí, tó mọ àwọn orúnmọlẹ̀ wa, tó mọ àwọn òòṣà wa, ó ṣeé ṣe káwọn náà sọnù, ó ṣeé ṣe o. But ìpadà sílé àwọn kò kí ń ní aburú tó àwọn tí wọn ò tiẹ̀ bí sínú ìṣẹ̀ṣe àtọ́, tí wọn ò tiẹ̀ mọ̀ kankan, wọn ò tiẹ̀ mọ̀ nǹkan tá à ń pè lógún, wọn ò mọ̀ nǹkan tá à ń pè ní Ṣàngó, wọn ò tiẹ̀ gbọ́ pé kankan wà tó jẹ́ Ọ̀rúnmìlà, wọn ò mọ̀ difference nínú ọ̀pẹ̀lẹ̀ àbí kí, tẹ́ pé àti ẹ̀ mọ̀ anything. Ṣe rí àwa yẹn, mo máa ń sọ pé zombie mode nìyẹn o.
tó tó jọ bí orin òjíṣẹ́ Elédùmarè tó ń pè ní Fẹlá Aníkúlápó Kútì, kí Èdùmàrè fi ọ̀run kẹ́ bàbá ẹ̀. Kò yé mi tẹ́lẹ̀, ó pẹ́ kó tó yé mi o, because you are not going to know and realize that you are a zombie until you come out of the zombie state of mind. Mo ò dẹ̀ fi bú yín o, torí èmi náà ti wà ń bẹ̀ rí, inú ẹrú ló bí èmi sí, ṣó ti yé yín, inú ẹrú ni wọ́n bí èmi sí o. So I'm not talking about something like mo ń ṣe ìgbéraga, irọ́ o. Mo kàn ń sọ so that àwọn èèyàn á understand how far we have been misled away from the Olódùmarè design. Ṣó ti yé? So ìwé yìí ó wá jẹ́ nǹkan tí ó máa ran àwọn èèyàn lọ́wọ́ nípa ìpadà sínú ilé, ìpadà sínú ọ̀nà orí, ìpadà sínú ìtọ̀nà Olódùmarè, ká bá lè ṣe ìgbésẹ̀ ayé wa, ká bá lè rin ìrìn àjò yìí pẹ̀lú ìrọ̀rùn àti òmìnira. Ṣó ti yé yín? So nǹkan tí ìwé yìí wà about nìyẹn. Mo ti wà ní orí àwọn ètò, orí àwọn ìkànnì kan tí àwọn èèyàn máa béèrè pé okay, I was born into Christianity or I was born into Islam, but now I know that those religions, there's something wrong, they're not the way, but I don't know where to go from here. Okay, I know that àwọn ẹ̀sìn yẹn wọ́n ń ṣe nǹkan tí ó dáa fún wa, wọ́n ń ṣe nǹkan tí ó yẹ ká wà, but I don't know how to navigate my way padà sí ọ̀nà tó yẹ kí n wà gangan. Báwo ni mo ṣe máa rìnrìn yẹn? Báwo ni, ibo ni máa gbé ẹsẹ̀ sí? Báwo ni mo ṣe máa tẹ̀síwájú? So they know something is not right about what they've always known, about what they've been taught, but they don't know how to go about it. They don't know where to begin. This is the key. This is the roadmap. This is the footpath to help people in navigating their way back into the divine design, láti padà sínú bí Elédùmarè ṣe ṣe ètò yẹn, kí àwọn kan tó wá dà wá ní ìrìn àjò rú, kí àwọn kan tó wá dà wá, tí wọ́n wá sọ wá di ẹni tí ò mọ̀ ẹsẹ̀ gbé, ẹni tí ò mọ̀ ọ̀nà ilé, ẹni tí ò mọ̀ ọ̀nà orí, ẹni tí ò mọ̀ ọ̀nà Olódùmarè. Ṣó ti yé yín? Tó wá sọ wá dì yẹn. So ìwé yìí ni navigation, satellite navigation, tí ó máa ran àwọn èèyàn lọ́wọ́. Àwọn bàbá wa kan wọ́n ti ń ṣe ìgbìyànjú tó nípọn, tó gbayì gan, nípa kó máa expose the lies and the deceit and the falsities nínú ẹ̀sìn àjòjì yẹn. But àwọn èèyàn tún máa ń béèrè pé okay, tá bá wá tají tán, níbo la wá fẹ́ gbà? How do we navigate our way into the way it's supposed to be? Àwọn kan á tún máa ní àǹfààní láti máa béèrè. Ṣó ti yé yín? Where do we go from here? Báwo la ṣe máa ṣe ìgbésẹ̀ yẹn? Ṣó ti yé yín? So ìwé yìí will bring a lot of insight into bó ṣe yẹ kí a máa ṣe ìrìn yẹn, bó ṣe yẹ kí a ṣe máa rìn, ká bá fi lè padà sí ọ̀nà ìtọ̀nà, ọ̀nà orí o. So mo ṣe ẹ̀làbọ̀yè bọ́ ṣíṣe o. Mo dẹ̀ tún wá bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Elédùmarè, ẹlẹ́dàá ayé àti ọ̀run. Kí Elédùmarè jẹ́ kí ìwé yìí
kó ṣe ìwúlò fún gbogbo ọmọ aládé, fún gbogbo ọmọ, fún gbogbo ènìyàn, gbogbo ẹ̀dá pátápátá ni kí Elédùmarè jẹ́ kí ìwé yìí ṣe ìwúlò fún wọn. Torí pé ó ti dandan ni kó ṣe ìwúlò, torí iṣẹ́ yìí èmi believe pé bí mo tiẹ̀ fẹ́ believe ó ti reveal ara ẹ̀ as àyànmọ́ mi ni. So and I just hope I've done it the justice. Ike mo carry ẹ̀ bí Èdùmàrè ṣe bó ṣe yẹ kí n carry ẹ̀ nípa nǹkan tó wà ní abẹ́ àyànmọ́. Mo ṣe làbọ́rú, mo ṣe làbọ́yè bó ṣiṣẹ́ o fún olúwo mi bàbá abẹ́rẹ́ Ifá. Ṣé dáadáa ni bàbá o? Ó gbà tọ́ bá mi hàn, adúpẹ́ lọ́wọ́ Elédùà, ẹ kú iṣẹ́, Ifá ó gbè. Ẹ ṣeun bàbá, ẹ ṣeun. So mo kàn ń ṣe ìdúpẹ́ àti kábíyèsí bàbá launch. ẹ kú àbọ̀ ẹni sùúrù sà. kábíyèsí bàbá abẹ́rẹ́ Ifá a máa Bàbá dúpẹ́ mi, púpọ̀ lọ́wọ́ yín. a ẹ kú dúpẹ́ ọjọ́ pé mẹ́ta sà. ẹ̀rọ sà bàbá gbogbo bí àtijọ́ àti mu tá a ṣe ní dẹni ìdọ̀tí bẹ́yìn náà ṣe jẹ́ ni ìdọ̀tí náà ló fà ẹ má bínú, mi ò kọjá àyè mi o. a dúpẹ́ pé gbogbo bí tá a bá ti yẹ ká rí yín ẹ kì í rìnrìn ìdọ̀tí, aṣọ àlà yín epo ò ní ta sí o. oníyanjú tó bá fẹ́ dá elépo yín lọ́nà, Elédùmarè mọ orúkọ tí yanjú ń jẹ́ ẹ̀ ní dààmú bàbá. mo kàn ní kí yín kí n wẹ́kọ̀mù yín ni sà. ẹ káàbọ̀ sà sínú ilé yín, ẹ̀yin lẹ ní ilé, ẹ̀yin làwa fi ń ṣe ẹ̀sáǹpù torúkọ yín ò bàjẹ́ lánàá níjẹta tí ò ní bàjẹ́ títí láyé sà. Ifá máa gbè yín sà o, kábíyèsí bàbá mi o. Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun bá mi, ẹ ṣeun gan sà. Ẹ ṣeun o, ẹ ṣeun ẹ̀yin àgbà wa. So for those joining now, please like and share as you're coming in. As we say, please wipe your feet at the door. Báwo la ṣe ń nu ẹsẹ̀ wa ní ẹnu ọ̀nà? Ẹ jọ̀ọ́ bá wa share, kẹ́ bá wa like ni. Báwo la ṣe ń nu ẹsẹ̀ wa lẹ́nu ọ̀nà lórí ètò Yorùbá Ronú Publishing o. Ẹ ṣeun ẹ̀yin àgbà wa o. So yeah, nípa ìwé yìí, ó take me ní 7 months. Ọpẹ́ dẹ̀ ni fún Olódùmarè pé ó jẹ́ kó ṣeé ṣe o. A ṣe ìdúpẹ́ fún àwọn àgbààgbà wa, a ṣe ìdúpẹ́ fún àwọn rúmọlẹ̀, àwọn òòṣà wa, àwọn yèyé ọ̀pàkẹ́ ọ̀làkẹ́, ipò jẹ́ kó ṣeé ṣe. So yeah, ní ìwé yìí ó wà nípa ọ̀rọ̀ orí. Tẹ́ bá dẹ̀ máa wò ó, it's coming from both a traditional perspective as well as metaphysical perspective. Èmi máa ń pè ìwé yìí ní pé it's like a fusion of the ancient and the modern. Torí pé ní ìgbà tí a wà yìí, ó require kíyàn máa fi more than ojú kan rìn. Ṣó ti yé yín? Ìrìn àjò tí a wà yìí o, níbi tá a wá délé ni, it's like ó require dynamism. Torí pé bí àwọn èèyàn ṣe máa ń understand nǹkan ní ọjọ́ tí ò ní o, ní ìgbà tí a wà yìí, ó yàtọ̀ díẹ̀ sí ìgbà ìwáṣẹ̀. Torí pé there are so many distractions. Èmi wá realize pé àwọn èèyàn kan bíi ti tèmi o, wọ́n need, how can I put it? It's like a combination. It's like a combination of information in order to be able to understand the same thing táwọn baba ńlá wa understand nígbà kan. In order for them to be able to understand it, we have to look at it from different angles, from a cultural perspective, from a spiritual perspective, from a metaphysical perspective. Katuwa presented with a modern package. So ti yé yín, torí ké èmi understand pé kémi tó wá sínú ìṣẹ̀ṣe kò sí nǹkan kan tẹ́nì kankan lè sọ fún mi pé ìṣẹ̀ṣe kan pé kinní kan à ń bọ orí àbí à ń yin ifá àbí à ń ṣe, kò tiẹ̀ lè wọnú orí mi àtọ̀, kò lè compute. Ó máa dàbẹ́ ní pé kíyàn máa
kẹ gbé kọ̀ǹpútà kalẹ̀ kẹ write ẹ̀ ní one programming language kẹ wá lọ máa try láti máa interpret ẹ̀ kẹ lọ máa query ẹ̀ pẹ̀lú language tẹ́ pé if the code is written in one programming language kẹ wá lọ máa sọ a different programming language sí kọ̀ǹpútà yẹn ò ní lè respond kò ní yé kò ní mọ ọ̀kan tí ẹ̀ ń sọ pé tẹ̀ nílé interpret ẹ̀ bó ṣe máa ń rí fún àwọn èèyàn tí wọn ò bí sínú ìṣẹ̀ṣe nìyẹn ṣó ti yé yín báwo ni mo ṣe mọ̀ torí pé wọn ò bí mi sínú ìṣẹ̀ṣe ṣó ti yé yín mo dẹ̀ ti sọ ìrìn àjò tí mo gbà wá sínú ìṣẹ̀ṣe fún yín so ìrìn àjò yẹn ọ̀nà gbèrègbèrè ni o kò dẹ̀ ń ṣe everybody àwọn èèyàn tó máa ti padà sẹ́yìn ti máa pọ̀ gan torí pé kò easy o so bọ̀ ọpẹ́ ni fẹ́lẹ́dùmarè pé ó jẹ́ kó ṣeé ṣe èmi dẹ̀ mọ̀ pé it was always a mission there was always a reason I had to go that way torí ẹ̀ ni èmi bìlíkẹ́ mo ṣe lè ṣerú àwọn òwe báyìí láti lè explain fún àwọn èèyàn tó wà nínú ibi tèmi wà nígbà kan torí pé tabakọ̀ sọ pé kọ́ lọ kọ́ ifá àbí kọ́ lọ kọ́ ìṣẹ̀ṣe you're talking a language tó jẹ́ pé wọn ò ní lè process at all. So how can we bridge the gap between the truth and the false, between ancient knowledge and modern thinking? How can we bridge the gap? Torí pé ká ní pé ìṣẹ̀ṣe ló wà lápá ọ̀tún nínú ìmọ́lẹ̀ báyìí, ká ní pé inú òkùnkùn báyìí làwọn ẹ̀sìn àjòjì yẹn ẹ̀kọ́ àjòjì anything about civilization westernization inú òkùnkùn báyìí ló wà. Àwọn èèyàn wá dẹ̀ pọ̀ nínú òkùnkùn yìí gan àtàwọn tí wọn mọ̀ pé ní òkùnkùn làwọn wà ọ̀pọ̀ gan bẹ̀. Báwo la ṣe lè help wọn láti cross over wá síbí báyìí? Ṣó ti yé yín? Torí pé nínú ìṣẹ̀ṣe lóòótọ́ nínú ifá ni ìmọ́lẹ̀ báwo la ṣe lè help àwọn èèyàn wa tó yẹ pé wọn ò tiẹ̀ bí sínú ìṣẹ̀ṣe wọn ò tiẹ̀ gbọ́ pé mo máa ń gbọ́ táwọn èèyàn kan máa ń sọ pé ẹ padà lọ sílé kẹ́ lọ béèrè nǹkan tó ń bọ̀ ń lé yín. What do you mean? Àwọn ẹ kọ́kọ́ define bíbọ náà ẹ kọ́kọ́ define kí ló jẹ́ òòṣà. I am telling you pé majority of people tó wà nínú ẹ̀sìn àjòjì lẹ́nìí tó wà nínú òkùnkùn ibi tó wà nìyẹn is a complete ignorance is a complete àìmọ̀ tó tún wá package bí ìmọ̀ tó lọ sọ pé ẹni tó bá mọ̀ pé òun ò mọ̀ nǹkan kan ó ṣeé ṣe kó tẹ̀síwájú láti lọ kọ́ ẹ̀kọ́ láti lọ kọ́ ìmọ̀ but ẹni tí ò bá mọ̀ nǹkan kan tí ò bá dẹ̀ mọ̀ pé òun ò mọ̀ nǹkan kan ibẹ̀ ló máa kú sí Èdùmàrè pa wọn kò ní jẹ́ ká kú sínú àìmọ̀ ṣó ti yé but it took for me kémi náà kí n rìnrìn ẹ̀yẹ kò dẹ̀ wà linear o mo kọ́kọ́ rìn káàkiri mo lọ study different spiritual systems mo rìn káàkiri láti inú ẹrú tó bí mi sí láti bàtí mọ̀ pé irọ́ nìyẹn mo tún wà lọ ṣe àgùntàn díẹ̀ àgùntàn yẹn tiẹ̀ ló kọ́kọ́ jájú yẹn èmi jẹ́ pé I've got a logical mind analytical mind àwọn àgùntàn yẹn it was very clear pé irọ́ nìyẹn but ẹ mọ̀ pé inú ẹrú àti mọ̀ ìtumọ̀ nǹkan tẹ̀ ń ṣe gan is a hurdle in itself ṣó ti yé yín so mo wá rin ìrìn yẹn yamayama mo wá lọ sínú eventually western spirituality kó tó wá gbé mi lọ kí n tó wá bẹ̀rẹ̀ sí study metaphysics ló gbé mi wá sínú Ifá o ṣó ti yé yín kémi tó I had to be able to see Ifá as a science in order for me to be able to open my mind to actually entertain nǹkan tó wà nínú Ifá. Orí ọ̀fẹ́ dẹ̀ ni Èdùmàrè fi ṣe fún mi mo dẹ̀ máa ń ṣe ìdúpẹ́ torí pé ká ní pé mo rí Ifá from a scientific perspective ni ike mo ṣì máa ń wò as nǹkan tó wà mysterious as nǹkan tó wà mystical as nǹkan tó wà abstract mo ṣì máa rin ìrìn ẹgbẹ́rẹ́ káàkiri ṣó ti yé yín so èmi wá kíní yẹn ló wá jẹ́ kí n mọ̀ pé the more effective way láti la àwọn èèyàn wa lóye láti help àwọn èèyàn wa kó cross over kúrò nínú àìmọ̀ yẹn kó máa bọ̀ wá sínú ìmọ̀ kó kúrò nínú òkùnkùn kó máa bọ̀ wá sínú ìmọ́lẹ̀. It's about I have to then be able to create a bridge basically. I needed to be able to create a bridge. So ti yé yín
torí mo ṣèwádìí mo rí pé kò sí bridge àwọn èèyàn wá wà bíbà a kàn máa ń preach a máa ń sọ a máa ń sọ a máa ń ṣe àwọn ètò pé kán ba lè wá sí bíbà ẹni bọ̀ kò sí bridge kò sí ìtọ̀nà a feel pé ìtọ̀nà wà bọ̀ mi sọ fún yín pé ẹni tí wọn bá bí sínú ìṣẹ̀ṣe kò sí ìtọ̀nà ńlẹ̀ so ìwé yìí lágbára Èdùmàrè ló máa ṣe ìtọ̀nà ẹ jẹ́ kí n sáré ka at least nǹkan tí mo fi ṣe like basically the excerpt the description of the book mo ní pé Ori Inú the Òrìṣà within a profound journey into Yoruba metaphysics. Ori Inú the Òrìṣà within the book explores the sacred connection between consciousness, destiny, and ancestral power. Awaken your inner light and realign with your spiritual blueprint. So ti yẹn torí pé ìwé yìí tẹ́ bá ti kà á nǹkan tí the purpose of the book ni pé kó realign kó gbé àwọn èèyàn padà sínú the spiritual blueprint the divine design bó ṣe yẹ kí a ṣe máa rin ìrìn àjò wa kí a dẹ̀ máa lo orí inú as our personal guide as our internal navigation system tí Elédùmarè design ẹ̀ fún ṣó ti yé yín so the book teaches you that your Ori is not separate from Olódùmarè the supreme creator of ayé and ọ̀run. It is a spark of the divine dwelling inside the human form. Through rituals, affirmations, ìwúre, proverbs, reflection, and the sacred science of Ifa, you will come to see that, number one, you are not lost, you are layered. You are not small, you are storied. You are not late, you are arriving right on time. But the two are so, but this is not just a book, it's a vibration, it's a key, it's a call to rise. Torí pé ó sound poetic, but tẹ́ bá ka ìwé yẹn á jẹ́ kó yé yín. So láìpẹ́ láì jìnnà, I have to be able to delve into the book kí n tiẹ̀ ka àwọn bóyá chapters kan bíi méjì náà kí gbogbo nǹkan tó dàbẹ́ ní kí mò ń polówó yìí kó ba lè make sense fún àwọn tó wà létí gbọ́. Ẹ̀yin ìyá wa tẹ́ bá fẹ́ wá sókè ẹ máa bọ̀ lókè ẹ ṣeun o ẹ̀yin bàbá wa tẹ́ bá fẹ́ wá sókè ẹ máa bọ̀ lókè. So okay mo sọ pé Ori Inú the Òrìṣà within is not a memoir, it is a mirror, jígí, a portal. Kí la pè portal? Olúwo wa abẹ́rẹ́fà. Kí la pè portal ní nígbà tá a ṣe ó ní ifá kan tó jẹ́ pé ó sọ̀rọ̀ nípa ilẹ̀kùn. Mo ń try láti rántí. Okay. Ti gbàgbọ́ orúkọ there was a name kan ṣe ilẹ̀kùn ní bàbá wa pè. Ṣé àṣẹ. Okay. Àṣẹ. Ẹ jẹ́ bá mi pronounce ẹ bẹ́ ṣe wà bẹ́ẹ̀ tẹ́ bá táyè bá gbà o. Tí bá lọ máa pè ní pèkúpè. Àṣẹ. Ẹ ṣeun bàbá o. Mo ṣe bá olúwo mi o. Mo ṣe bá wo. Ó dàbí àṣẹ or portal or blueprint for reclaiming the codes encoded within your soul. Torí ẹ̀ ní pé ìwé yìí mo mọ̀ọ́mọ̀ kọ in a way tó jẹ́ pé kò ń ṣe àwa ọmọ aládé nìkan ló máa ṣe ní ìwúlò. Ìwé yìí máa ṣe anybody seeking spirituality, seeking real spirituality, ó máa ṣe wọ́n ní ìwúlò. A blueprint for reclaiming the codes encoded within your soul. Whether you descend from the Yoruba tradition or are newly drawn by its frequency, you will find in these pages not just knowledge, but knowing. You will walk through cosmology, character, crisis, and clarity. You will meet Ori not as a concept, but as your oldest companion. And in the quiet spaces between these words, you may even remember who you've always been. Mo ti wà lórí ètò
rí tí àwọn ìyá wa, I think it was maybe last week or 2 weeks ago, tí wọ́n sọ pé o àwọn ọmọ tí àwọn bí o tí àwọn tọ́ wípé wọ́n ti ń béèrè àwọn nǹkan kan nípa ìṣẹ̀ṣe, ní pé àwọn dẹ̀ wish pé àwọn ní like a book or guide táwọn lè gbé fún wọn pé tó bá thinking àwọn ọmọ ìgbà yìí mu, àwọn ọmọ ìgbà yìí tó jẹ́ pé wọn ò bí sínú ìṣẹ̀ṣe, and ó tún wá lè ṣe tó jẹ́ pé àwọn ọmọ náà wọ́n wà ní òkè òkun. Ṣó ti yé yín ní pé báwo làwọn ṣe lè sọ pé kán rìn ìrìn àjò yẹn, pé báwo ló ṣe lè padà wá sí ilé, báwo ni wọ́n ṣe lè padà wá sínú ìṣẹ̀ṣe in a way tó máa understand. Torí pé èmi rí pé àwọn oníṣẹ̀ṣe wa wọ́n dẹ̀ gbìyànjú o, wọ́n dẹ̀ kú ìgbìyànjú, a dẹ̀ ṣe ìbà àwọn oníṣẹ̀ṣe, àṣebà àwọn awo, àṣebà olúwo wa, but bí àwọn tí wọn ò bí sínú ifá, àwọn tó bí sókè òkun àtàwọn tó yẹ pé wọ́n ti bí sínú àwọn ẹ̀sìn àjòjì yẹn, bí wọ́n ṣe lè understand nǹkan tó ń ṣẹlẹ̀ ó yàtọ̀. It requires a different type of presentation. It requires a different type of calibration. So ti yẹn kí yẹn ló wá jẹ́ kí n ṣe ìgbìyànjú yẹn pé torí èmi máa ń wo àwọn tó wà lẹ́yìn mi. I've got cousins, èmi náà dẹ̀ ti bímọ, though ìkókó làwọn ọmọ mi, bèbí máa ń ro ọjọ́ iwájú. Ipe if somebody wanted to say, oh mọ ifá, oh mọ òun fa, oh mọ odù, oh mọ anything, èèyàn kan dé báwo la ṣe lè explain ẹ̀ fáwọn tó jẹ́ pé ó lè jẹ́ pé wọn Yorùbá ò tún dán mọ́ wọn lẹ́nu. Yorùbá tèmi ó bad, àwọn tó wọ́n sì èmi lọ́pọ̀ gan-an. Ṣé ti yé yín? So what can we give them as a guidance, like as a booklet, pé this is what you need to know. You take this information, you go and read it, and after you've read it, wàá understand the reason tí Olódùmarè ṣe fi bàbá ńlá wa Ọ̀rúnmìlà ṣe òjíṣẹ́ tí ó mú Ifá wá sí orí ilẹ̀ ayé. Wàá understand iṣẹ́ tí bàbá Ọ̀rúnmìlà ṣe and why, not only from spiritual. Nǹkan tí máa ń sọ fáwọn èèyàn pé especially àwọn tó wà nínú ìṣẹ̀ṣe ni pé a kì í mọ̀ pé gbogbo àwọn terms tá máa ń lò, lọ borí, lọ rúbọ, lọ dáfá, tẹ̀fá, ṣẹ̀fá, àmọ́ kó máa ń dàbí Chinese létí àwọn tí wọ́n bí sínú ìṣẹ̀ṣe. Tó ti yẹ ó máa ń dàbẹ́ ní pé you might as well be speaking Mandarin. Àwọn ọmọ Yorùbá ni mo dẹ̀ ń sọ yìí o, àwọn ọmọ kóòtù òjíire ni mo ń sọ yìí, but àwọn tí wọ́n bí sínú ìṣẹ̀ṣe ká máa sọ pé lọ rúbọ, lọ ṣẹ̀fá, lọ bọ orí, ó dàbẹ́ ní we might as well be speaking Mandarin. Kò yé wọn, kò yé wa, àmọ́ kan tó ń jẹ́ bẹ́ẹ̀ kò wọlé. Ṣó ti yé yín? So it's very very important ká understand perspective yẹn. Ṣó ti yé yín pé àwọn people yìí they've got nothing to grasp onto at all. Kò sí nǹkan tó lè dì mú pé okay báyìí ló ṣe rí o, báyìí ló ṣe yẹ kó rí o. So yeah, it's something very important pé à ń láti understand perspective yẹn. Ó dà kẹ́kọ̀ọ́ wà, ẹ má bínú o. So yeah, à ń láti understand perspective yẹn o. À ń láti understand pé àwọn èèyàn tí wọ́n bí sínú àwọn ẹ̀sìn àjòjì yẹn bẹ́ẹ̀ yẹn, wọn gbogbo nǹkan tá à ń sọ, àwọn tó wà nínú ilé tó ti wà nínú ìṣẹ̀ṣe àbí wọ́n ti bá oníṣẹ̀ṣe rìn díẹ̀ ni àwọn kinní yẹn, ni àwọn language yẹn, nǹkan tá a máa ń sọ yẹn ló make sense sí. Tó ti yé yín? Àwọn tó wà nínú ẹ̀sìn àjòjì tẹ́lẹ̀ lọ́dún sí. Nǹkan tá à ń sọ yẹn is like we are speaking jargon o. Ṣó ti yé yín?
kò lè yé wọn kó wọn understand. So what can we do to bridge that gap? Torí pé àwọn people yìí ní ìdí Ifá, wọ́n ní ìdí ìṣẹ̀ṣe, wọ́n ní gbogbo ìpèsè, gbogbo ìbùkún tó wà nínú ìṣẹ̀ṣe bí Elédùmarè ṣe pèsè ẹ̀. But táwọn oníṣẹ̀ṣe bá ń sọ̀rọ̀, mo ò dẹ̀ blame àwọn oníṣẹ̀ṣe torí àwọn tó ń ṣọkun lọ lọ́ṣọkun lọ, bóyá ìyá wọn, bóyá bàbá wọn, bóyá bàbá ńlá wọn ló ṣọkun lọ ló ṣì wọ́n lọ́nà o. So this is not a criticism of ìṣẹ̀ṣe o. Torí àwọn oníṣẹ̀ṣe ó ti ṣeṣẹ́ tiwọn, ó ti gbìyànjú tiwọn, ó ti ṣe o, ó ti gbé kalẹ̀ o. Bàbá Ọ̀rúnmìlà ti parí iṣẹ́ sínú Ifá already o. Àwọn oníṣègùn wọn ó ti ṣeṣẹ́ wọn. Bàbá Ọ̀sanyìn ti wá, ó ti lọ. Gbogbo àwọn oníṣègùn ti wá, ó ti lọ. Ìṣẹ̀ṣe, it's perfect in its pure form o. So ti yẹ yín, so this is not a criticism on ìṣẹ̀ṣe, ẹ má ṣì mí gbọ́ o. But àwọn tí bàbá ńlá wọn àbí ìyá bàbá wọn àbí ìyá bàbá wọn ti ṣáko lọ tó ti wọnú ẹ̀sìn àjòjì, tó yẹ pé àwọn wà ní generation tó wà lórí ilẹ̀ ń sìn yìí, gbogbo nǹkan tá a máa ń sọ nípa ìṣẹ̀ṣe, tá a máa ń sọ, believe me, they can't even perceive it. Wọ́n mọ̀ kò tẹ wọn tiẹ̀ lè compute ẹ̀, wọn lè translate ẹ̀, wọn tiẹ̀ lè understand it at all. So there is a gap. Ibi ìbàjẹ́ ló yẹ kó wà, inú ìmọ́lẹ̀ ní inú ìmọ́lẹ̀ lélẹ̀, so ti inú ìmọ̀ ní àìmọ̀ ní. But báwo la ṣe wá lè help wọn kí wọ́n lè cross bridge yẹn wá sí bíbáyìí? Torí pé tí wọn ò bá gbọ́ nǹkan tá à ń sọ bíbáyìí, wọn ò ní lè wá sínú bíbáyìí. Kò ń ṣe everybody ní àwọn irúnmọlẹ̀ máa ń là lóye. So ti yẹ yín, kò ń ṣe everybody ní àwọn irúnmọlẹ̀ máa ń fún ní that divine favour, orí ọ̀fẹ́ tó jẹ́ káwa kan fi lè wá sínú bíbá ilé ni, táwa bẹ̀rẹ̀ sí ń bá àwọn awo jókòó, táwọn olúwo wa bẹ̀rẹ̀ sí ń tàn wá lọ, tó ń kọ́ wa, tí wọ́n fi ọ̀nà mọ̀ wá. So ti yẹ yín, ẹ mọ̀ pé we are even less than the 1%, torí pé 99% of people wọ́n ní orí ọ̀fẹ́ yẹn. Ó wà nínú ibi tó jẹ́ pé bẹ́ẹ̀ ni pé kí ojú èèyàn fọ́, kí etí èèyàn di. So ti yẹ yín, spiritually they are blind and deaf. And I'm able to say this torí pé èmi gan mo ti wà nínú condition yẹn rí. I was once in that spiritual condition. Sórí ẹ̀ tá bá ń sọ, kò ń ṣe pa fi ń bú àwọn tí wọ́n wà nínú ẹ̀sìn àjòjì yẹn, nínú àìmọ̀ yẹn, àfi bú wọn. So ti yẹ yín, so ti yẹ ká bá fi lè wá ọ̀nà àbáyọ náà ni o. Torí ẹ̀ ni mo ṣe understand plight àwọn tó wà níbí báyìí. Torí pé gbogbo ìgbìyànjú wa níbí báyìí à ń ṣe lásán, torí àwọn tó ń gbọ́, àwọn tí tó ń lò, àwọn tó ń ṣe ní ìwúlò, tó ń ṣe wọ́n láǹfààní, ó ń ṣe wọ́n láǹfààní. But majority wa níbí báyìí, kí la lè ṣe tá máa fi bridge gap, tó máa tiẹ̀ fi lè understand àbí láti lè interpret nǹkan tó ń sọ níbí báyìí. So that tó bá wá ti lè interpret ẹ̀, tó bá ti lè understand ẹ̀, wọ́n wá lè make their own personal decision. Ipe mo láti padà wá sílé ni o, mo láti padà wá sínú Ifá, mo láti kàn sí àwọn awo wa, mo láti kàn sí àwọn oníṣẹ̀ṣe wa. So ti yẹ yín, kí bá fi lè mọ ìrìn àjò mi, kí bá fi lè reconnect with the spiritual system, with the Olódùmarè divine design. Torí pé tí mo ò bá tiẹ̀ gbọ́ nǹkan tó ń sọ, tẹ́kẹ̀ tí mi ti di, ojú mi ti fọ́ sí nǹkan tó ń ṣe ń bí báyìí, mo ò ní lè padà wá sínú ilé. So everything I do nípa àwọn ìwé ìṣẹ̀ṣe, it's about trying to help people to understand. It's about bridging the gap. It's creating a bridge. So ti yẹ yín, but the ultimate one, mo kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìwé ọmọdé, torí pé nípa àwọn ọmọ tèmi lèmi kọ́kọ́ máa ń rò rí pé kò ní dá káwọn ọmọ mi rìnrìn àjò bí mi ṣe rìnrìn gbèrègbèrè yẹn o, tó bí mi sínú ẹrú, tí mo ti wá lọ ṣe àgùntàn díẹ̀, tí mo ti wá lọ sọnù sínú western spirituality, though orí ọ̀fẹ́ náà nìyẹn náà ti bá, when I'm looking back, because without that I probably wouldn't be here today. So ti yẹn, because I needed to understand the metaphysics of Ifá and the science of it kí n tó wá bẹ̀rẹ̀ sí ń kọ́ Ifá. Torí kí mo ò ní wá kọ́ Ifá unless I was able to see it from a metaphysical perspective, from a scientific perspective. Báwo dẹ̀ ni mo ṣe débi metaphysics àti neuroscientific perspective? Àwọn western spirituality náà ló gbé mi débẹ̀. So ti yẹn, but they're not comparison to Ifá, but máa sọ fáwọn èèyàn ó dàbẹ̀ ni pé kíyàn lọ sí kindergarten àwọn western spirituality yẹn, nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ o, nǹkan tó ń ṣiṣẹ́ ń bẹ̀ o, but compared to Ifá is like the what's a PhD and beyond
of spirituality. There are different spiritual systems, but Ifá ni ọba, Ifá ni bàbá wọn. Ṣó ti yé yín? So yeah, nǹkan tó jẹ́ kí n ṣe ìwé yìí ni pé ó máa act as a bridge. Ṣó ti yé yín? Èdùmàrè á dẹ̀ jẹ́ kó ṣe é ṣe. Ó tiẹ̀ ti di dandan kó ṣe é ṣe torí kò ń ṣèmi ni mo assign nira mi sí kìíní. There's a meaning for it, and I know that the meaning will come to fruition. It will manifest. So this book teaches that your Ori is not separate from Olódùmarè. Mo ti kọ́ gbogbo yẹn tẹ́lẹ̀. Mo tún wá fi traditional proverbs sí orí ẹni là á bọ ẹnìkan ò mọ̀kan. Ṣó ti yé yín? This is a call to return to your refuge, to make your Ori your altar, to remember the melody your soul was singing before the world interrupted. So, this is a call to return to your refuge, to make your Ori your altar, to remember the melody your soul was singing before the world interrupted. So, as part of this celebration, okay, why now? Màá ka díẹ̀ nínú àwọn ìwé yìí lára chapters yẹn. Ẹ ṣeun o. Ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa, ẹ ṣeun, mo ṣe bá yín o, mo ṣe bá yín àgbààgbà. So why now? Well, because the world has grown, but your Ori remains stagnant. Because nations rise and fall, but your character is eternal. Because spiritual power is returning to those who can carry it with humility, devotion, and truth. And Ori is the first place it must reset. Even àwọn tó bá fẹ́ padà wá sínú ìṣẹ̀ṣe, tó bá fẹ́ sọ pé òkè, àwọn fẹ́ wá ṣe Ifá, àwọn fẹ́ wá kọ́ nípa Ifá, àwọn fẹ́ wá kọ́ nípa ìṣẹ̀ṣe. Even àwọn babaláwo wa kí ló máa ń sọ fún wa? Ó ní orí ẹni ló ń gbé ní kan àwo rere. What does that statement there? Mo dẹ̀ ṣe bá awo, mo ṣe bá olúwo mi tó wà lórí ìkànnì. Kí nìyẹn sọ fún wa? Pé orí ló yẹ kí a kọ́kọ́ lọ mọ̀, even ká tó wá mọ Ifá. Torí pé orí ẹni ló ń gbé ní kan àwo rere. Tí a bá kọ́kọ́ lọ ṣe ìtọ̀nà orí, ó ṣeé ṣe pé níbi tá tún ń wá sínú tá à ń sáré padà wá sínú ìṣẹ̀ṣe, ká tún lọ bọ́ sí páńpẹ́ àti kòtò tí kò yẹ ká bọ́ sí. Ṣó ti yé yín? Torí pé orí gangan bí àwọn bàbá wa ṣe máa ń sọ, I didn't come up with that statement, àwọn lẹ́nu àwọn awo wa náà lèmi náà ti gbọ́, ipò orí ẹni ló gbé ní ko àwo rere. Ṣó ti yé yín? What does that tell us? Pé ká tó lọ sọ́pà àlọ́ ń bọ òòṣà, ká tó lọ sọ́pà àlọ́ ń bọ àwọn orúnmọlẹ̀, ká tó lọ sọ́pà àlọ́ ń tẹ́fá, àlọ́ ń ṣẹfá, àlọ́ ń rúbọ, ọ̀nà orí ló yẹ ká kọ́kọ́ padà wá sí. Torí pé orí ló máa navigate wa, ló máa guide steps wa, in the right direction, tó máa jẹ́ ká kó àwo rere. Because as beautiful as ìṣẹ̀ṣe is, ìpéyàn kó àwo rere, especially nínú ọjọ́ òní, ìbùkún Olódùmarè tó nípọn gidigidi gan ni o. I can't think of a better blessing at the moment. So ti yẹ pé Èdùmàrè gbé wa kó àwo rere. Ó dàbẹ̀ ní pé kéèyàn win lottery £1 billion ni o. I am telling you, in terms of spiritual value. Tó ti yẹ yín, mo dẹ̀ tún ṣe ìbà olúwo mi lẹ́ẹ̀kan sí, mo ṣe ìbà àwọn awo lẹ́ẹ̀kan sí o, mo ṣe ìbà gbogbo àwọn oníṣẹ̀ṣe lẹ́ẹ̀kan sí. So unless you understand pé your Ori is the first place, tá bá fẹ́ reset ira wa, tá bá fẹ́ recalibrate ira wa, to go back to the Olódùmarè design of bó ṣe yẹ ká rìnrìn àjò wa, bó ṣe yẹ kí orí inú wa kó connect wa sí àwọn orúnmọlẹ̀, sí àwọn òòṣà, sí àwọn alálẹ̀. So ti yẹ yín ká bá lè function as part of that kí ló ń pè network. So ti yẹ yín, because at the moment tá bá wà nínú ẹ̀sìn àjòjì or ẹ̀kọ́ àjòjì náà, we are functioning outside of the network. Torí ẹ̀ làwọn èèyàn kan, torí ẹ̀ when you are outside of the network, inú òkùnkùn lẹwà ẹ ti ṣìnà ni o. So in order for us to be able to reconnect so that we can function again inside the network tí Olódùmarè dálẹ̀, to include Ifá,
mo ṣe bá ifá o tó include àwọn orúnmọlẹ̀ tó include àwọn òòṣà tó include àwọn alálẹ̀ tó include àwọn ìyá mi tó include àwọn bẹ́ẹ̀ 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 àwọn ẹ̀dá even àwọn ajogun náà tó ti yẹ yín in order for us to be able to come back into that greed because off the grid ni àwọn ẹ̀kọ́ àjòjì àtẹ̀sìn àjòjì we are off the grid tó ti yẹ yín torí ẹ̀ ni àwọn Christian àtàwọn mùsùlùmí wọ́n ti ń gbàdúrà fún nǹkan kan náà for 40, 50, 60 years kò tí ì ṣe àwọn ẹ̀sìn àjòjì yẹn wá tí wọ́n máa sọ pé pé kanye chase earthly manifestations pé ọ̀run ni oore wọn wà tó ti yẹ yín nígbà tó jẹ́ pé there is no way láti mú nǹkan tí wọ́n ń béèrè fún láti múṣẹ torí pé they are off the grid they are offline tó ti yẹ yín so báwo ló ṣe máa wá padà wá sí online lórí network tí Elédùmarè design lórí network tí Elédùmarè gbé kalẹ̀ tó jẹ́ pé nǹkan máa ń ṣe tó ti yẹ yín ó dàbẹ̀ ní pé kíyàn wà lórí concrete kẹ máa ṣá láti máa gbin ẹ̀gẹ́ sórí concrete kò lè wù níbẹ̀ yẹn but fertile land ní ìṣẹ̀ṣe fertile land ní ifá torí ibi tí Elédùmarè pèsè nǹkan tó máa ń jẹ́ kí àwọn seed kó germinate tó máa fertilize ẹ̀ tó máa nourish ẹ̀ tó máa enrich ẹ̀ inú ìṣẹ̀ṣe báyìí ló wà o inú ifá ló wà o àwọn tó wà lórí off the grid tó lọ ń ṣe ìwúre tó lọ ń gbàdúrà sórí ibẹ̀ yẹn orí concrete ni o tó ti yẹ yín orí concrete lọ́wọ́ àtórí ẹ̀ ni àwọn olùdarí wọn ṣe máa ń sọ fún wọn pé ẹyẹ gbogbo àdúrà tẹ̀ ń gbà pé kí n lọ́lá kí n lájẹ́ kí n ní kíní ẹyẹ chase àwọn àdúrà yẹn ò fọ asán ni o ọ̀run ni kẹ́ máa eré ọ̀run ni kẹ́ máa sá o torọ́ àwọn tó olùdarí wọn wọ́n mọ̀ pé orí concrete ló ti lọ ń gbin àwọn èso yẹn sí kò lè wù níbẹ̀ yẹn torí ẹ̀ lọ ṣe ń darí wọn sọ́run pé well you should be heaven should be the goal tí if heaven should be the goal then kí ni Olódùmarè wá gbé wa sí orí ilẹ̀ ayé yìí sí gbogbo wa ojú wa ò dẹ̀ fọ́ we can observe à ń rí pé ìbùkún wà lórí ilẹ̀ ayé yìí ilé ayé yìí has more than we can imagine ìbùkún tó wà lórí ilẹ̀ ayé yìí ó pọ̀ ju ìkan tí gbogbo wa owó tó wà nínú ilẹ̀ ayé yìí ó pọ̀ ju tó wá sọ kí gbogbo wa ká lọ máa ná 1 billion every day a lè ná owó ilé ayé yìí tán tó ti yẹ yín inú ọ̀pọ̀ inú ìbùkún la wà tó ti yẹ yín but tí a bá ń function off the grid tá a bá ń gbìn èso orí concrete tí a bọ́ sórí ilẹ̀ ọlọ́ràá tó ń pè ní ìṣẹ̀ṣe tí a mọ̀ sí ifá ilẹ̀ ọlọ́ràá ni torí pé there is a system here which aids manifestation tó ti yẹ yín there is interactivity nínú iṣẹ́ there is interactivity ní inú ifá kò ń ṣe pé ẹ̀kọ́ ń ṣe àdúrà sófo lásán irọ́ you can come and consult ifá kí ẹ gbọ́ gbólóhùn Elédùmarè ẹ rí pé two-way communication nìyẹn ẹ̀yin wá pẹ̀lú ìbéèrè yín àbí ìdààmú yín àbí ìṣòro yín ẹ̀dẹ̀ dá ifá Elédùmarè ẹ̀dẹ̀ gba response bàbá wa àwọn olúwo wa wọn sọ pé ẹ ṣe máa gbàdúrà lọ́nà you never know when your prayer will come through ẹ̀dẹ̀ tí ń gbàdúrà the same àdúrà fún 20, 30, 40 years tó bá tún wá dé stage kan wá tún máa sọ fún yín pé ọ̀run ni kẹ́ máa lé ẹyẹ lé ìbùkún lé ayé ṣó ti yẹ yín but nínú ifá kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ interactivity wà. Question, processing, answer. That blueprint táwọn àwọn òyìnbó ti wá mọ́dù AI wọn upon inú ifá inú ìṣẹ̀ṣe ni original blueprint yẹn ti wá o. So ti yẹ yín question, processing, answer, query, processing, response. Ìṣẹ̀ṣe ló ní process yẹn o àwọn ẹ̀sìn àjòjì wọn ò ní process yẹn torí àwọn kọ̀ máa ń gbin èso sórí àpáta ìyá mi dọ́lì àbọ̀rọ̀ àbọ̀yẹ ẹ ṣeun mo rí nǹkan tẹ́ táìpẹ́ ẹ ṣeun ẹ ti mọ̀ kí bàbá yìí ò mọ̀ kankan tó jẹ́ concrete Yorùbá tòótọ́ dẹ̀ ní lórí àpáta ẹ ṣeun ìyá mi mo ṣe bá jú ní lọ o mo ṣe bá o so yeah
I appreciate that alley-oop. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, àwọn tí wọ́n ti wà nínú ẹ̀sìn àjòjì yẹn torí ẹ̀ ni wọ́n ṣe máa ń ṣe wọ́n bó ṣe ń ṣe wọ́n, torí ẹ̀ ni wọ́n ṣe máa ń sọ pé kọ́ máa chase heaven, torí pé wọ́n mọ̀ pé èso tó ń gbìn lórí ilẹ̀ ayé yìí, as long as they are off the grid, as long as they are operating outside of the design, the Olódùmarè blueprint, the divine blueprint, the fertile soil, as long as tó bá ń gbé èso wọn síbẹ̀ yẹn, pastor akọ máa fi wọ́n jẹun ni, imam akọ máa fi wọ́n jẹun ni, gbogbo nǹkan tó ń tọrọ kò ní já sí, tó ti yẹ yín, kò ní já sí rere. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan some of them might get lucky o, tó ti yẹ yín, bí Olódùmarè ó kàn ṣe wọ́n lóore ọ̀fẹ́ ni, but it is not as predictable, tó ti yẹ yín, forecastable like Ifá is. Tó ti yẹ yín, torí Ifá ó lo nǹkan táwọn àwọn òyìnbó wá ń pè ní there's predictive modeling nínú Ifá, torí pé Ifá ó máa ń rí nǹkan tó ti ṣẹlẹ̀ in the past, nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ òní àti ọ̀la. Tó ti yẹ yín, tí àwọn òyìnbó náà tó wá copy kinní yẹn tó wá lọ fi enhance Ifá wọn nígbà tá a ṣe the origins of AI and modern technology, ẹ mọ̀ kí mo yọ̀nà náà ẹ̀ pé predictive modeling Ifá làwọn ó wà lára nǹkan tó lọ fi ṣe AI, tó lọ fi build AI. Wọ́n dẹ̀ jẹ́wọ́ ẹ̀, tó ti yẹ yín, àwọn òyìnbó jẹ́wọ́ ẹ̀, wọ́n ní yes. Tó ti yẹ yín, they leverage Ifá's ability to be able to use predictive modeling àti predictive modeling àti solution processing, solution modeling náà. Ẹ mọ̀ pé kí sáré fi eléyìí ṣe àpẹẹrẹ kó ba lè yá àwọn èèyàn tí mo ń tara ti sọ. Bẹ́ẹ̀ ni pé èèyàn kan lọ dá fáǹsì, odù kan wá jáde fún. Ẹ mọ̀ pé odù tó jáde fún ẹni tó wá dá fá yẹn kò ń ṣe odù tó ti wà nínú Ifá already nìyẹn o, tó ti wà nínú Ifá encyclopedia already ló jáde fún ẹni náà, but ìbéèrè tẹni náà béèrè àbí ìṣòro tẹni náà gbé wá sínú Ifá yẹn, Ifá lè reference ẹ̀ ń pé okay, nǹkan tó ń ṣe ẹni náà ní odù ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tó tọmọ́ kínní yẹn, ẹsẹ̀ Ifá ti wà ńlẹ̀, tí ó bá wá review odù ẹsẹ̀ Ifá yẹn fún àwọn babaláwo á wá kí Ifá yẹn fún. For instance, wọ́n lè sọ pé okay, odù kan jáde kan sọ pé kó wá lọ ọmọ ẹni kíní kan adífá fún Ọ̀rúnmìlà nígbà tí ayé lo kìkì lé koko bí ọ̀tá. Ṣó ti yẹ yín, kọ́ ní kó kára kí mọ̀lẹ̀ kó jàre ẹbọ ni kó máa ṣe. Ifá tún wá mú, kò ń ṣe ẹbọ yẹn lásán ni Ifá máa mú jáde, òbọ̀ nínú odù Ifá yẹn ó tún máa wá ní òkè bá ṣe máa ṣe rúbọ ni, tí àkóṣe Ifá bá wà ńbẹ̀ bá ṣe máa ṣe nì, tí ó bá dẹ̀ ní kẹni náà tún bóyá ìkìlọ̀ kan wà ńbẹ̀, Ifá tún gbé jáde. Ẹni pé nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn kí ni Ifá lò ńbẹ̀ yẹn? Ifá lo database referencing fún ẹni náà, ló fi gbé solution jáde fẹ́ni náà. Ifá ọkọ̀ kò gbé odù kan sí ayé ò gbọ́ rí kó wá gbé fẹ́ni náà pé okay tí nǹkan tó ṣe wọ̀ ní no. So ti Ifá lo database referencing ipe okay nǹkan tó ṣe ẹni náà ní okay kíní yìí ti ṣẹlẹ̀ rí nígbà wáṣẹ̀, solution dẹ̀ ní Ifá wa lo solution yẹn láti lè fi gbé nǹkan wá fẹ́ni náà. Kò dẹ̀ ń ṣe solution nìkan, sometimes there is it can even bring a forecast, a prediction, nǹkan tó tún lè ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú náà ó lè gbé jáde. Ifá tún lè gbé nǹkan tó ti ṣẹlẹ̀ lọ́jọ́ ẹ̀yìn náà, but Ifá ń lo àwọn odù yẹn, àwọn signs yẹn, àwọn codes yẹn as a reference, so ti yẹ yín, so that kò ní dàbẹ̀ ni pé a ṣe ń lọ ṣe it's just efficient that way. Ẹni náà máa sáré gba nǹkan tó yẹ kó ṣe, máa sáré mọ nǹkan tó yẹ kó ṣe, àkọ́ báyìí ló ń ṣe nínú nǹkan tó báyìí ló ń ṣe nínú nǹkan tẹ́ni náà rúbọ wá fún ni, nǹkan tẹ́ni náà wá dáfá fún ni, okay báyìí ló ṣe máa ṣe, solution ti wà ńlẹ̀ already. Ní lọ máa sọ pé àná event new solution fẹ́ni náà, no, kò sí nǹkan tuntun mọ́ lábẹ́ ọ̀run lọ́ máa ń sọ fún wa. So the solution wà bẹ́ẹ̀ torí pé kìíní yẹn nǹkan tó ń ṣe ẹni náà lé nìyẹn ó ti ṣe ẹlẹ̀ nígbà ìwáṣẹ̀. Àwọn information yẹn, àwọn data yẹn ó dẹ̀ ti wà encoded sínú Ifá ní Ifá ṣe lè gbé jáde. So ti yé yín. So I am saying that to say that táwọn èèyàn ò bá lè understand Ifá from that side, mo kíkọ tí mo describe ń sìn a science
tó ti yẹ yín àwọn language tí mò ń lò tí mo fi ń describe ẹ̀ those are scientific terms mo fi ń describe ẹ̀ the average mind tá a bá ń sọ àwọn tó yẹ pé they are 50 and below bó ṣe lè understand nìkan ní ọjọ́ òní nìyẹn àwọn èèyàn tí a bá lè break down information fún in that way àwọn tó máa pọ̀ tó máa padà wá sínú ìṣẹ̀ṣe máa pọ̀ gan ju àwọn tó wà ń bẹ̀ lénìí lọ I promise you if we can break Ifá down in that way ṣó ti yẹ yín àwọn tí ó máa yé máa pọ̀ gan àwọn tí ó máa wá understand ooo tí àwọn bàbá wa bá ní pé ká lọ bọ orí àṣé nǹkan tó ń mì ní àṣé reason tó ṣe máa ní ká lọ bọ orí nì láti kékeré lèmi náà ti gbọ́ nípa àwọn kan máa ń borí èmi máa wò pé kí ni ìgbè ẹja tútà ẹgbẹ́ sórí kí irú ẹ̀gbin wo làwọn pípì yìí ṣe yìí kí ló ń ṣẹlẹ̀ bí báyìí ẹ mọ̀ kí mo understand it tí mo lè understand it from this scientific perspective èmi kàn máa ń fi pé superstition I thought it was a mere superstition until I was able to understand it scientifically and metaphysically. Ṣó ti yẹ yín torí ké gbogbo nǹkan tí Elédùmarè gbé sórí ilẹ̀ ayé yìí ló ní odù ló ní code. Ṣó ti yẹ yín everything tó wà lórí ilẹ̀ ayé yìí ló ní code. Àwọn codes dẹ̀ ní function. Ẹ mọ̀ pé we come from nature. A máa ń gbàgbé ńgbà míì pé we are also part of nature. We are not separated from nature. So tàbá rántí ipe we also come from nature. Ó yẹ kó yé wa pé gbogbo nǹkan tó Elédùmarè tó encode fún wa ló bá ti lè perform different functions fún wa. They had to be natural things as well. So ti yẹ civilization àti modernization máa ń jẹ́ ká gbà pé we are also nature ourselves. So ti yẹ èèyàn ò lè fún yín tablet kẹ́ fi bọ orí because the body process is a natural process. What tó fẹ́ bọ you are nature yourself. You are not separated from nature. Ẹja is nature but it's encoded. It's got a unique code. Tí Ifá bá ní pé kẹ́ mú pé ok tá bá fẹ́ lọ bọ orí tá a sọ pé tí bàbá bá dá Ifá fún yín ọ máa ń bi orí pé kí ni orí gbà. Ṣó ti yé yín orí lè sọ pé kọ́ ọmọ ẹ̀já anything lórí lè sọ pé kọ́ fi bọ̀ òun. Ṣó ti yé yín nígbà yẹn ní in that moment pé on that occasion nǹkan báyìí báyìí ni nǹkan báyìí ni nǹkan báyìí ni why tí orí ṣe máa ń ṣe bẹ́ẹ̀ why tí àwọn orúmọlẹ̀ wa ṣe máa ń béèrè different things. Ṣó ti yé yín why tí àwọn òòṣà wa ọ lè béèrè different things at different moments mọ̀ nǹkan tó máa jáde odù Ifá ló máa jẹ́ ká mọ̀ nǹkan tó máa fi bọ tá máa fi rúbọ ní ìgbà yẹn. Ṣó ti yé yín in that moment on that occasion it's because everything is encoded. There's a code in everything in nature. Code yẹn ó máa perform different function. Different codes have different hierarchy. Different codes have different power, different strength, different things ló lè ṣe, different possibilities, different doors ló lè open. Ṣó ti yé yín so everything in nature is encoded. Ṣó ti yé yín so àwa kàn ń fojú ẹja wò lásán bọ̀ ẹja ò lè function tí ò bá ní code tiẹ̀ o. Ẹja ní unique code ẹ̀ ó ní unique characteristics ẹ̀. Ṣó ti yé yín only unique performance everything that you see in nature ewé o ẹja o anything àtàwọn nǹkan tó yẹ pé it came from nature but ó ti convert ẹ̀ sí nǹkan míì bí candle bí tó yẹ pé nature náà la sọ di lápapọ̀ látòpọ̀ la fi lè ṣe candle bí igbá bí ìlù bí tó ti yẹ those things have their natural code as well. So tí wọ́n bá sọ pé ká lọ fi ẹja borí kò ń ṣe nǹkan ẹ̀gbin bẹ́ẹ̀ ni pé superstition no it's because there is a code and it performs a certain function when it comes to orí bíbọ. Kò dẹ̀ ń ṣe ẹja nìkan ló fi ń bọ orí bọ ẹja is one of the most common one. So mo fẹ́ jẹ́ kó yé yín àwa tí a máa ń fi ojú superstition wo ìṣẹ̀ṣe torí pé wọn ò dẹ̀ bí wa sínú ẹ̀rí ẹ̀ mọ̀ pé ó dàbí ẹni pé kí mo ti fi ṣe àpẹẹrẹ rí èèyàn tí ó play football bí àwọn oníṣẹ̀ṣe wa àwọn awo wa àwọn olúwo wa àwọn gangan ni wọ́n interact pẹ̀lú nature first hand. Ṣó ti yé yín
so ti yẹ they go all interact pẹ̀lú ẹ̀ láti kékeré àwọn most of them bóyá bí wọn sínú ẹ̀ ni àbí all initiate wọn sínú ẹ̀ so ti yẹ they are dealing with nature first hand. Àwa tó kù ta wà ń ta akọ̀lọ́gbọ́n pa ẹ̀ pé ọkọ̀ àwọn kan máa ń gbá bọ̀ ó ní kíní round object kan tó máa ń gbá níbẹ̀ yẹn ọkọ̀ wọn máa ń gbá ó dà kí wọ́n máa ń gbá sínú net okay ọkọ̀ agbọ́kọ̀ máa ń gbá bọ̀ but we don't understand nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Àti pé àwọn àjòjì ti wá dà wá lórí irú so ti yẹn so that àwa gan because we don't understand what's going on because àwa gan ó ti divert wa kúrò nínú nature and think from a naturalistic perspective mọ́ from a naturalistic perspective àwa gan wa think like robots because we have been láti ìgbà táwọn àjòjì ti wá sórí ilẹ̀ wa lọ́ti ń try láti ń gbìyànjú láti shape àwọn èèyàn so that they'll be able to function like robots away from the natural way of doing things. So àwa gan we cannot àwa ti gbàgbé pé àṣàrà nature làwa náà adìyẹ torí ń bẹ̀ yẹn àgbò torí ń bẹ̀ yẹn ọ̀pọ̀lọ́ torí ń bẹ̀ yẹn bó tiẹ̀ jálàǹgbá you too you are one of them. So ti yẹ yín torí ẹ̀ la ṣe máa ń fi pé ẹ̀rí pé èèyàn kan ló ń gbẹ́ ó lọ ń bọ orí ó lọ gbẹ́ ẹja sórí àfi pé superstition is not superstition this is the natural process is the divine process we are also part of nature we are not separated from nature taba ti wà separated taba ń separate ara wa maybe because of Western education or because of Western religion. So ti yẹ yín àwa gan tá bá ń separate ra wa à ń yọra wa kúrò nínú the fertile soil tí Elédùmarè pèsè fún wa àwa gan la wá ń fira wa sínú ìṣòro. We are taking ourselves away from the greed. Àwa ń lọ sí off grid ibi tí kò sí network tí kò sí connection bẹ́ẹ̀. So ti yẹ yín then báwo la ṣe lè ṣe any information download báwo la ṣe lè mọ ibi tá à ń lọ. Ẹ rí pé inú òkùnkùn la wà yẹn when you go off the grid ó bọ́ sínú òkùnkùn nìyẹn náà so ti yẹ yín so àwọn ẹ̀sìn àjòjì yẹn inú òkùnkùn ni because they have taken people away from nature. How can they take you away from something that you are part of? That's who you are nature yourself. So ti yẹ yín so it's about reconnecting back to nature because nature already has ìpèsè. Blueprint yẹn ó wà nílẹ̀ already ó dẹ̀ ń function like is an automated system so ti yẹ yín ó ti wà automated already ó ń function ó ń lọ bó ṣe ń lọ so ti yẹ yín nǹkan tí Elédùmarè yẹn ń code nínú ẹja títí dọjọ́ ọ̀la a máa ṣe iṣẹ́ tó ń ṣe torí pé Èdùmàrè ti pèsè already ó ti wà automated already kò ń ṣe pé àwa la lọ mú ẹja a lọ ń create ẹja fúnra wa àwọn àǹtí láti jẹ́ kẹja yẹn ṣe nǹkan kan so irọ́ Elédùmarè ti encode àwọn nǹkan kan sínú gbogbo anything tó wà ní nature already bó jẹ́ igi ni bó jẹ́ ìwé ni bó jẹ́ ẹja ni bó jẹ́ ẹran ni bó jẹ́ ẹranko ni everything ní code so àwọn code yẹn they've got different characteristics. So ti yẹ yín àwọn ewé yẹn they have different characteristics àwọn characteristics yẹn ó dẹ̀ máa ń create àwọn certain functions torí ẹ̀ ló ṣe máa ń wúlò in different in different scenarios in different situations à ń láti lè rí bẹ́ẹ̀ yẹn àwọn tó wà ń ta ni o mo máa ń sọ pé àwọn ìwé tí mò ń ṣe yìí àwọn kinní yìí it is not for àwọn oníṣẹ̀ṣe. It is not for àwọn awo wa àwọn olúwo wa àwọn oníṣègùn no it's not for them it's for the ọ̀gbẹ̀rì àwọn ọ̀gbẹ̀rì tó wà ń ta tó jẹ́ pé wọn ò dẹ̀ lè gbọ́ nǹkan tó ń sọ nù lé torí pé they are so separated from it. So ti yẹ àwọn ní kíní yìí ṣe ni mo ṣe fún àwọn ní kíní yìí máa ṣèwúlò fún. So ti yẹ yín torí pé gbogbo nǹkan tí mò ń sọ is just about repackaging nǹkan táwọn olúwo wa àwọn onífá wa tó ti ń sọ tipẹ́ àwọn oníṣẹ̀ṣe wa ti ń sọ tipẹ́ lélẹ́yìí. So this is nothing new it is just shaped presented packaged in the way tó jẹ́ pé ó máa help àwọn tó jẹ́ pé wọn ò tiẹ̀ mọ òun fa they don't even know anything about ìṣẹ̀ṣe they are lost in the wilderness they are blind yes they are spiritually blind and deaf. But kò ní yé wọn ọmọ akọ́kọ́ fi pé èébú nìyẹn àfi tó bá ti wá débi ìbátan tó bá wá wẹ̀yìn wò lọ́sẹ̀ máa lè realize pé àṣẹ inú òkùnkùn làwọn wà àṣojú inú ìfọ́jú àti ìfọ́rí làwọn wà bẹ́ẹ̀ yẹn kò ní yé wọn but what can we do to help them because torí pé until they able to translate information tó wà bíbà wọn ò ní wá bíbà yìí until they able to decode
torí pé Ifá is a code. Until they are able to decode níbí báyìí, until they are able to decode, ní wá síbí báyìí, wọn ò ní lè wá. It's impossible. Torí pé different languages, different realities ni. So this book is a bridge to bridge the gap between this wilderness and this basically this is the promised land. Okay, ṣeun orí inú ọṣẹ o tó gbà mí lẹ́ẹ̀mbẹ́ yẹn mi mọ nǹkan tí màá fi juxtapose ẹ̀ bẹ́ẹ̀ bọ̀ orí inú ó máa ń gba nílẹ̀ lẹ́kọ̀ọ̀kan a máa gbà wá lẹ́rìí gbogbo alágbára Èdùmàrè bàbá mi okay ṣé wọn ò sí bẹ́ẹ̀ ni okay ẹ̀yin èèyàn wa bàbá mi Oyèwálé smart mo rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan so yeah tẹ́ bá fẹ́ wá sókè if you got anything you would like to add please feel free to do so. Mo introduce ìwé tuntun yìí ni and this is the bridge èmi bí lè pé nígbà tí mo wá sínú ìṣẹ̀ṣe tí mo wá wo ẹ̀yìn wò mo wá wò pé ẹ̀bùn kí mi náà ṣe ń kọ́ ẹ̀kọ́ nínú ìṣẹ̀ṣe o I haven't perfected it I've got more to learn than I've discovered so Èdùmàrè á jẹ́ kí èmi náà kí gbogbo wa tá ṣe padà wá sínú ilé kí a máa kọ́ sí kí a máa mọ̀ sí o lágbára Èdùmàrè o so yeah but nígbà tí mo wá wẹ̀yìn wò mo wá wò pé bẹ́ẹ̀mi ṣe débi báyìí it's almost like an accident o kò àwọn èèyàn tó dẹ̀ wà níbi tẹ́mi filẹ̀ they've got no chance of discovering this majority of àwọn tó wà níbi tí mo filẹ̀ wọn ò lè débi báyìí láíláí torí pé ọ̀nà kò sí clear path ṣó ti yé kò sí clear path mo dẹ̀ máa ń sọ pé àwọn oníṣẹ̀ṣe wa àwọn olúwo wa iṣẹ́ pé ká lọ́ máa wá bá ṣe máa represent Ifá bá ṣe máa lọ kọ́ àwọn bá ṣe máa lè repackage in a certain way tá máa fi tọ́nà sí àwọn nǹkan kan kò ń ṣọwọ́ àwọn bàbá olúwo wa nìyẹn wà torí pé Ifá làwọn master ṣé ó ti yé yín àwọn dẹ̀ ti parí iṣẹ́ wọn dẹ̀ ń ṣiṣẹ́ wọn ní takuntakun fún àwọn tó bá padà wá síbí báyìí níṣẹ́ yẹn wà fún àwọn tó bá ti mọ̀ pé there is even something called olúwo. I can promise you most people don't know there's something called olúwo because ẹ bá bèmí náà ní 2 years ago ìgbé kí ni olúwo mo nílè dá yín lóhùn I am telling you ibi àìmọ̀ yẹn ṣe deep tó ṣó ti yé yín please take me as a messenger àwọn tó wà nínú ìṣẹ̀ṣe ó lè má yé yín nǹkan tí mò ń sọ yìí ẹ lè má mọ̀ bí how deep ni àìmọ̀ yẹn ṣe deep tó ó ṣeé ṣe kẹ́ má understand how lost làwọn èèyàn wà sí torí pé ó ṣeé ṣe kẹ́ má understand how deep it is ṣó ti yé yín ẹ kàn máa fi ẹ lè máa fojú wọn pa àwọn èèyàn wọn ló làákàyè wọn ni kíní deep gan o. What you don't even know exists is impossible for you to discover it. Àfi táwọn Olódùmarè tó bá ṣe é lórí ọ̀fẹ́ or by accident or káwọn rúmọlẹ̀ kọ́kọ́ fọwọ́ kọ ẹ̀ pé ìwọ yìí máa bọ̀ ń bì báyìí. And I believe I'm one of those people. So ti yẹn torí nǹkan tí mò ń sọ yìí I don't think anybody àfi tó bá tọ́ ẹ pé ọ tọ́jú ẹ̀ ni o. Nobody in my family knows what I'm talking about right now. I promise you tàbí pé kálọ̀mọ̀ máa ti gbọ́ rí inú ilé mi mo gbọ́n kankan tó jọ bẹ́ẹ̀ rí inú ilé mi ìgbọ́ kéèyàn kan sọ olúwo the word olúwo ọ̀pẹ̀lẹ̀ ikin ifá ọ̀pọ̀n mo ń ṣọmọdé o mo dẹ̀ ṣì ń dàgbà náà mo ṣì ń dàgbà o but mi ìgbọ́ nǹkan kan tó jọ bẹ́ẹ̀ rí ilé mi àwọn èèyàn tó wà nínú predicament yẹn I can promise you ó dàbí ẹni pé world yìí ò exist ni ó dà pé ìṣẹ̀ṣe kò tiẹ̀ sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ wọn kò tiẹ̀ Ifá ó dàbí ẹni pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ it's a complete blur but a dẹ̀ rí nǹkan tí kinní yẹn ń bàjẹ́ lára àwọn tatitají ṣe àmọ́ kí kinní yẹn ń ba ilẹ̀ wa jẹ́ ó ń ba ìran wa jẹ́ ó ti wá kó àwọn èèyàn wá sí oko ẹrú báwo dé la ṣe lè help wọn kọ́ kúrò bẹ́ẹ̀ kọ́ padà wá sílé à ń láti create bridge so ti yé yín à ń láti create bridge because there's a very very big difference between here and here èdè àìyedè wà láti ibí báyìí láti inú bíi inú àjòjì yìí inú wilderness yìí inú àìmọ̀ yìí àti inú ìṣẹ̀ṣe inú Ifá èdè àìyedè yẹn ó pọ̀ gan there is no connection
tó ti yẹ yín a kàn máa ń fi sí ìwúre bó tẹ̀ yẹ ká máa fi sínú ìwúre náà kékeré dùmàrí la àwọn èèyàn wa lóye kó padà wá sínú ìṣẹ̀ṣe kó padà wá sínú ilé kó padà wá sínú ifá but a mọ̀ pé there is no way sọ́dọ̀ kékeré sọ pé kéèyàn kó máa bọ̀ ní country kan kó dẹ̀ máa sí road tó lè fi débẹ̀ ṣó ti yé yín àwọn tó bá lè fò wọ́n pọ̀ so it's like that's the way it is in a nutshell. The reason tí mo ṣe lè understand ẹ̀ ń bẹ̀ torí pé èmi gan mo gungi mo wẹ odò mo ṣe mo wá bá accident ṣáà stumble débi kan mo kàn wọnú ìlú kan kí ló ń ṣe bíbá ìṣẹ̀ṣe kẹ̀ kí ló ń jẹ́ bẹ́ẹ̀ kí lẹ̀ ń ṣe bẹ́ẹ̀ kí lẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ok ẹ fi wọ̀n mi ẹ fi wọ̀n ok ẹ fi wọ̀n mi ẹ fi wọ̀n mi lèmi náà ṣe wá rí o ṣó ti yé yín torí ẹ̀ lèmi náà ṣe lè wo ẹ̀yìn wo I cannot look behind gbàtẹ́mi náà ti débi báyìí mo wá wo ẹ̀yìn wo pé kò sí báwọn lè ṣe lè débí báyìí o àbá àpariwo jọ̀la lọ́wọ́ ò lè débí báyìí torí pé kò sí ọ̀nà there is no bridge ìlú bíbáyìí àti ìlú bíbáyìí kò sí kankan láàrin méjèèjì torí pé nǹkan tó ń sọ bíbáyìí àwọn táwọn bíbáyìí wọn ò lè understand wọn ò tiẹ̀ lè process ẹ̀ wọn ò tiẹ̀ lè decode ẹ̀ ó dàbí ní kíkọ́ máa sọ èdè míì ni tó ti yẹn àwọn èèyàn wa tàdé nífẹ̀ẹ́ sí ọ̀dẹ̀ pọ̀ gan bíbá àti pé ìlọsíwájú ìlú wa ìlọsíwájú ìran wa ó depend lórí bá ṣe máa lè kó àwọn pípì kúrò lórí lóko ẹrú yìí sí bíbá we have to find a way torí pé kò ń ṣe for their own benefit lásán àwa tá a ti wà bíbá lè sọ pé ká máa ṣe sí wa lọ́jọ́ tó bá yá àwọn tó àbí tó bá yá àwọn tásìkò bá tó àwọn náà wá bọ́ ṣe máa padà wá sílé but mọ̀ pé our survival as a people, as a race, is dependent on these people escaping this wilderness and coming here. Our survival depends on it. So see yẹn mọ̀ pé àwọn tó wà bí báyìí nǹkan tí wọ́n ń bàjẹ́ ó ti pọ̀ jù. Nínú àìmọ̀dán náà dẹ̀ ni ó dàbí ẹni tẹ̀dí lójú tẹ̀dí lẹ́nu kẹwàá ní pé kó máa rìn káàkiri ẹni pé ó máa fẹsẹ̀ gbá nǹkan sí òye kó fẹsẹ̀ gbá ó máa dà nǹkan rú ó máa ṣe ó ń dà nǹkan rú nínú pẹ̀lú in the state of mind ó ń dà nǹkan rú ilẹ̀ wa ọ̀dẹ̀ lé nílọsíwájú until tá a bá fi lè find out a way to go. A lè má lè kó one more sọ́kà máa kó 100% of them o tó ti yé yín but we have to find a way a path tó jẹ́ pé àwọn díẹ̀ tí Èdùmàrè bá ń là lóye tó bá ń ní ìfura bẹ́ẹ̀ àwọn orúnmọlẹ̀ lọ́wọ́ sọ fún pé there something is not right they will be able to easily navigate their way back into the light. tó ti yé yín nǹkan tí ìwé yẹn wà fún nìyẹn o okay ẹ jẹ́ sí explain purpose of orí bíbọ like I said tẹ́nì kankan bá ní nǹkan tẹ́ bá fẹ́ add sí ẹ jọ̀ọ́ ẹ máa wá sókè o ẹ send request kẹ́ máa bọ̀ lókè o ẹ̀yin èèyàn wa o ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi ẹ send okay you don't have to be oníṣẹ̀ṣe to be able to engage in this conversation so ti yé yín because àwọn oníṣẹ̀ṣe mọ nǹkan tí mò ń sọ already though presented in a different format ọmọ nǹkan tí mò ń sọ so it's like I'm preaching to the choir but àwọn tí wọ́n if you're Christian or Muslim please feel free to come up. Feel free to come up. If this book can save you, nothing else can. If this book cannot, so bad. Ẹ tẹ̀lé wá sọ pé okay, inú Islam, inú oko ẹrú lẹ fẹ́ kú sí o, àbí inú àgùntàn lẹ fẹ́ kú sí. Àbọ̀rọ̀ bàbá mi Chris, how you doing, sir? I hope you're well. Yeah, I'm doing fine. Thank you so much. Ẹ ṣé gan ni. Àbọ̀rọ̀ gbogbo lé ẹ̀yin bàbá mi tẹ́ wà nínú ìkànnì yìí. Okay. Ẹ kú iṣẹ́ àwọn alálẹ̀. Èdèmàrè tó máa ju iṣẹ́ o. Àṣẹ. In fact, it's the first time I came across this publication of yours and while you are promoting it. In fact, ó dà mí pé gbogbo questions tí mo ti ní àti concerns tí mo ti ní over the years ó wà answered in a way because a lot of discussions tí mo ti máa ń get involved pẹ̀lú when it comes to ìṣẹ̀ṣe ni pé gbogbo ìta ń ṣe yìí ìta ń tiraka láti jẹ́ kí ojúlówó gbogbo àwọn èèyàn kan mọ̀ nípa ìṣẹ̀ṣe àwọn ọmọ wa àwọn kìíní pé báwo la ṣe máa fi lé wọn lọ́wọ́ ọ̀nà wo la máa gbà tá máa fi document àwọn kìíní tá máa fi lé wọn lọ́wọ́ because about other religions nǹkan tó fi ń spread tó fi ń gbòòrò káàkiri òun ni pé wọ́n kọ àkọọ́lẹ̀ oríṣiríṣi documentations ló wà ṣùgbọ́n nípa ti ìṣẹ̀ṣe a rí pé àwọn míì ti try torí àwọn wíkọ́ wà táwọn èèyàn ti kọ lọ́tún lọ́sì díẹ̀díẹ̀
but in a concise way tó ṣe pé àwọn ọmọ wa lè kà ó lè yé wọn wọn á mọ nǹkan tí ìṣẹ̀ṣe jẹ́. Ó jẹ́ nǹkan tí ìwé yìí ó really answer, because gbogbo question tí mo ti ní àti concern tí mo ti máa express are different for our different discussion platforms. Òun ni ìwé yìí answer, and I'm so glad that yes, we have something like this. And irú nǹkan tó máa dùn mọ́ mi nínú pé irú nǹkan báyìí táwọn ẹlòmíì tó bá tún ní ẹ̀bùn àti máa continue, because kí nǹkan tó máa gbòòrò láyé yìí continuity ni òun ló matter. Continuity bí tẹ́nìkan bá ti tó bá ṣe tiẹ̀ dé ẹlòmíì àtúngbé láti bẹ̀. So tá a bá nírú àwọn èèyàn bíi tiẹ̀ báyìí tó lè máa document kan tó máa fọ́ sí wẹ́wẹ́ débi pé even gan àwọn ọmọ wa teenagers àtàwọn tó wà in their 20s wọ́n lè kà á lè yé wọn, wọ́n lè mọ nǹkan tá à ń sọ, wọ́n lè mọ ìṣẹ̀dálẹ̀ wa, wọ́n lè mọ nǹkan ibi tá a ti wá, ibi tá a ti ṣàn wá, kí la fi ṣe ìṣẹ̀dálẹ̀ láti bẹ̀rẹ̀, àwọn òrìṣà wo la ní. So gbogbo nǹkan báyìí tó máa tè fọ́ sí wẹ́bí eléyìí ó máa very very good for them to easily understand and to assimilate, and àwọn náà dẹ̀ lè continue from where we stop. Ibi tá a bá ti dúró àwọn náà tẹ̀síwájú láti bẹ̀. So nǹkan tẹ́ ṣe yìí inú mi really dùn gan ni, and I'm really glad, I'm really glad for this. Ọlọ́run á tó máa fún yín ṣe, ọgbọ́n ò ní tán lórílẹ̀, àgbà ò ní tán lórílẹ̀, Ọlọ́run á tó máa fún yín ṣe o. Ẹ ṣé àdúpẹ́. àṣẹ, ẹ ṣeun bá mi, ẹ ṣeun, thanks bàbá mi. Yes, absolutely, ẹ ṣeun o, ẹ ṣeun. Èmi inú mi dùn pé ẹ rí ìwúlò ẹ̀, ṣọ́ọ̀ṣì inú mi dùn pé ẹ rí ìwúlò ẹ̀. But yeah, this is very important, ṣọ́ọ̀ṣì yẹn, and láti bridge gap yẹn, torí pé ìbùkún Olódùmarè, ìbùkún Ifá, ìbùkún àwọn awo tí ó wà, tí Olódùmarè ti pèsè fún wa. It's a sad and pitiful thing tó jẹ́ pé àwọn èèyàn kan wà níbi kan tó jẹ́ pé ibi tó ti dè wọ́n mọ́ tó jẹ́ pé they cannot even enjoy it, they cannot even experience it, they don't even know of its existence. Ọmọ Yorùbá dẹ̀ ni wọ́n, ọmọ aládé dẹ̀ ni wọ́n, ẹni pé kinní yẹn wà very very pitiful gan tó ti yẹ yín. Torí ẹ̀ lèmi ṣe sọ pé nípa ìwé eléyìí, even if you are Christian or Muslim, just give yourself the open mind. If you've never considered anything to do with Ìṣẹ̀ṣe, even if you believe it's evil, is ancient, is useless, is not useful in today, just read this book. O lè wá determine pé inú ibi tó wà yẹn náà ló ṣì fẹ́ kú sí o. Ó ti yẹ torí àwọn hardcore Christians and Muslims wà bẹ́ẹ̀ tó yẹ pé even in the face of overwhelming truth, in the face of overwhelming fact, wọ́n sì máa sọ pé àtorí pé commitment táwọn ti make ọ̀nà ìpadà Olódùmarè ò dẹ̀ ní ṣe wá bẹ́ẹ̀ yẹn wà níwà lẹ́nu àwọn tó yẹ pé even kan tó yẹ pé ẹ ti mọ̀ pé ní kòtò lẹ́wà èèyàn wá júwájú ládà sí pé kẹfí gùnkè ẹ wá ń sọ pé but nínú kòtò yìí ẹ ti pẹ́ ń bẹ̀, I'm familiar with this, I'm comfortable in this kòtò, ẹ má wọrí, ẹ má ẹgbẹ́ ládà yín lọ, èmi máa jókòó sínú kòtò yìí. Tó ti Èdùmàrè ò ní ṣe wá bẹ́ẹ̀ yẹn, but àwọn kan wà bẹ́ẹ̀ lóòótọ́ ká bá pààrọ̀ tó jẹ́ pé even if you're one of those hardcore people, I promise you, but after reading this book, you are going to know the way. It won't be like, nílé so, ẹ̀yin tẹ́ bá kàwé yìí, tẹ́ bá jẹ́ Christian àbí Muslim, tẹ́ bá wá kú tán, tẹ́ bá wá lọ síbi táwọn àgbà ń lọ, you would not be able to tell Olódùmarè pé àìmọ̀ ni ló ṣe yín bẹ́ẹ̀. You won't be able to say that àìmọ̀ ni kò jẹ́ kẹ́ padà wá sílé, ni kò jẹ́ kẹ́ padà wá sí ọ̀nà àwọn baba ńlá yín, àwọn baba yín. So ti yé yín, you won't be able to say that anymore. So ti yé yín, torí pé kíní yìí ó máa kọ́ yín ní nǹkan tá à ń pè ní ìṣẹ̀ṣe àti Ifá, from not only from an from an Ifa perspective, natural spirituality perspective, but also metaphysical perspective, from a common sense perspective, and also from a scientific perspective. So once you've read the book, kò ní ṣe bẹ́ẹ̀ ni pé ẹ kò yé yín mọ́, ẹ nílé sọ pé kò yé yín, ẹ lè wá dúró síbi tẹ́ dúró sí ẹjọ́ kí ẹ fẹ́ kú síbẹ̀ o, pé because of your commitment or because ẹ ti wà ní ipò pastor àbí imam, ẹ̀yin gangan lè máa lọ bá oníṣẹ̀ṣe jà, báwo ló ṣe máa wá rí kẹwàá sọ pé pé torí ẹ ti wá gba òmìnira, you've now been enlightened, pé ẹ wá fẹ́ lọ máa sọ pé ẹ fẹ́ máa lọ máa jó níṣẹ̀ṣe. Ẹ mọ̀ pé àwọn èèyàn míì wọ́n sì wà over committed àti pé wọn ò ní ìgboyà àti akíkanjú láti sọ pé no matter how long I've been walking down the wrong path. So ti yẹn nísìnyí tí mo ti mọ̀ ọ̀nà òótọ́, ọjọ́ yẹn náà ni máa padà, kò ń ṣe gbogbo èèyàn ló máa lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Torí ìyẹn gan ìbùkún ni látọ̀dọ̀ Olódùmarè pé èèyàn lè mọ̀ pé okay,
this is what I believed in for so long, and I trusted it, and I thought it was the way. But now that I've got advanced information, I've got superior data, mo wá ti rí pé àṣé kò ń ṣe bó ṣe rí nìyẹn. Kẹ wá tún wá lè humble ara yín pẹ̀lú humility pé okay, kò ń ṣe okay, mo láti humble ara mi ni pé okay, I thought what I didn't know, but now that I know, I have to follow the truth. Kò ń ṣe everybody ló máa ń lè ṣe kinní yẹn o. So ti yẹ tọ́lá àwọn ẹlòmíì wọn máa wọ pé àtọ̀ àpáṣọ èmi tí mo ní title ní church àbí èmi tí mo ní title lórí nínú Islam kíní máa bà mí lójú jẹ́ gan àti pé ibi tí mo ti ń jẹun leléyìí. So ti yẹ so some people might be in that predicament but ní lè sọ pé àwọn ò mọ̀. So ti yẹ tá bá ti ka ìwé yìí kò ní lè sọ pé kò yé wọn. So ti yẹ so the purpose of Ori bíbọ, just to continue. Màá ka díẹ̀ sí màá tún wá dúró bóyá ẹ̀yin bàbá wa àbẹ́yìn ìyá wa ẹ fẹ́ ní ìbéèrè. So spiritual cleansing removes negativity. Nǹkan tá a fi máa ń borí o, the purpose of it is spiritual cleansing removes negativity, misfortunes and spiritual blockages. So ti yẹ yín torí pé àbá máa rúbọ jọ̀la àbá fi ẹṣin àti erin rúbọ when you have spiritual blockages tí orí inú yín kò tí ì la ọ̀nà síbẹ̀ tí ò gbè yín bá rúbọ dọ̀la lọ kò lè ẹbọ yín ò lè dá o nǹkan tẹ́ ẹ̀ ń rúbọ fún kò ní ṣiṣẹ́ o ṣé ti yẹ yín. So spiritual cleansing, removing negativity, misfortunes and spiritual blockages is one of the reasons tá a ṣe máa ń bọ orí o. Alignment with destiny reconnects the individual with their divine path. Kó dá yín padà sí ọ̀nà orí ọ̀nà àyànmọ́ yín. Tó ti yẹ yín to reconnect you. Tó ti yẹ yín kí wọ́n plug yín padà sínú nǹkan tí mo pè ní Olódùmarè network. Tó ti yẹ yín sínú Olódùmarè blueprint, the divine design. Tolódùmarè ti pèsè ẹ̀ sílẹ̀ but ìyín wà off the grid ń bìlẹ̀ ní connection but orí bíbọ á máa connect èèyàn padà sínú grid through your orí inú, through your ìpọ̀nrí. Tẹ́ bá ti wà connected padà sí network yẹn, orí inú, ìpọ̀nrí, orí inú àti orí òde ni tá máa ń fojú rí yìí. Tí gbogbo ẹ̀ bá ti wà in synchronicity àti wà connected padà ní nígbà yẹn lẹ̀ wá lè máa bẹ orí inú yín. Ṣó ti yé yín ẹ wá lè máa bí orí inú yín kó là yín lóye kó là ẹ̀ lọ̀rùn fún yín. Ṣó ti yé yín kó jẹ́ kí kó gbé yín kan awo rere. Ṣó ti yé yín orí inú yín kó gba ìbọn yín. Ṣó ti yé yín. Also, it helps one to attract blessings. It enhances your prosperity, your health and your well-being. Ṣó ti yé yín. So nǹkan tí ó wà lára nǹkan tá a máa fi ń bọ orí. Attracting blessings, ìwúre a máa jẹ́, ìwúre a máa gbà, ìwúre tí a ṣe tí a bẹ̀rẹ̀ lọ́wọ́ orí tí orí inú ò ní ọwọ́ sínú, ìwúre yẹn ò lè ṣẹ. Tó ti yé yín àfi tó bá jẹ́ pé Olódùmarè kàn ti yan nǹkan kan mọ́ yín already. Tó ti yé yín Olódùmarè ti yan nǹkan kan mọ́ yín already. Tó ti yé yín tó yẹ pé ìyẹn wà lórí ìrìn àjò yín already, ó ti wà nínú àkọọ́lẹ̀ yín already ni. Tó ti yé yín bọ̀ sí pé ìwúre yín lẹ ṣe, ìwúre yín ló jẹ́, ìbọn yín ló gbà tí ẹ bá wà connected pẹ̀lú orí inú ẹ kàn ń gbìyànjú ni o. Ẹ kàn ń gbìyànjú ni o. So yeah, ó máa tún wá help kí yàn attract blessings because ó máa enhance prosperity yín because you are now connected. You are now functioning from a connected place rather than a disconnected condition. So ti yé yín. So seeking clarity as well. It helps in decision making. So ti yé yín through divine guidance. Torí pé orí inú yín, that's your design, that's your divine spiritual guide, your spiritual company, your tour guide, your navigation. So ti yé yín tẹ́ bá wá ti wà connected mọ́ orí inú á máa help yín pẹ̀lú decision making. Báyìí ni kẹ́ ṣe rìn, nǹkan báyìí ni kẹ́ ṣe, nǹkan báyìí ni kẹ́ ṣe, time báyìí ni kẹ́ gbéra. So ti yé yín ẹ máa gba mo dẹ̀ máa lọ sínú communication bórí inú ṣe máa ń communicate pẹ̀lú ẹ̀dá. Mo máa lọ síbẹ̀ later.
ó wà nínú one of the chapters tó ti yẹ ibà orí inú á máa fún yín ní àwọn signs á máa sọ fún yín báyìí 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 á máa gbé nǹkan tó máa help yín nínú ìrìn àjò yín á máa gbé kò yín tó ti yẹ yín bóyá èèyàn kan lẹ meet tó yẹ kó gbé yín sínú ipò kan àbí inú iṣẹ́ kan àbí ó yẹ kó ṣe ìrànlọ́wọ́ kan àbí ó yẹ kó là yín lóye kan orí inú yín á gbé yín kan ẹni náà tó ti yẹ yín gbogbo èèyàn tẹ́ ẹ̀ meet lórí ilẹ̀ ayé yín lórí ibẹ̀ ṣe wàhálà yín náà á máa align pẹ̀lú ètò pẹ̀lú àyànmọ́ yín pẹ̀lú ìrìn àjò yín so orí inú á máa gbé àwọn nǹkan tó máa help yín in your journey á máa gbé kò yín tó ti yẹ yín á máa là yín lóye sí ó dẹ̀ ní nǹkan kan tí mo ti sọ recently mo ń try láti explain nǹkan kan fún ọ̀rẹ́ mi kan mo wá sọ pé based on my own personal observation a mọ̀ pé orí inú is a metaphysical being already a mọ̀ pé orí inú is not limited to this 3-dimensional world torí pé orí inú ó wà connected pẹ̀lú ọ̀run àti ayé ó wà connected pẹ̀lú ìpọ̀nrí àti orí òde tó ti yẹn àtàwọn nǹkan tó ń ṣẹlẹ̀ orí inú wà connected àwa nìkan la wà limited sórí 3D world yìí nǹkan tá lè fọwọ́ mú tá lè fọwọ́ gbá nǹkan tá lè fojú rí báyìí but orí inú function across the realms láàrin ọ̀run àti ayé orí inú ní àǹfààní láti lè tap in ṣó ti yẹ yín so mo wá ń sọ nǹkan kan fẹ́ nìkan pé based on my own personal observation ó ní nǹkan kan tó máa ń ṣẹlẹ̀ sí mi mo dẹ̀ make sure pé mo dẹ̀ mọ̀ pé kò ń ṣèmi nìkan ó ní kankan tó máa ń ṣẹlẹ̀ sí mi mo dẹ̀ mọ̀ kéèkó ń ṣe mí nìkan o sometimes ṣẹ́ni kankan ti experience kìíní a mọ̀ pé lórí àwọn mobile phone tó wà lọ́wọ́ wa lẹ́nu there are listening devices there tó máa ń listen sí àwọn ọ̀tá à ń sọ so ó ṣeé ṣe tí ẹ bá sọ nǹkan kan kẹ wá lọ sórí fóònù yìí kó jẹ́ pé ẹ wá tiẹ̀ bọ́ sórí Google á máa gbé suggestions wá so ti yé yín toró ti gbọ́ nǹkan tẹ́ ẹ sọ is listen to the world ó ní kí bàbá yìí sọ̀rọ̀ nípa àtùpà ẹ wá lọ sórí Google ó wá bẹ̀rẹ̀ sí ń gbé advertisement àtùpà jáde fún yín kí ló ń ṣẹlẹ̀ mo ò tí ì search kínní yìí náà mo kàn wá lórí mo kàn ń browse ó dẹ̀ ń gbé advertisement àtùpà jáde torí kẹ́ ẹ ti béèyàn kan sọ̀rọ̀ ó dẹ̀ ń gbọ́ ẹ mọ̀ káwọn òyìnbó máa ń gbọ́ kan tá à ń sọ lórí fóònù ṣóyè yìí kí n whisper ẹ̀ àwọn òyìnbó wọn máa ń gbọ́ nǹkan tá à ń sọ lórí fóònù fún ẹ̀yin tí ẹ bá tí ì mọ̀ o tó èyí tí ẹ bá ti mọ̀ gbogbo tá à ń sọ lẹ́gbẹ̀ẹ́ fóònù àbí lẹ́gbẹ̀ẹ́ kọ̀ǹpútà gbogbo ẹ̀ ló ń gbọ́ torí ẹ̀ wọ́n máa ń lè fi data yẹn láti fi target àwọn adverts kan fún wa torí wọ́n ti gbọ́ word kan tá à ń sọ̀rọ̀ sí wọ́n máa gbé adverts wọ́n máa gbé suggestions wá fún yín tó ti yé yín but ìyẹn kọ́ ni mò ń sọ. ó ní nǹkan kan tèmi observe personally about my orí inú wípé orí inú mi máa ń gbé àwọn nǹkan kan jáde not only in my physical world but orí inú náà ó máa ń permeate across the web across the internet náà torí pé it's a metaphysical thing ó ń ṣiṣẹ́ nínú atẹ́gùn nínú afẹ́fẹ́ ó dẹ̀ ṣe ń ṣiṣẹ́ ní orí ayé náà. I have experienced it on so many occasions tó yẹ kí mo rò nǹkan kan mo ò sọ jáde mo ò bẹ́ẹ̀ nìkan kan sọ ó kàn wà nínú ọpọlọ mi mo kàn ń rò nínú orí mi ni mo dẹ̀ gbé fóònù sókè báyìí wípé ẹ jẹ́ kí n tẹ̀ lọ sórí TikTok àbí kí n tẹ̀ lọ sórí kinní kan àbí bóyá mo tẹ̀ lọ sórí Twitter àbí mo kò tẹ̀ fi sọ pé ẹ jẹ́ kí n tẹ̀ lọ kí n lọ browse. nǹkan tí mò ń rò gangan nǹkan tó jọ mọ́ nǹkan tí mò ń tẹ̀ láti understand information yẹn gangan ló máa jáde sí mi gbàgàdà báyìí gbì. mo ò tí ì sọ kinní yìí mo ò bẹ́ẹ̀ nìkan kan sọ èmi kàn ó kàn jẹ́ bí ẹ mọ̀ kí n gbà mí a máa ní àwọn thoughts kan lórí ìwà tó jẹ́ pé ó wà is like a distant thought kò wà níwájú ọpọlọ wa ẹ̀yìn ọpọlọ wa ló wà àti ìròjinlẹ̀ tán gan ó kàn máa ń flash ó dàbí ẹni pé ẹ kàn ń rò pé ṣé kí ni lè wà possible ọkàn yìí kàn lọ sí nǹkan kan ẹ̀wọ̀n pé kí ṣé kí ni lè wà possible mi ì tẹ̀ mọ̀ bí àyẹ̀ lè wà possible ẹ jẹ́ kí n máa ṣe nǹkan tí mò ń ṣe lọ but next time tẹ bá máa gbé fóònù dìde bóyá ẹ kàn lọ sórí kinní kan nǹkan tó tẹ ẹrù yẹn gangan ló máa wá jáde tó ti ṣe nìkan kan rí bẹ́ẹ̀ mo sọ pé kò ń ṣèmi nìkan o àmọ́ tí ó fi táwọn òyìnbó fi algorithm ṣe based on your words ṣó ti yé àmọ́ yẹn already bó èmi tún sọ the metaphysical one tí orí inú máa ń ṣe o fúnra ẹ̀ a dẹ̀ mọ̀ pé everything táwọn òyìnbó design ọ máa ń mọ́dúlẹ̀ ní nature ló ń try láti copy olódùmarè ni wọ́n ń try láti copy
bí Olódùmarè ṣe design ilé ayé wa àti àwa làwọn náà ń try láti copy àmọ́ yẹn already but èmi ń sọ fún yín pé ó ní àwọn nǹkan kan tèmi sí experience rẹ pé mo kàn ń rò ó lọ́wọ́ ni mo ò tiẹ̀ tí ì rò ó jinlẹ̀ kò ń ṣe pé mò ń jókòó mo ń rò ó everyday gan ó kàn ní thoughts kan tó kàn flash gba ẹ̀yìn ọpọlọ kò ń ṣe wájú ọpọlọ tí mo ti kò ń ṣe wájú consciousness mi gangan nìyẹn wà nǹkan tí mo kàn ṣe is like a passing thought a distant thought mo dẹ̀ wá bọ́ sórí internet kíní yẹn dẹ̀ wá jáde sí mi gbàgàdà this is what I was thinking about the other day I didn't even know it was possible oh so it is possible so bá ṣe máa ṣe nì so bọ́ ṣe ń ṣe nì so nǹkan tó mì lélẹ̀ mo á wò pé èmi dẹ̀ jẹ́ èèyàn tó máa analyse ara mi mo ò ní parọ́ fún yín o èmi máa analyse ara mi torí o ti pẹ́ tèmi ti máa notice àwọn nǹkan àbàmì kan so èmi máa analyse ara mi màá wá mọ̀ pé ẹ wá why tí kíní ṣe wá sí ọdún tó ṣe wá jáde lénìí mi kọ́ ni mo search for now why tó ṣe jáde lénìí mo dẹ̀ rántí ọjọ́ tí mo ro kíní nǹkan tí mo rò ní bí abi 2 weeks ago àbí last week nìyẹn but mo ò bẹ́ẹ̀ nìkan kan sọ why tó jẹ́ kí mo kàn wà lórí internet randomly nǹkan tó wá jáde sí mi lójú ni èmi máa ń ṣọ́ra mi ṣé gbogbo wa la máa ń ṣe kíní yẹn èmi máa ń ṣọ́ ara mi mo dẹ̀ máa ń ṣọ́ orí mi torí èmi àti orí mi a máa ń play àwọn game kan kí ká máa ṣọ́ra wa ká máa ṣe ọdẹ ara wa nǹkan tèmi máa ń separate nǹkan tí mo béèrè tí mo ṣe tí mo influence from nǹkan tó bá wà random nǹkan tí mo mean nípa game nìyẹn nǹkan tí n bá influence fúnra mi tí mo mọ̀ kí èmi gangan mo lọ wá kínní èmi gangan ni mo ṣe kínní èmi gangan ni nǹkan tí action mi ló bring kínní mo máa ń mọ̀ tí àwọn nǹkan kan bá wá jáde lójijì bí randomly mo máa ń ṣe àkíyèsí àwọn kínní yẹn máa ok káre mo máa ń sọ fúnra mi mo dẹ̀ máa ń bára mi sọ̀rọ̀ gan bàbá máa ṣe káre mo ti mọ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀ torí mọ̀ kí èmi kọ́ ni mo ṣe èmi kọ́ ni mo gbé wá èmi mo contribute sí nǹkan tó wá yẹn I know it wasn't me tí gbogbo wa bá ń ṣe àkíyèsí ara wa a máa notice àwọn nǹkan kan torí orí inú ń ṣe iṣẹ́ tiẹ̀ lábẹ́lẹ̀ sometimes we think àwa là ń control ra wa but ẹ bá really ṣe àkíyèsí ra yín gangan you will see pé ẹ̀yin nìkan ó dàbẹ́ ní pé kí driver wà báwo tí a bó ṣe lè describe kìíní kẹfígbà yìí lẹ ń drive but ẹ̀yin kọ́ lẹ̀ ń drive ńgbà míì ṣe ti notice kìíní yẹn kórì wa má gbàbọ̀dé o nǹkan tó ṣe wà important nìyẹn o ẹ̀wọ̀n kí bàbá wa àwọn olúwo wa dẹ̀ sì máa ń sọ́nà àwọn awo wa ipe kórì wa kó má gbàbọ̀dé kórì wa má bàtòdé jẹ́ o ṣó ti yẹ yín kórì wa má bàtòdé jẹ́ o torí pé ńgbà míì a máa ń fipá wà là ń drive ara wa yìí o but tá bá really pay attention tá bá really study ara wa ńgbà míì rí i pé ó ní kankan míì tó máa ń take control ńgbà míì kò ń ṣẹ̀yìn tẹ́ bá really study ara yín in order for you to be able to notice this ẹ máa ní láti lè máa analyse ara yín ẹ máa ní láti máa wo àwọn nǹkan tẹ̀ ń ṣe ok nǹkan tó jáde nǹkan tí mo ṣe mẹ́yẹn ṣé mo ti rò kí tó ṣe àbí mo kàn sáré ṣe èmi gan mo ti ṣe tán kí tó mọ̀ nǹkan bí mo ṣe tó ti yẹ kí tó mọ̀ kí mo ti ṣe tán kí ló wá jẹ́ kí n ṣe kí nìyẹn mẹ́yẹn ṣe máa ń pay attention if you pay attention to yourself you are going to know that sometimes there is another driver kò ń ṣẹ̀yìn nìkan lẹ̀ ń drive ara yìí ara yìí kan bá ṣe ń ṣe nǹkan egungun yìí gbogbo nǹkan tá à ń ṣe tẹ́ bá really ṣàkíyèsí ara yín notice kíní yẹn máa ń dẹ́rù bà mí tẹ́lẹ̀ but nísìnyí I've just come to accept it for what it is tó ti yẹ yín pé èmi nìkan kọ́ ẹ̀kan mi wà ń bẹ̀ yẹn tó ń ṣe nǹkan kan. Anyway, ẹ jẹ́ àtẹ̀síwájú. So it helps in decision making through divine guidance. Nǹkan tí mo mean pa divine guidance nìyẹn. Mọ̀ pé ẹ̀yin fipá ẹ̀yin lẹ̀ ń ṣe nǹkan tó wá sí yín lọ́kàn yẹn pé kíní yìí náà dẹ̀ lè di business o. Kíní tí mo máa ń fojú lásán wò yìí. Tí bá ṣe báyìí. Ọ̀nà àbáyọ dè lè wà mẹ́yìn yẹn náà dé wà ó lè dín kan ajé o nǹkan tẹ́ ẹ̀ rò rí tẹ́lẹ̀ ta ló sọ fún yín pé kinní yẹn lè nǹkan the same thing tẹ́tí ń fojú wò for 10, 15, 20 years all of a sudden you had an inspiration tó kọ̀ wá sórí ẹ̀yin ò smart tó yẹn smart tó yẹn ó ní ìkọ̀kan míì tó tún wá smart jà wá lọ tó máa ń gbé wa dé àwọn nǹkan tó máa ń fi àwọn nǹkan kan wọ̀n wá have you considered this have you thought about this báwo eléyìí náà lè ṣẹlẹ̀ eléyìí náà lè lọ báyìí ìwọ kan lè ṣe lè ìwọ náà gbìyànjú sí lè ìwọ náà try lè ó ní àwọn nǹkan kan tó máa ń sọ fún if we really pay attention it's not us èmi dẹ̀ máa ń pay attention mo ò dẹ̀ fi ṣe gbéraga o so ti yẹ that's just my nature
That's just my nature naturally. Nígbà tí mo kéré, I wish it wasn't like that. Torí kíní yẹn máa ń disturb mi. Èmi máa ń wo àwọn ọ̀rẹ́ mi pé àwọn people yìí pé ọkàn máa ń enjoy ilé ayé wọn. They just enjoy. They don't even think ọkàn máa ń enjoy. Ó máa ń dàbí nípa àwọn free jẹ mi lọ. Ṣó ti yẹ yín? Kíní yẹn máa ń dàbí hindrance fẹ́mi tẹ́lẹ̀. Torí máa ń wo àwọn ọ̀rẹ́ mi ká àwọn people yìí free, èmi náà máa wish pé mo lè free báyìí. Nígbà míì mo ti sọ rí, nígbà míì máa wo TV program kan àbí mo wo movie kan, màá wá bẹ̀rẹ̀ sí rí àwọn nǹkan kan máa sọ fún mi pé sórí nǹkan tó tọ́jú sínú movie yẹn bẹ́ẹ̀, sórí nǹkan tó ṣe bẹ́ẹ̀, why tó ṣe ṣe, ìwọ náà rò ó, why tó ṣe fi kíní yẹn sí bẹ́ẹ̀ nínú movie yẹn, why tọkùnrin yẹn ṣe báyìí, why tó ṣe fi yẹn sínú movie script yẹn, why tó ṣe ṣó ti yẹ yín. Èmi dẹ̀ máa wo àwọn ọ̀rẹ́ mi tó kù, èmi á máa rò ó pé kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn lẹ́ẹ̀kan. Since ó ti dé bí ó ti change sí actor ti ń ṣe nǹkan míì, but nǹkan tí orí jẹ́ kí n notice ní 5 minutes ago èmi sì ń rò ó, mo sì ń gbé sínú orí pé kí ló wá ṣe rẹ̀, why tó ṣe ṣe, ok kí ló lè ṣe fún bẹ́ẹ̀, kí ló lè ṣe fún, why tó ṣe ṣe yẹn, why tó gbé ṣe, èmi sì ń rò ó. Movie dẹ̀ ti ń lọ fún nǹkan tí mo rí 5 minutes later, mo wá bí àwọn tajọ́ mo movie pé ṣe rí nǹkan tó ń ṣe bẹ́ẹ̀, wọ́n á ní kí ni àwọn ò rí, sórí nǹkan tó fi síbẹ̀ yẹn, wọ́n á láwọn ò rí. Àwọn kí ni mo mean, but àwọn ọ̀rẹ́ mi àwọn èèyàn mi they know what I'm like. Wọ́n á ní kí bàbá òtún ti dé, bàbá yìí dákẹ́jọ́ já enjoy film, kí lòun sọ, kí ni wọ́n máa ń rí gan, já enjoy film lọ́ máa ń sọ fún mi. Ṣó ti yẹ torí pé àwọn làwọn nǹkan kan tí yẹ pé ó máa ń yọ ń gbà mí tí wọ́n bá anyway. Sometimes I struggle to describe it, but àwọn tó bá experience ẹ̀ wọ́n á mọ nǹkan tí mò ń sọ. Okay, so mo ti sọ lẹ́ẹ̀kan, mo dẹ̀ ti fi eléyìí ṣe discussion rí even before the book was published. In pé we are in different stages of life. We are in different stages of spirituality, in different stages of enlightenment. No, so ti yẹ yín torí pé ó ní àwọn kan ideally ibi báyìí ni a fẹ́ wà. Most people nínú ìṣẹ̀ṣe àwọn awo wa àwọn ọ wà ní stage 4 mi báyìí. So ti yẹ yín torí pé àwọn wà connected, but àwa tó kù most of the time we are coming from this stage 1, inner friction or blockage. If you are Muslim or Christian, àfi tó bá jẹ́ pé ẹ̀yin náà mọ àwo ẹ̀kan pretend torí ẹ̀mọ́ káwọn Christian míì wọn ọkọ̀ gbé ẹ̀sìn yẹn síwájú lí ẹ̀ǹkùlé ìṣẹ̀ṣe ló ń ṣe o. Ṣó ti yẹ yín ọkàn pretend bí wọ́n fi ń jẹun ni o àbí it's an image thing, or they're using it to in order to be able to function in certain circles. Ṣó ti yẹ yín àfi tó bá yẹ pé on pretend ni o, but àwọn tó wà nínú ẹ̀sìn àjòjì yẹn tó dẹ̀ believe pé they are devoted ọmọ kankan míì àfi ẹ̀sìn àjòjì yẹn àbí inú àwọn ẹ̀kọ́ àjòjì náà. Mo dẹ̀ máa emphasize pé àwọn ẹlẹ́sìn nìkan kọ́ ló wà nínú òkùnkùn. If you have been westernized, inú òkùnkùn lẹ́yìn náà wà o. Títí kàn wà formatted differently ni o. Religious format làwọn ẹlẹ́sìn àjòjì wà, ẹ̀yin tẹ́ ti wà westernized. Education format lẹ́yìn lò, westernization format lẹ́yìn lò. So ti yẹ, so believe me pé most people regardless of what you are, nǹkan tí máa ń sọ fáwọn èèyàn pé westernization yẹn tún worse than religion. Torí pé whether you are Christian, whether you are Muslim, even tó bá wà nínú ìṣẹ̀ṣe, if you are westernized, ìwọ gan inú òkùnkùn ni wọ́n náà wà. Tí wọ́n kàn project bí ìmọ́lẹ̀. So inner blockage or friction or blockage ní stage 1. Kí ló máa ń cause ẹ̀? Emotional heaviness, religious indoctrination, educational programming and spiritual confusion ló máa ń cause ìdè tó wà nínú stage 1 yẹn. Ìdè fún àwọn tó wà nínú stage 1. So ti yẹ yín stage 2 self-awareness. Nínú stage 2 la máa bẹ̀rẹ̀ sí understand pé ó dà pé irọ́ ló ń pa mí báyìí, something is not right. Pastor máa ń sọ báyìí pé ọ̀run ni ká máa chase, heaven is the goal, kíní kan stop chasing earthly achievements, kíní kan, but tó bá jẹ́ pé ọ̀run ni ká máa chase, the why tí Olódùmarè ṣe wá gbé wa sórí ilẹ̀ ayé yìí. Olódùmarè ọpọlọ lolódùmarè, ọgbọ́n àti ìmọ̀ lolódùmarè máa fi ń ṣe nǹkan. Kò sẹ́ni tó gbọ́n tó bàbá Olódùmarè. Why tó ṣe máa wá dára sórí ilẹ̀ ayé yìí nígbà tó yẹ kí kò fẹ́ ká ṣe ìwúlò, kò fẹ́ ká ṣe kankan bíbà. Kí ni yóò make sense? Àwọn tó bá ti bẹ̀rẹ̀ sí ní ìrònú bẹ́ẹ̀ yẹn,
Or ti wà ní stage 2 is the self-awareness stage. Because once you reach self-awareness stage, ẹ wá ti máa wo àwọn pastor yìí pé bàbá yìí máa sọ pé káyé ọ̀sùn káyé ṣiṣẹ́ fowó ká máa wá sí church ká máa wá sí fellowship. But bàbá ń kọ́lé náà, bàbá ń ra mọ́tò, bàbá ń ra ilẹ̀, ó ní pé ká má máa chase material things. Ó sọ bẹ́ẹ̀ ni pé ìbùkún Olódùmarè tó pèsè fún wa bẹ́ẹ̀ ni pé nǹkan tó bad ni. Bẹ́ẹ̀ ni pé kí ọ̀n kọ́lé kí ọ̀n ra mọ́tò, nǹkan tó bad ni. Material world, material things, kíníkan is evil, kíníkan ló máa ń sọ. But pastor ẹ̀yin náà ń kọ́lé náà, ẹ̀yin náà ń ra mọ́tò náà, àti pé àwọn pastor kan tún lo private jet. Kíní yìí ò mọ̀pọ̀ lọ wá, kíní yìí ò àwọn tó bá ti ń bẹ̀rẹ̀ sí ń ronú bẹ́ẹ̀ yẹn, torí most of them ò ń lè ronú bẹ́ẹ̀ yẹn o. Ṣó ti yé yín? Most of them ò ń ní ronú bẹ́ẹ̀ yẹn torí pé wọ́n ti block wọ́n pa. Inner blockage, inner friction àti blockage of the mind ìdè yìí ó nípọn gan o fún àwọn tó wà nínú indoctrination yẹn o. Ṣó ti yé yín? But àwọn tó bá wá ti ní ìtají díẹ̀ tó bá ti wá ń question àwọn nǹkan kan, tó bá ti ń sọ pé bọ̀ àwọn kíní yìí ò mọ̀pọ̀lọ wá. Jésù tí ò délé ilẹ̀ wa mọ́, tí ò tiẹ̀ mọ oúnjẹ wa, tí ò mọ àṣà wa, tí ò mọ ẹni tèpa, wọ́n wá sọ pé ó kú káwa bá lè wọ ọ̀run. Báwo nìyẹn ṣe wá possible? Kò délẹ̀ wá rí náà. Why tí Jésù ṣe máa jẹ ìyà ẹ̀ṣẹ̀ tèmi ṣe, ẹ̀ṣẹ̀ tí mo ò tiẹ̀ tí ì ṣẹ̀ gan? Why tí mo ṣe ní ìdáríjì fún ẹ̀ṣẹ̀ tí mo ò tí ì ṣẹ̀? Why tí ẹ̀kan ṣe máa kú fún ẹ̀ṣẹ̀ ti tèmi tí mo ò tí ì ṣẹ̀ gan? Ṣó ti yé yín? Ẹ̀dẹ̀ sọ pé torí ìdáríjì tèmi ni Jésù ṣe kú, èmi jẹ́ kọ́mọdé ni mí, mo ò tí ì ṣe kankan, mo ò ṣọ̀dàlẹ̀, mo ò pààyàn, mo ò jalè. Kíní yẹn ò make sense. Àwọn tó bá ti ń ronú bẹ́ẹ̀ yẹn ó wà ní stage 2, because in order for you to be able to progress further, kí bá fi lè tú nínú ìdè yẹn, ẹ láti ní self-awareness. Torí pé ẹni tí ò bá mọ̀ pé there is a problem kò ní kúrò nínú stage 1. Ẹni tí ò bá mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ níbí báyìí kò ní kúrò ńbẹ̀. So self-awareness stage is the most important stage. Ṣó ti yé yín? Torí pé at that stage you are beginning to recognize misalignment, pé something is not adding up. Ṣó ti yé yín? The call to reset. So tẹ́ bá wá ti sọ pé okay, nǹkan kan ò add up lórí kinní, báwo ni mo ṣe wá fẹ́ mo ti understand ni pé ẹ̀sìn àjòjì yẹn pé rọ́ ni o, ni pé wọ́n ń parọ́ fún wa ń bẹ̀ ni, format ló ń lò fún wa ń bẹ̀ yẹn. But báwo ni mo ṣe wá fẹ́ lọ débi òótọ́, ibi tèmi ti bára mi ní tí mo wá fẹ́ wá rìn ìrìn gbèrègbèrè lọ sí different spirituality systems ni wọ́n á lọ ń study wọn. And I studied and I discovered enough to know that pé àwọn nǹkan tí ó ń ṣiṣẹ́ ní bóyá western spirituality, bóyá Asian spirituality ni àwọn nǹkan tó ń ṣiṣẹ́ bẹ̀ yẹn. Mo ti sọ lórí àwọn ètò rí pé that was my first introduction to affirmations and invocations, nǹkan tá à ń pè ní ìwúre nínú Ifá. Ṣó ti yé yín? Nínú ìṣẹ̀ṣe o, ibi tí mo dẹ̀ sọ pé kémi tiẹ̀ tó wá sínú ìṣẹ̀ṣe mo ti ń lo àwọn affirmation kan tó ń ṣiṣẹ́ o. Mo ò ní parọ́ fún yín o. Èmi náà ti mọ bó ṣe ń lo àwọn affirmation kan, àwọn invocations kan tí ó ń ṣiṣẹ́ o. Ṣó ti yé yín? But kò pé tó, it was just like a fragment of spirituality, fragment of the possibility ló wà nínú àwọn other systems yẹn. Torí pé Ifá gangan ni comprehensive blueprint, the comprehensive package of spirituality. Ifá gangan ni o, ìṣẹ̀ṣe gangan ni. So self-awareness, tẹ́ bá ti wá ń recognize self-awareness, ẹ má bẹ̀rẹ̀ sí recognize pé ẹ wà misalignment, nǹkan kan ṣẹlẹ̀ bẹ́ẹ̀, mi tí understand it, but I know that something is not right. I know that mo nǹkan tó ti kọ́ mi tẹ́lẹ̀ irọ́ ló pa fún mi. But báwo ni mo ṣe máa wá discover òótọ́? Ṣó ti yé yín? So báwo ni mo ṣe máa wá reconnect ara mi padà sí bí Elédùmarè ṣe fẹ́ kí n rìn gangan, bí Elédùmarè ṣe dá mi in my pure natural state. Àwọn tó bá wá ṣe báyìí, àwọn tí wọ́n bá tún wá gbìyànjú ni wọ́n wá bọ́ sí stage 3, irú wọn ló máa ń padà wá sílé. Hopefully orí wọn ó máa gbè wọ́n, ó máa jẹ́ kí ìpadà wá wọn kó rọrùn. Ó ṣeé ṣe kó má rọrùn. You might have to suffer a bit. Kí má parọ́ fún yín. You might have to suffer a bit. Torí kékéèyàn tó rí awo rere tó máa fọ̀nà mọ̀yàn gangan, tó máa lè di ọwọ́ yín mú,
pé kó máa help yín kó make it easy fún yín the transition the learning and the discovery tó kó make it easy fún yín kó make it as riskless as possible. Kíní yẹn lọ fáàgàn ìbùkún gangan bàbá ńlá blessing ni o bàbá ńlá oore ọ̀fẹ́ nìyẹn o. So àwọn díẹ̀ nu wa níbi tá a ti ń tọ̀ láti padà wá ó ṣeé ṣe kẹ́kẹ́ a máa kọ́kọ́ fẹsẹ̀ kọ́ díẹ̀ ó ṣeé ṣe pé a máa kọ́kọ́ fi orí gbá díẹ̀ torí ẹni tó bá ń tọ̀ láti padà wá sínú ìmọ́lẹ̀ láti inú òkùnkùn ó ṣeé ṣe kó forí gbá díẹ̀. But through ìwé tí mo ṣe yìí I've got a very very comprehensive chapter about the process of coming back now so that a máa avoid àwọn àṣìṣe kan torí àwọn èèyàn tó ti bọ́ sínú from frying pan to fire ó pọ̀ gan torí pé kíní yẹn dẹ̀ máa ń create discouragement àwọn míì bó ṣe ń bọ̀ bíbà ó ti sáré fi orí gbá ó ti fẹsẹ̀ kọ ó tún wá padà wá sí bíbà àbí kéka àwọn kan tún wá fall off all systems together tó ti yẹ yín kí orí mi gbè mí kí orí wa gbè wá kí orí wa gbé wa ṣe àwo rere kí orí wa kó ta wájú kó là wá lóye o kí orí wa fi ìrìn àjò wa kó fi rọrùn fún wa kó má fi jẹ wá níyà o kó má fi jẹ wá níyà ní ìwúre tá a máa ṣe. So anyway, in order for you to be able to progress further lọ ṣe máa ń sọ pé ẹ lọ bọ orí kí àwo kan tó sọ pé kẹwàá rúbọ kẹwàá ṣe lé orí bíbọ. This is another way of of assessing àwọn àwo tẹ bá bọ́ sí ọwọ́ wọn tẹ bá bọ́ sí tó bá ń sọ pé kẹwàá ṣe anything else tí ò bẹ̀rẹ̀ pẹ̀lú orí bíbọ ó yẹ kẹ́yìn gan ti máa sọ pé irọ́ kò tí ì pé tó kì í sì máa rìn ìrìn àjò mi lọ tó ti yẹ yín tí ò bá bẹ̀rẹ̀ pẹ̀lú orí bíbọ tó bá sọ pé kíní kan ajogun ìdílé kan kíní kan whatever else I don't even care what you are told. So ti yẹ yín if you're coming back into it, if you're trying to find your spiritual rediscover your true spirituality, if it doesn't start with orí bíbọ ẹ kúrò ńbẹ̀ if it doesn't start with orí bíbọ no matter what direction you take no matter what the circumstances are, if it doesn't start with orí bíbọ ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ máa fẹsẹ̀ kọ́ ńbẹ̀ yẹn ni ó ṣeé ṣe tó jẹ́ pé ẹ máa fi orí gbá ńbẹ̀ yẹn ni. Because after your ori bíbọ your connection with your ori should everything else open for you. So ti yẹ yín so tẹ bá padà wá sílé tí ò bá bẹ̀rẹ̀ láti orí bíbọ be very very wary. That's all I'm going to say. Kì máa sọ̀rọ̀ jù tí ò bá bẹ̀rẹ̀ láti orí bíbọ olúwo mi dẹ̀ wà lórí ìkànnì bàbá wa Abẹ́rẹ́fá ẹ lè bá mi wọlé ń bẹ̀ yẹn o tó bá ní ìdàtúnṣe ń bẹ̀ yẹn bóyá èmi gan mo mọ̀ nǹkan tí mò ń sọ ń bẹ̀ yẹn ni o but based on the little I've learned and the little I know lèmi ṣe ń sọ̀rọ̀ ń bẹ̀ yẹn o àbọ̀yìn bàbá wa ṣe bá wà ń bẹ̀ yẹn mo sọ kí bàbá gan máa busy ni. ó gbà tọ́ bá mi. ó gbà tọ́ mo ṣe bá olúwo mi o. bá a ṣẹ̀wọ̀ ẹ kúṣẹ́. ẹ ṣeun bàbá. Ifá ó gbè àwọn ọmọ màlẹ́ ó jẹ́ ká ṣe láṣẹ yìí. àṣẹ. àní ṣàṣetì láṣẹ ìdùà. àṣẹ bàbá o. ẹ wò kò sí rọ́ńbẹ̀. Ifá lórí tí ọba nígbàlá orí kò ní so bẹ́ẹ̀ náà ló ṣe rí òun ni pé kéèyàn tó dáwọ́lé nǹkan kan orí ẹni là á kọ́ bọ gbé èèyàn bá bọ orí ẹni ní òótọ́ yẹn sọ́nà bá a bá dáfá orí ẹni téèyàn ò tí bọ́ orí ẹni fáwọ́sọ̀ yálà bọ́yá orí ẹni ní tako ni bọ́yá nǹkan kan Ifá ó sọ ṣùgbọ́n gbogbo èyí yòówù orí òun náà ni agbogbo wa là ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni bá fẹ́ dáfá lọ́wọ́ orí náà ni bá a bá béèrè lọ́wọ́ ọ̀rúnmọlẹ̀ kan ọwọ́ orí náà là á ti ń béèrè torí ẹ̀dá ẹni náà là á sọ pé orí èmi lágbájá ọmọ lágbájá ni mo ṣe fẹ́ dáfá ẹ̀ sòtẹ́ ẹ̀ bá dáfá orí èèyàn kó má takò wá kó rí wa kó sì gbé wa kó ẹni rí akọ ẹni bí so bẹ́ẹ̀ náà lórí kò sírọ́ níbi bẹ̀ gbogbo ohun téèyàn bá fẹ́ ṣe kéèyàn bọ orí nígbà tá a bá bọ orí á lànà á dẹ̀ gbéyàn kó gbogbo ohun tí ẹni bá fẹ́
so ẹlẹ́dàá wa kò ní gbàbọ̀dé. àṣẹ bàbá àṣẹ ẹ ṣeun bàbá o ẹ ṣeun bá mi ẹ ṣeun olúwo mi mo mọ olóore o so yeah ẹ mọ̀ pé èmi náà I'm still a student I'm still learning but tá bá jẹ́ káwọn subject matter experts wa kí wọ́n confirm ìyẹn máa tún wá ìyẹn tún máa ó tún máa ń nípọn ó tún máa ń lọ fáà gan tó ti yé yín èmi ò dẹ̀ lè sọ báwọn ṣe lè sọ o ẹni tí bàbá wa ṣe fluent èmi ò lè sọ báwọn ṣe lè sọ o so yeah orí ẹni ló ń gbé ní kọ àwò rere tó ti yé yín is very important so that has to be your starting point in your rediscovering your true spirituality that has to be your starting point because nothing else makes sense. Torí orí òní ló máa ń lànà orí ló máa jẹ́ ká mọ ibẹ̀ ṣe máa ṣe ìgbésẹ̀ yín what you're supposed to do who you're supposed to how you're supposed to navigate what you're what mission you're supposed to complete orí ẹni ló máa gbé ní kó so orí ló máa kọ́kọ́ bọ̀ so orí bíbọ̀ dẹ̀ máa ń reactive ó máa it's like a reactivation process with your divine guidance. You understand? So the process of Kamabori ó máa ń reactivate ẹni fún ẹni tí yóò bá need ẹni tó bá ti wà deactivated already o ẹni tó bá ti wà disconnected because you are in a disconnected state if you're coming from the foreign religious ideologies. So you are in a disconnected state. You may not realize it until you've gone through the connection and you look back, you look behind. So anyway, so ritual activation through Ori Bibo, how does that process works? Through offerings. Ọmọ àfẹjà ṣe àwọn lòmínà dẹ̀ máa lo nǹkan míì àwọn èèyàn kan máa lo water cleansing tó ti yẹ yín àti ìwúre orí náà tó bá ti reactivate yín tán tó ti yẹ yín tí àwọn bàbá bá ti bá yín bọ orí tẹ́ bá ti wà lọ́nà orí padà ẹ wá máa ṣe ìwúre orí náà kẹ́ máa bẹ orí yín kẹ́ máa bẹ ẹ̀dá yín lọ́jọọjọ́. Kẹ́ bá fi lè maintain connection kẹ́ bá fi lè maintain relationship yẹn because this is a relationship that Olódùmarè design fún yín kẹ́ ní láti bẹ̀rẹ̀ tó ti yẹ yín àwọn ẹ̀sìn àjòjì yẹn ni wọ́n separate wa ni wọ́n and I'm talking about spiritually or metaphysically if you prefer torí pé orí inú wà nínú ẹ̀dá already o but ẹ̀wọ̀n ẹ̀sìn àjòjì yẹn is like they create a spiritual blockage. A metaphysical blockage ló máa ń create ẹ ní connect mọ́ ẹ díẹ̀ ní gbọ́ nǹkan tó ní sọ fún yín torí bá tún gbé nǹkan wọn jáde fún yín nínú àlá ẹ tún máa kọ ẹ̀yìn sí àlá náà ni tó ti yẹ ẹ ní rí warning ẹ ní lè interpret messages ẹ tí ẹ ní rí as messages ẹ kàn fi pé àlá lásán ni tó ti yẹ orí yín dẹ̀ ń try láti jẹ́ kẹ́ ẹ ṣe àkíyèsí nǹkan kan ni tó ti yẹ but if you don't have the connection you're not going to know. You just don't know what's going on because you are functioning from the paradigm of those religion, not from the reality and the connection of your divine connection. So through that process, what happens is an energetic realignment. Now you are realigned. Now Ori Ode at Ori Inú àti Ori Ìpọ̀rí tó wà lókè ọ̀run, they are now connected. They are now connected. Now you're now in prime position to be able to function in the way that Olódùmarè designed you to function. Tá bá wà connected pẹ̀lú orí, that's a malfunction. Those religion systems, they are malfunctioning. They are causing one to malfunction. So you may not realize it until you come out of it. Torí pé you may not realize it until you come out of it. Àwa tá ti kúrò ńbẹ̀ la máa lálẹ́ wẹ̀yìn wò torí pé àwa gan ìgbà táwa gan wà ńbẹ̀ à ń rí báyìí. Ṣó ti yé yín? Mo ò rí báyìí ìgbà tẹ́mi náà wà ńbẹ̀ náà. I could not understand it like this, but tá bá wá kúrò ńbẹ̀ tán tí Èdùmàrè bá ṣe wá lóye kí orí gbé wa kọ àwo rere kó gbé àwo rere kàn wá. Àwa tá bá wá wẹ̀yìn wò after a while táwa gan ti ń kọ́ ẹ̀kọ́ tá ti ń learn tá ti understand connection yẹn tá ti ń try láti listen bá ṣe tá ṣe ń listen sí ohun orí inú wa tí àwọn àlá wa tá ti ń lè interpret ẹ̀ tá ti ń try láti entertain ẹ̀. Àwa ayé wa pé àṣẹ inú àìmọ̀ la wà tá sì lè lọ bá àwọn awo wa àwọn olúwo wa kí wọ́n dáfá fún wa kí ifá gbé nǹkan tẹ̀ ń rò ó kí nǹkan tẹ̀ wá rúbọ fún ni nǹkan bá báyìí ló ń ṣẹlẹ̀ ká máa gba warning ká máa gba guidance. Ẹ wá rí i pé you were once like it's like a robot tí ò tiẹ̀ ní function tí ò tiẹ̀ ní nǹkan kan
So it's like it's like having a robot that doesn't have any function. So ó kàn wà lásán ni now, Èdùmàrè ò ní jẹ́ ká wà lásán o. Èdùmàrè ò ní jẹ́ ká wà bí aláìsí o. So it's very, very important. But after you've now reestablished your energetic realignment, then now you are you're in a process of renewed flow. Connection has been reestablished at that stage. You start getting better spiritual clarity, either through your hunches, either through Eladafa, either through your dreams, because Ori Inú tó fi hàn yín lórí ọ̀run, bóyá àwọn eégún yín, àwọn ará ọ̀run yín náà, àwọn ẹgbẹ́ yín ló ń fi àwọn nǹkan kan hàn yín through ọ̀run náà, tó ti yé yín, àti pé tẹ́ bá lọ dáfá, Ifá máa bá yín yànnàná the things that you're experiencing, the things that you're going through, spiritual clarity máa wá wà. Kò wá ní dàbí ẹni pé ẹ kàn ń fi ilé ayé yín roll dice bẹ́ẹ̀ ni pé èyí jẹ èyí ò jẹ. Clarity returns at that stage. So ti clarity ó máa return, your purpose advances. So ti torí pé o tí ẹ bá tún wá lọ ṣe ìtẹ́fá, àwọn olúwo àwọn awo wá tún wá jẹ́ kẹ́ ẹ mọ your own purpose, ẹ mọ ìwọ yín, ẹ mọ nǹkan, ẹ mọ àyànmọ́ yín, ẹ mọ nǹkan tẹ́ wá ṣe lórí ilẹ̀ ayé yìí. You're going to know, okay, which spiritual energy, spiritual energy tá à ń pè lórìṣà, wo ló bá yín wá ló tẹ̀ dá yín sí lórí ilẹ̀ ayé yìí, báwo lẹ ṣe jẹ́, irú òrìṣà wo ló bá yín wá, irú báyìí ni, báwo ló ṣe yẹ kẹrin, what are the things that you're going to have natural talents for. So ti yé yín, torí pé different òrìṣà ó ní characteristics wọn, ó ní nǹkan tó yẹ pé ó ní agbára wọn. So ti yé yín, on the agbára wọn, so that you know, okay, this is your alignment, this is my lineage. That means I'm going to have a natural ability for certain things that comes from that alignment, from that lineage. You're going to have those skills. You're going to have those abilities. Your chances of succeeding in life will be further enhanced when you are aligning with your spiritual energy. So ti yé yín, but tó bá jẹ́ pé when you're not aligned, you're just guessing, you're just trying things. You don't have any kind of indication of what you might be good at, what might work for you. So that renewed flow, take connection yín bá ti wà re-establish, spiritual clarity máa wà. Torí pé ìgbẹ́ tí ń súnmọ́ àwọn àwo, ẹ ti ń dáfá sí, tẹ bá fẹ́ ṣe ìrìn àjò kan, ẹ máa dáfá sí, tẹ bá fẹ́ ṣe nǹkan ńlá kan, ìgbésẹ̀ ńlá kan, ẹ dáfá sí. Ifá mú clarity wá, Ifá mú information wá, Ifá mú guidance wá. Ori Inú yín á máa fún yín ní àwọn hunches kan, á máa fún yín ní àwọn direction kan. So ti yé you are functioning inside the grid. The spiritual grid ẹ wá ti ń function padà ńbẹ̀ torí pé ẹ̀yin gan ẹ ti wá wà lórí ọ̀nà, ẹ ti kúrò ní abẹ́ páńpẹ́ ẹ̀yin odi. So ti yé yín, tí mo pè ní concrete, torí kẹ́ni tó bá gbin èso sórí concrete kò lè wù, but ilẹ̀ ọ̀rá ní ìṣẹ̀ṣe àti Ifá o. Torí pé kò ń ṣe guesswork lásán, kò ń ṣe pé a kàn ń try anything. Ẹlòmíì máa lọ sí university kó tó jáde, kó tó graduate, ó ti change course bí ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin. Torí pé ó kàn ń try ẹ̀ wò ni, kò mọ what are your natural abilities based on your spiritual energy tẹ́ bá wá lórí ilẹ̀ ayé yìí. A kàn ń try ẹ̀ ni, a kàn ń roll dice náà ni, kò sure fún wa àmọ́ kankan náà. So mọ̀ bí ọmọ Ọ̀rúnmìlà nìwọ, tẹ́ pé ìyẹn mi pé you can do something that's knowledge based. So bàbá yọ ọmọ Ògún nìwọ, tó jẹ́ pé ìwọ nǹkan bíi àgbẹ̀dẹ, nǹkan bíi irin, nǹkan bíi technology ló yẹ kó máa ṣe tó bá yẹ kó ọmọ Ògún ni ẹ́. So ti yé yín, and so on and so on and so on and so on. But if you don't know those things, ó kàn ń gamble ni. So ti yé yín, bóyá girl kan wà tó wà ní technology class, science class, tẹkọ̀ like lẹ́yìn ṣe choose course yẹn, kò ń ṣe pé ẹ study ara yín, ẹ wò kàn tẹ wà naturally good at. So ti yé yín, bóyá ẹlòmíì bóyá àgbẹ̀ ni, ibi iṣẹ́ àgbẹ̀ ni kò bá ti là, but òun náà ṣe follow western civilization. Bóyá ẹlòmíì bóyá iṣẹ́ ọwọ́, ká máa lo irin, ká máa build nǹkan, bóyá ká máa build ilé, ká máa build anything that requires building and using your hands and bending metal and things like that. Bóyá bẹ̀yẹn ni ẹ̀ bá ti là, maybe ẹ̀yin gan ẹ̀ bá ti jẹ́ the biggest architect or the biggest construction engineer in the whole of the Africa, in the whole of the world now. But torí pé ẹ̀ mọ
ẹ mọ òòṣà tẹ bá wá, ẹ mọ energy. Mo máa ń like láti máa mix ẹni torí mo mọ̀ pé àwọn tí èmi máa ń target information mi fún kò ń ṣe àwọn oníṣẹ̀ṣe nìkan. Àwọn oníṣẹ̀ṣe ti wà nínú ọ̀nà already. Àwọn tó kù ni à ń wá bá ṣe máa help kọ́ cross bridge wá sóver síbí báyìí. So mo lè pè ní spiritual energy gbà mí òòṣà ni mò ń sọ. In the language tó yé àwọn yẹn nìyẹn, in the language tó máa lè assimilate tí wọn ò ní máa wò as nǹkan tó wà abstract. Ṣó ti yé yín? So àwọn kinní yẹn wà important gan. Because when you are not connected, you're disconnected, and when you're disconnected, you can't be helped basically. Torí gbogbo àwọn support system tó wà nínú Ifá, tó wà nínú ìṣẹ̀ṣe, you are disconnected from it. You are disconnected from it. Gbogbo àwọn support system. Now, hopefully you àyànmọ yín ẹ mọ̀ kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nípa disconnection yẹn nígbà tá a délé ayé yìí tán nìyẹn. Hopefully àyànmọ yín máa lè gbè yín díẹ̀ kí ìyà má jẹ yín jù, àbí kẹ́ ní àwọn ará ọ̀run bí àwọn ẹgbẹ́ yín kó máa lè gbè yín díẹ̀. Torí kété bá wà disconnected from Ori Inú is like you're off the grid, but hopefully your àyànmọ has enough enough value, not enough to just be able to help you to survive. Kí ìyà má jẹ yín jù, just hopefully. Torí ké without pé and function within the grid, ayé ìyà tó gbogbo ìyà ni Ọlọ́run ní fìyà jẹ wá o. Ọlọ́run á fi Èdùmàrè á fi ìrìn àjò ayé wa á fi rọ̀ wá, á fi ṣèrọ̀rùn fún wa. Tó ti yé yín? Torí ẹ̀ ló ṣe wà very very important pé you stay connected. Ó wà very important. Just how Oribi boys perform through ritual bathing, using sacred herbs and water. I won't go through much into this. Is self-explanatory. But they feel typical materials. I'm but that's self-explanatory. More and waste time per year. Okay, so Ori, the personal deity within Eda, Oriwa Edawani. Your Ori is more than a concept. It is the divine intelligence assigned to you before your birth. Unlike other Òrìṣà that govern aspects of nature or society, your Ori governs you. Ó yẹ ká understand kìíní yẹn, ọmọ ọba ọkọta ẹ ṣeun o. Thanks for the gift o, and thanks for the likes o. Ìyá wa Dolly náà ẹ ṣe fún likes. Everybody that's been liking and sharing. Ẹ jẹ́ bá wa share náà, ẹ jẹ́ bá wa share. Ẹ jẹ́ bá wa share. Kíní yìí máa share àwọn èèyàn ní ìwúlò gan. Ẹ bá wa share. Mo kàn fẹ́ sáré kí n ka maybe one more chapter then ma stop. So your personal deity, your Ori is more than just a concept. Kò ń ṣe nǹkan tó wà abstract. Lásán, it is a divine intelligence assigned to you before your birth. Ká tó wá sórí ilẹ̀ ayé yìí ni Èdùmàrè ti yan orí mọ́ wa. Unlike other Òrìṣà that governs aspects of nature, like or society, your Ori governs you. So ẹni pé hierarchy wà ń bẹ̀ yẹn. Ṣé ẹni pé hierarchy wà ń bẹ̀ tọ́rọ̀ lọ́ máa sọ kó orí wa má gbàbọ̀dé kí orí wa má bà tòde jẹ́. Tó ti yé yín? Torí pé hierarchy wà, Ori inú yín gangan ni ó ní hierarchy. It governs you. Tó ti yé yín? It's a relationship. It's a two-way relationship. No. Tó ti yé yín? Especially fún àwọn tó bá ti mọ tó bá ti lè mọ bó ṣe ń bẹ orí wọn, bí wọ́n ṣe ń bá orí wọn sọ̀rọ̀, bó ṣe ń listen sí guidance orí. Tó ti yé yín? Làwọn náà máa ní influence díẹ̀díẹ̀, but if you don't know anything about that, then it's a one way. Orí yín ló ń govern yín. Tó ti yé yín? To neglect one's Ori is to abandon the divine map placed within you. To abandon one's Ori, is to abandon the divine map placed against you, placed inside you, rather, within you. Okay, mo dẹ̀ fi ìwúre kékeré síbẹ̀ o. Orí inú mi, mo fi ọwọ́ bọ̀ ọ́ lónìí. Mo fi ọwọ́ sí ẹ lórí lónìí. Mo fi ọwọ́ bọ̀ ẹ lónìí. Má jẹ́ kí n fo inú òkùnkùn ayé. Fi mí ránṣẹ́ sí ibi tí mo ti wà. Àṣẹ. My inner head, I wash you. Okay, nípa àti ń fọ orí lélẹ̀. Mo fi ọwọ́ bọ̀ ọ́ lónìí. Ṣé o ti yé yín?
I wash you with both hands today. Mo fi ọwọ́ bọ̀ ẹ́ lónìí. Do not let me wander in the darkness of the world. Return me to where I come from. Okay. Ṣé ti yẹn? Fi mí ránṣẹ́ sí ibi tí mo ti wà, ibi tí mo ti ń bọ̀. Ṣé ti yẹn? Where can I get this book? Debbie, my lover. Okay. Orúkọ yẹn lọ far gan. Very sweet. Debbie, my lover. Well, it's available on Amazon. So tẹ́ bá lọ sórí Amazon, tẹ́ bá type Ori Rere. Tẹ́ bá type Ori Rere, you can see the search term that I've got here. 1 second. Tí mo highlight lókè yìí. Tẹ́ bá search sí Ori Rere, ẹ̀rí ó máa gbé wọn jáde. Ṣó ti yẹn? Ó máa gbé wọn jáde. Once this is the book cover. So tẹ́ bá ti rí yẹn, dẹ̀ mọ̀. So that's the front cover, and this is the back cover. So tẹ́ bá ti dórí Amazon, ẹ̀rí ń bẹ̀ ó wà available. Ó dẹ̀ máa ṣe é ní ìwúlò. It's available as an ebook. Also the paperback copy as well. Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun ìyá wa. Tẹ́ bá dẹ̀ tẹ́ bá ti ra ìwé yẹn, feel free to reach out to me. If there's anything that you need clarifying or anything you would like to talk about, feel free to reach out to me. Kò kàn ń ṣe ìwé lásán, it's a guide. So ó ṣeé ṣe kẹ́ ní ìbéèrè. You may have questions, you may have something that you would like to discuss. Feel free to reach out to me. Beyond the poetic beauty of Ori lies the profound metaphysical truth. Ori is the only Òrìṣà that follows you into every realm, from heaven to earth and back again. While other divine forces assist us in external affairs like fertility, war, justice, wealth, it is Ori that decides whether those forces will favor us at all. Let me read that one more time. Torí eléyìí wà significant. While other divine forces assist us in external affairs like fertility, afẹ́ bí ọmọ, afẹ́ ṣẹ́gun, afẹ́ justice, bẹ́ẹ̀ ni kí èèyàn kan rẹ̀ wá jẹ, afẹ́ lówó, afẹ́ lọ́lá, afẹ́ ní ọrọ̀. Just here, there are other external forces that governs those departments. However, it is Ori that decides whether those forces will favor us at all. Torí pé tí orí ò bá lànà ẹ̀, tí orí ò bá gbé ní, àbá àrúbọdọ̀lá fún àwọn other forces, àwọn òrìṣà tó ń govern àwọn departments yẹn. Tí orí ò bá gbà fún wa, kò sí nǹkan tá a lè ṣe sí. Ṣó ti yé yín? Even the blessings of Ọbàtálá, Òṣànlá, or the protection of Ògún cannot manifest without the consent of Ori. Kíní yẹn important gan. Àwọn awo wa, àwọn olúwo dẹ̀ máa ń tẹ̀ mọ́ wa létí. Ẹni kí tí bàbá ṣe sọ́lẹ̀ kan, ike anything táwọn bá fẹ́ ṣe, even in pertaining other òrìṣà, Ori náà làwọn máa ń bì. Ṣó ti yé yín? So it's very, very important that we understand the importance of Ori. Ó wà critical gan. Ori is both your spiritual blueprint and your moral compass. It holds the record of your ayànmọ, your destiny, and it whispers through intuition, dreams, Allah, and inner unrest when you stray from your path. Ṣó ti yé yín? This is why a person with a well-aligned Ori will thrive in chaos, while one with a neglected Ori may struggle despite rituals and offerings. Àbá àrúbọdọ̀lá lọ, tí a bá wà line pẹ̀lú orí wa, tí a bá wà connected pẹ̀lú orí wa, tí a bá ń bẹ orí wa, tí a bá ń kí orí wa. Ṣó ti yé yín? Lọ́jọ́ ọjọ́ ká maintain connection, ká build relationship yẹn. Àbá àrúbọdọ̀lá ó ṣeéṣe fún nǹkan tá à ń rúbọ fún kó má já sí náà. Ṣó ti yé yín? Torí orí ò sí ìlànà ẹ̀. Ṣó ti yé yín? A lè escape ìlànà orí fún àwọn tá a bá fẹ́ nílọsíwájú o. This understanding is echoed in the ancient Ifá verse. Kò sí òrìṣà tó lè dáni láyọ̀ bí kò ṣe orí ẹni. So say, no òrìṣà can bless a person without the consent of their Ori. We're saying the same thing. So to honor your Ori is to consult it daily, not only in prayer, but in decisions, in discipline, in devotion.
So ti yé yín, without Ori, even the most potent charms Ògùn are powerless. Torí pé even àwọn tó bá fẹ́ lọ ṣe Ògùn gan, àbẹ́ fẹ́ lọ ṣe àkóṣe Ifá kan, àwọn Ifá gan, àwọn oníṣẹ̀ṣe, wọ́n máa ń béèrè lọ́wọ́ Ori pé ṣé eléyìí bá ẹ̀dá mi mu. Tó ti yé yín, mo fẹ́ lọ ṣe nǹkan kan o, bójá àkóṣe Ifá bójá Ògùn ni, ṣó ti béèrè náà bóyá yẹn bá ẹ̀dá ẹ̀ mu. Ṣó ti béèrè lọ́wọ́ Ori, wọ́n á ní pé à ń béèrè ibi ọjà gbé tà, a sì béèrè lọ́wọ́ Ori. Have you asked? Torí ẹni kan ṣe pé ògùn eléyìí ṣiṣẹ́ fẹ́ nìkan, ìyẹn omi ìpò máa ṣiṣẹ́ fẹ́ yín bó ṣe ṣiṣẹ́ fẹ́ ni náà. Ṣẹ́yìn ti béèrè lọ́wọ́ Ori náà. You have not asked. You have not consulted. Ṣó ti yé yín, Ori ò wà fún decoration. It's supposed to be our spiritual guide. So ti yé yín, may your Ori never betray you, and may you never betray your Ori. So ti yé yín, àṣẹ o, Ori wa ò ní gbàbọ̀dé o, àwa gan à ní gbàbọ̀dé Ori fún Ori wa. Ori wa kò ní Ori inú wa kò ní bá tòde wa jẹ́ o lágbára Èdùmàrè o. I'm happy to stop here. Fún àwọn tó bá ní ìbéèrè, ẹ jọ̀ọ́ ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, tẹ́ bá ní ìbéèrè o, torí pé bí a ṣe ń tẹ̀síwájú yìí, from chapter 3 onwards, it gets a bit scientific. It gets a bit scientific. Ẹ mọ̀ kí mo ti sọ pé kò ń ṣe pé àwọn àfọwọ́ wa ò mọ sáyẹ̀nsì. Olúwo tèmi kàwé o, olúwo tèmi onímọ̀ gidigidi gan ni wọ́n. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ori o tó gbé mi kan awo rere o, mo ṣèbá olúwo mi o, but mo ò fi bú àwọn oníṣẹ̀ṣe tí máa ń sọ pé okay, ìwé yìí mo ò ṣe àwọn onímọ̀, àwọn tó ní ìmọ̀ nìyẹn, kan tó pè láwo nìyẹn. So ti yé, the master and the kí ló ń pè, and the guardian of ancient knowledge ni àwọn awo. So àwọn awo ló ní ìmọ̀. Àwọn ìwé yìí mi ò ṣe fáwọn awo, èmi ṣe fún àwọn ọ̀gbẹ̀rì. Èmi náà ọ̀gbẹ̀rì ni mí nígbà kan tó yẹ kí mo wà nínú òkùnkùn ẹ̀sìn àjòjì. Tó ti yé yín, àti òkùnkùn western civilization, indoctrination yẹn. So tó jẹ́ pé mo dẹ̀ mo tẹ̀ fẹ́ gbọ́ nǹkan tó ń sọ nípa Ifá apá àṣẹ̀ṣe, kí ló ń jẹ́ bẹ́ẹ̀, irú superstition wo làwọn yẹn sì ń ṣe yìí. Ṣé wọn ò mọ̀ pé 21st century la wà ń sìn ni? Kí ló ń ṣe kí mi ò bọ́pọ̀lọ mú ní 2000 and something láṣẹ gbé ẹja sórí àsọpà ń borí? What do you mean? What type of nonsense is that? Ojú tèmi náà máa fi ń rò nìyẹn, torí pé nínú àìmọ̀ mi, I could not understand. Mo ò lè decode ẹ̀. Ẹ̀dẹ̀ mọ́ ké a máa ń fi ìbàjẹ́ ṣayọ̀ ńgbà míì, a máa ń fẹ́ style ẹ̀bẹ̀ nípa àwa la wá mọ̀ jù. Tó ti yé yín, a máa ń fi arrogance sínú ignorance wa nínú àwọn ẹ̀sìn àjòjì yẹn, torí pé bí àwọn ẹ̀sìn yẹn ṣe kọ́ wa nìyẹn, a máa ń fi arrogance kún ignorance wa. Tó ti yé yín, but tá bá ti kúrò ńbẹ̀, tá bá wá wẹ̀ ìwò la máa ṣe mọ̀ pé àṣẹnú ignorance ni. Tó ti yé yín, ẹ rí pé àwọn tí wọ́n ti wà indoctrinated yẹn, àwọn tí wọ́n ti wà nínú ẹ̀sìn àjòjì yẹn, àwọn ló máa ń fipá àwọn mọ̀ jù o. Àwọn ẹ̀rí àwọn mùsùlùmí ni wọ́n máa sọ fẹ́ni tí ò mọ Arabic pé a ò ní mọ̀ ni ò ní mọ̀. Ṣé ìmọ̀ ni Arabic àbí language? That's not knowledge. That's not wisdom. That's just a language. Ó dàbí French, ó dàbí Chinese, ó dàbí Mandarin, ó dàbí kí máa sọ Punjabi. Tó ti yé yín, kò ń ṣe mọ ẹ̀rí kébọ̀ àwọn àfáà yẹn gangan, you can't tell them pé àwọn kọ́ ló ní ìmọ̀ jù lórí ilẹ̀ ayé yìí. Àwọn wèrè tí wọn ò lè build, wọn ò lè ṣe bàtà gan, wọn ò lè build the most simplistic thing, wọn ò lè ṣe toothpick. Wọ́n dẹ̀ máa ń gbéra wọn káàkiri pé àwọn lónímọ̀, torí pé arrogance ló ti fi kún ignorance wọn. Ṣó ti yẹ yín, wọn gbọ́dọ̀ ṣe design ẹ̀sìn yẹn lóòótọ́ nìyẹn, kò ń ṣe àwọn náà bọ́ ṣe design, bọ́ ṣe hypnotize wọn sínú ẹ̀sìn yẹn nìyẹn, so that wọn ò ní lọ wá ìmọ̀ gangan. Ìwọ tó bá ti gbé èdè sí ẹ lọ́wọ́, tó bá sọ fún ẹ pé ìmọ̀ ni, tó gbé èdè àti ìtàn literature lásán tó gbé sí ẹ lọ́wọ́, tó bá sọ fún ẹ pé ìmọ̀ àgbáláyé ni ìgbélé lójú ni ìmọ̀ tó ju ìmọ̀ lọ lórí ilẹ̀ ayé yìí, ìwọ tó bá dẹ̀ lọ believe ẹ̀, tó bá lọ gbà wọ́n gbọ́, ò ní lè lọ seek fún wisdom àti knowledge.
wàá fi pé wọ́n ti nímọ̀ tán ni o ò ní wà open minded láti discover anything else. Sórí ẹ̀ ọmọ gbé kinní yẹn síbẹ̀ bọ́n ṣe package ẹ̀sìn àjòjì yẹn so that àwọn tó wà ń bẹ̀ wọ́n á ní arrogance on top of their ignorance, because if it was only ignorance ó ṣeé ṣe káwọn nǹkan kan lọ máa kálọ́mọ̀ pé inú àìmọ̀ ni ìpàbí kálọ́mọ̀ pé ìmọ̀ míì lè wà níbì kan ṣó ti yé yín tí àwọn ò mọ̀ àwọn gan wọn á máa ṣe research. But ìwọ tó jẹ́ pé ó gbé literature àti èdè sí ẹ lọ́wọ́ lásán tó wá ń sọ fún ẹ pé ìmọ̀ nìyẹn ìkànnì tí ò bá ní eléyìí wọn ò ní mọ̀, ìwọ gangan tó ní eléyìí ìwọ gangan ló nímọ̀. Wọn ò bá jẹ́ rocket scientist tó ti yẹ yín, wọn ò bá jẹ́ master wọn ò bá jẹ́ doctor, wọn ò bá jẹ́ lawyer tó ti yẹ yín, wọn ò bá jẹ́ philosopher. Ọ sọ fún wọn pé ìwọ tẹ́ pé literature àti èdè nìkan èdè àràbù nìkan ló wà lọ́wọ́ ẹ̀ wọ́n sọ pé wọ́n lo nímọ̀ àwọn ò nímọ̀ o. So ìwọ tó bá lọ believe irú gaslighting yẹn irú brainwashing yẹn ìwọ tó bá lọ believe ẹ̀ ò ní fẹ́ ṣe research sí nǹkan kan. ò ní fẹ́ ṣe research ẹni tó bá ní ọmọ is somebody that knows there's something to be learned and something to be discovered ló máa ń ṣe research. But ìwọ tó bá ti fi pé wọ́n lo wá mọ̀ jù ò ní fẹ́ ṣe research now. Ò ní fẹ́ wá ìmọ̀ torí o ti fi pé ìmọ̀ ní tó wà lọ́wọ́ tiẹ̀ kò dẹ̀ sí ìmọ̀ míì tó jù yẹn lọ, so ò ní fẹ́ entertain ìkọsẹ̀ fẹ́ sọ pé okay let me actually do a research about this thing. Ṣé mo ké ìwòsí náà 1964 lọ́dá Saudi Arabia lẹ̀ mélòó ni àwọn Muslims yẹn ló mọ̀ pé 1964 lọ́dá Saudi Arabia lẹ̀ àwọn British tẹ̀ lọ́dá lẹ̀ àwọn Americans dẹ̀ ni wọ́n police ẹ̀ ni wọ́n protect ẹ̀. Mélòó ni wọ́n ló mọ̀ pé Adam is only our scientists sọ pé between 7,000 and 10,000 years ago ni Adam ló exist. Mélòó ni wọn ló mọ̀ pé àwọn Yorùbá ìran tiwa adẹ̀sí exist for millions of years, but tá bá wo the genetic evidence tó wà nílẹ̀ lórí ilẹ̀ lẹ́ni ó sọ pé we've been existing for how many years? For at least 500,000 years. Torí pé the oldest lára àwa tá wà lórí ilẹ̀ lẹ́ni o based on the current technology tó wà available so ti yẹn on sọ pé the oldest components in our DNA in our genetics is at least is from humans which existed at least 500,000 years ago based on current data. A mọ̀ pé it's very very likely that we've existed for millions. Our adúláwọ̀ ni o. We've been in existence longer than that, but at least based on the available data tó wà ń ta lẹ́ni the oldest one so ti yẹn there are some archaeological data náà but ìtẹ́mi rí tó jẹ́ oldest one a dẹ̀ ṣe rí pé ó ní skull kan tó rí níbì kan not long ago tó sọ pé that human skull is from a human which existed at least 14,000 years ago, but the oldest the biggest one tẹ́mi rí data tó wà available is the 500,000 years so ti yẹn based on genetic evidence then yẹn o. Ọwọ́ sọ pé Adam between 6,000 and 10,000 years ago ni Adam wà existent. Ẹ̀yin Mùsùlùmí wèrè àtàyìn Christian ẹ̀ẹ́dẹ̀ tún máa sọ pé àwọn àtàrà Adam ni bàbá yìí ti ṣẹ̀ wá. Ẹ ní pé ẹ̀yin tẹ́ ní pé ẹ ní ìgbéraga pẹ̀lú àìmọ̀ yín ẹ ṣe research débẹ̀ torí pé àwa tí a ní ìgbéraga àwa ń ṣe research káàkiri ni torí pé we know that nǹkan tí a mọ̀ lórí ilẹ̀ ayé yìí ó pọ̀ ju ìta mọ̀ lọ. Àti pé àwa tún wá ti realize pé àwọn kan ti da nǹkan rú wọ́n ti da information rú wọ́n ti dàrú wọ́n ti fi ète sínú ẹ̀ kọ́ máa fi lè ṣì wá lọ́nà. Come and feel disconnect wa away from the guidance of Ori, away kúrò kó bá lè tàn wá kúrò nínú ààbò Elédùmarè. Ẹni tí ó bá dẹ̀ ti kúrò nínú ààbò Elédùmarè gbogbo ìyà ló máa jẹ. Ṣó ti yé yín? Gbogbo ìyà ló máa jẹ o. If you can be convinced to kúrò nínú ààbò àwọn baba ńlá yín gbogbo ìyà ló máa jẹ o. So sì yẹ àwa ń jẹyà lénìí àwọn kan ìgbéraga ò dẹ̀ jẹ́ kó mọ̀ pé ìyà là ń jẹ pé kò ṣe bó ṣe yẹ kó rí lélẹ̀ bò torí ọtí sọ fún ike ẹ máa lọ dó 72 virgins ní anyway sometimes àwọn kìíní yẹn they're so ridiculous
Ó ti yẹ yín kò tiẹ̀ kọ́ máa ká kíní ẹ̀ mọ́ ẹnu èèyàn tó bá ń pè lágbàlagbà tó bá ń pè ní adult. If you once you've aged past 18, nobody should be able to convince you that Santa Claus is real. Let alone telling you that there is 72 virgins waiting for you in heaven. Òde tó bá sọ pé ẹ máa ní láti kú kẹ́ tó lè gbà ẹ rí pé orí yẹn ò pé tó. Ẹ rí pé ẹ lè imagine kéèyàn sọ pé oore ọ̀fẹ́ yín o tí Ọlọ́run yín pèsè fún yín ẹ láti kú tán kẹ́ tó lè rí gbà ní o. Ẹ lè ẹ dẹ̀ wá bìlíìfù wọn ẹ tí wọ́n sọ pé ilẹ̀ nímọ̀. Ṣó ti yẹ yín mò ń láìkí máa ti máa ń ṣe àwọn ètò kó máa dàbẹ́ ní kí mò ń bú àwọn tó wà nínú ẹ̀sìn yẹn torí pé it's a very pitiful condition. Ṣó ti yẹ yín ó wà very sad torí pé àwọn ìran wa lọ́kó sínú páńpẹ́ yẹn, àwọn ìran wa ló wà ń bẹ̀, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa, àwọn bàbá wa, àwọn ìyá wa ló wà ń bẹ̀. So tàbá ó fọ́nì gan bàbá mi, ó fọ́nì gan. Ṣó ti yẹ yín kéèyàn ẹ lè imagine kí even gan tí kí wà nínú ìṣẹ̀ṣe kí lọ dáfá kí fáwa sọ fún mi kí mò ń láti kú nǹkan tí mò ń tọ́ tí mò ń dáfá fún ike Ọlọ́run ní jẹ́ ká rírú ike mò láti kú tán ni kí tó lọ rí oore yẹn gbà. Ẹ lè imagine. Ṣó ti yé yín kí wọ́n máa sọ fẹ́ ìmọ̀ mùsùlùmí àtẹ̀yìn kírísítẹ̀ pé ẹ láti kú tán kẹ́ tó lọ gba kẹ́ tó lọ rí oore ọ̀fẹ́ tí Ẹlẹ́dùmarè pàdé pèsè fún yín through those religion kádéké ẹ láti kú you have to die before you can receive your gift. Pé gbogbo nǹkan tó wà lórí ilé ayé yìí is just earthly materials lásán. Ta ló wá dá earthly materials yẹn lẹ̀ ṣẹ́yìn lẹ gbé wá látọ̀run ni ṣèbó Olódùmarè ló pèsè ẹ̀ sí bíbá kó máa fi lè ṣèwúlò fún wa. Káwọn èèyàn máa sọ yẹn fún yín kẹ́dẹ̀ máa believe wọn kò yẹ kí anybody tó bá ti kọjá 18 kó máa believe inú Father Christmas mọ́. Ṣó ti yẹ yín pé Father Christmas kan wà tó máa ń gba chimney wọnú ilé yín á wá gbé ẹ̀bùn kalẹ̀ ní ọjọ́ Christmas Eve. Ṣó ti yẹ yín kò yẹ kẹ́ máa believe ẹ̀ mọ́ ẹ lè imagine kẹ́ wá káwọn àgbàlagbà lọ máa believe inú 72 virgins àti omi oyin àti milk àti ọtí ìyẹn mi pé so Ọlọ́run tẹ̀yìn ò wà consistent ni tó ní kẹ̀kẹ́ máa mọ̀ sí tó sọ ẹ̀wá dé kínní oyin milk àti ọtí kò tí ẹ̀mọ̀ kí wọ́n sọ pé omi wà bẹ́ẹ̀ yẹn o ọtí beer àti oyin àti milk ló máa bẹ wọn ti sọ pé omi wà bẹ́ẹ̀ o ẹ lè imagine. Anyway Kédùmarè là lóye nítorí kẹ́ni tó bá ti kúrò nínú ọ̀nà orí anything knowledge they can make you believe anything torí pé nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé orí inú the reason tí Olódùmarè tó ṣe fi sínú orí wa torí pé orí inú ló máa ń aid nǹkan tó ń pè ní critical thinking. So if you are disconnected from your orí inú tẹ́ wà ní off the grid tẹ́ ti wà disconnected tẹ́ ti wà disaligned then you don't have critical thinking anymore. So nǹkan tá à ń pè ní critical thinking is like you are running a database query. Orí inú yín ló ní master database lọ́wọ́ òun ni master data yín òun ni master data repository yín. So ti yẹ yín èèyàn tó bá dẹ̀ fẹ́ query data èèyàn tó bá fẹ́ ṣe critical thinking critical analysis ìyẹn mi pé ẹ̀ ń béèrè lọ́wọ́ orí inú àmọ́ pàǹṣẹ́ bọ̀dọ̀ Olódùmarè ṣe design wa nìyẹn. Any question, any situation, any concerns, any ideas tá a bá gbé sí orí inú is like we are running a database, a metaphysical database query. À ń bi orí inú wa pé kó bá wa ṣe ìtumọ̀ nǹkan tá à ń rò yẹn kó bá wa ṣe ìtumọ̀ ẹ̀ kó wá gbé èsì jáde wá fún wa. But àwọn tí wọn ò ní connection yẹn orí òde nìkan lọ ní ìyẹn mi pé they are only functioning in the paradigm of the indoctrination socialization nìkan ló fi ń function wọn ní orí inú torí pé orí inú ó ní divine data ó ní master data lásìkò àti Èdùmàrè ti dá ilé ayé yìí lẹ̀ di ọjọ́ òní orí inú ní access sí gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ gbogbo ìrìn àjò tí gbogbo ẹ̀dá tó ti gba ilé ayé yìí kọjá gbogbo nǹkan táwọn baba ńlá wa ti ṣe gbogbo nǹkan táwọn ìyá ńlá wa ti ṣe gbogbo ìrìn àjò baba Ọ̀rúnmìlà ṣó ti yẹ yín gbogbo àwọn ọ̀rúnmọlẹ̀ wa gbogbo àwọn òòṣà wa ìrìn àjò wọn gbogbo nǹkan tó ṣe gbogbo nǹkan tó experience gbogbo nǹkan tó discover orí inú ní access sí divine database.
Your Ori INÚ has that access. Nǹkan tá ń pè ní critical thinking is like you're running a database query. À ń béèrè lọ́wọ́ Ori INÚ ni. À ń gbé sí Ori INÚ kó bá wa interpret ẹ̀ ni, kó bá wa rò ó sọ̀tún, kó bá wa rò ó sósì, kó wá mú èsì jáde wá fún wa. Ṣó ti yé yín? But when you're disconnected from it, àní ní ìròrí wa ò ní pé. Ṣó ti yé yín? Torí ẹ̀ ni àwọn Muslim àwọn tó ti gba ẹ̀sìn yẹn sórí jù. Kò dẹ́ ṣe àwọn tó gba ẹ̀sìn yẹn sórí jù bóyá whether Christian or Muslims. Even àwọn rí àwọn tó ti wà indoctrinated lẹ́ni náà ni in terms of Western civilization náà, Western indoctrination náà. Nígbà àwọn gan wọn ní ìròrí. Ṣó ti yé yín? Rí pé àwọn ọ̀jọ̀gbọ́n wa kan they are very artist. Tẹ bá gbò wọ́n wá ní pé doctor kìnnìkan engineer kìnnìkan tí bàbá wa bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ anything that's not related to that subject matter, that's not engineering, anything that's not kí ló ń pè, that's not about medicine. Ṣó ti yé yín? Anything tí ò bá tọ́ mọ́ àwọn Western indoctrination yẹn wọ́n ní ìròrí. Wọ́n á máa sọ̀rọ̀ bí ọ̀dẹ̀, wọ́n máa ní pé Chief Judge lẹ́ni yẹn. But tó bá wa máa sọ̀rọ̀ ní nǹkan tí ò súnmọ́ law and justice, á wá máa sọ̀rọ̀ bí ọ̀dẹ̀. Ṣó ti yé yín? That same person tó yẹ pé ó máa ń lò ó, tó bá ní pé kó wá dájọ́, ó máa dá ọjọ́ yẹn, ó mọ law inside out. Ṣó ti yé yín? But ẹ̀yin wá béèrè nǹkan kékeré lọ́wọ́ ẹ̀ pé kó wá lo ọpọlọ ẹ̀ kó wá lo ìròrí ẹ̀ kó fi gbé nǹkan míì jáde tí ò tọ́ mọ́ nǹkan tó kọ́ nínú ìwé. Ẹ wá rí bóyá ó nímọ̀ ni. Ṣó ti yé yín? Nǹkan tí kìíní yẹn ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn, because if you're not connected to your Ori INÚ, you cannot have any critical thinking. Torí pé Ori INÚ is like a fast network connection. Because your broadband, your speed of connection determines how much data you can process, determines your bandwidth. So àwọn tí wọn ò ní connection pẹ̀lú Ori INÚ wọn kò ń ṣe pé wọn ò ní ìrònú at all. Wọ́n máa ń ní ìrònú díẹ̀díẹ̀, it will just be basic ni. Wọn ò ní advanced thinking, wọn ò ní nǹkan tó ń pè ní critical thinking, wọn ò lè process a large amount of data, wọn ò lè wo different scenarios. Okay, èèyàn kan gbé nǹkan kalẹ̀ fún mi lénìí, wọ́n béèrè question lọ́wọ́ mi. I can think in different ways. Ṣó ti yé yín? Mo lè think as ọmọ Yorùbá, mo lè think of as èèyàn tó kàwé, mo lè think as èèyàn tó mọ ẹ̀sìn, mo lè think as ọkùnrin, mo lè think as ọ̀dọ́. Ṣó ti yé yín? Mo lè think as èèyàn tó ti bímọ. So tí èèyàn kan bá béèrè kankan lọ́wọ́ mi, I can think, my thinking is dynamic. Mo ò fi ṣe ìgbéraga. I can think in different ways. Mo lè think as èèyàn tó mọ fún tó ń kọ́ ẹ̀kọ́ Ifá. I can think in different ways. Tí bá dẹ̀ ń sọ pé mo fẹ́ gbìyànjú wọ́n béèrè nǹkan lọ́wọ́ mi, mo wá fẹ́ gbé èsì jáde, màá run nǹkan tẹ̀ ìbéèrè yẹn, màá gbé gba gbogbo àwọn different ways tí mo lè fi think yẹn, màá wá combine answer mi pọ̀, màá wá respond. But every time tí bá ń ṣe ìròrí yẹn, mò ń gbé lọ káàkiri gbogbo àwọn different angles yẹn, gbogbo àwọn different paradigms yẹn. I'm really thinking in those things, in those different angles, in those different from those different perspectives at once. Tí mo bá dẹ̀ ní ìbéèrè fúnra mi, tí mo wá ní èsì fúnra mi, màá wá gbé sí Ori INÚ. Pé okay, what I don't have an answer for this. So ti yé yín? But màá wá ṣe critical thinking, màá wá gbé sí Ori INÚ pé okay, this is something I'm unfamiliar with. But jẹ́ kí èmi náà wá gbé sí làákàyè mi, kí n gbé sórí inú mi, kí wá àwọn nǹkan tó máa jáde pé what are the probability? So ti yé yín? Is it plausible that is this or that way? Ori INÚ ló máa gbé jáde fún mi tó yẹ mo ò ní textbook fún o. Mo kàwé fún o, but Ori INÚ á wá gbé jáde pé this is more likely, this is more plausible. Èmi kọ́ ni mo ṣe yẹn torí pé mo ò ní data fún. Ṣó ti yé yín? Mo ò ní information yẹn torí mo ò kà. But gbà tí ó yàn béèrè lọ́kàn lọ́wọ́ mi as ẹni tó ní ìrònú. Ṣó ti yé yín? As ẹni tó ní ìròrí, màá wá gbé sí ìròrí mi wò. Ori INÚ á wá lè sọ fún mi pé okay, it's more likely to be this. Èèyàn lè wá sọ pé where is your evidence? Kí wá ní ké mo ò ní evidence fún torí pé kò ń ṣe pé mo ní ìwé kan tí mo kà sí. But nǹkan tí Ori INÚ mi sọ pé this is more likely to be like this. Màá wá sọ pé ẹ fún mi ní time kí n lọ confirm ẹ̀.
pẹ̀lú other information tó bá ti wà ńlẹ̀ so that màá lè mú reference wá but at this point ẹbí mi yìí mo ò ní answer yẹn torí pé mo ò study ẹ̀ rí but mo gbé sí orí inú mi mo ṣe critical thinking mo bi orí inú mi pé báwo ni kinní yẹn ṣe lè jẹ́ orí inú mi wá gbé èsì wá fún mi mo lè fún yín ní èsì yẹn at that point ń pé pẹ̀lú ọgbọ́n ọmọdé tèmi tó ti yẹ èmi tí èmi ò mo ka kíní yìí rí bọ̀bẹ́ ṣe bí mí yìí mo gbé sí orí inú mi rò sọ́tún ó rò sósì ó wá gbé eléyìí jáde wá fún mi tó ti yẹ yín mo lè fún yín ní èsì yẹn àbí kí n sọ pé ẹ dúró náà kí lọ confirm nǹkan sí orí inú mi sọ kí n wò bóyá is there a documented reference for it is there any studies táwọn èèyàn kan ti ṣe rí tó ti prove ẹ̀ tó ti yẹ yín torí pé mo sọ pé orí inú máa ń think from a metaphysical perspective ó ṣeé ṣe kí orí inú gbé nǹkan jáde tẹ́ pé kò tí ì sí ìwé fún lọ́jọ́ ìní kò tí ì sí evidence fún tó ti yẹ yí nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn nípa ọ̀rọ̀ ifá táwọn òyìnbó tó ń demonize tó ń ṣe torí pé ìgbà tí àwọn òyìnbó kọ́kọ́ encounter wa gbogbo nǹkan táwọn bàbá wa sọ kò ṣe pé ọ lè sọ pé ẹ lọ kà á ní textbook yẹn kìnnìkan irọ́ torí pé àwọn bàbá ńlá wa ní source tó ti yẹ yí most of the time àwọn tó ní ìmọ̀ yẹn àti àwọn tí wọ́n ń kọ́ nípa ìmọ̀ yẹn most of the time they are not the same people tó ti yẹ yín àwọn tí wọ́n ní ìmọ̀ tí wọ́n ń lo ìmọ̀ àti àwọn tí wọ́n lọ kọ́ nípa ìmọ̀ especially nígbà aláyé àtijọ́ nígbà ìwáṣẹ̀ they are not the same people tó ní ìmọ̀ tó ń lo ìmọ̀ kí ló wá lọ ń kọ ìwé fún ó ní ìmọ̀ ó ń lo ìmọ̀ ń jẹ́ fún ẹ ní ìlọsíwájú ẹ ní ọ̀nà àbáyọ kí lẹ wá ń kọ́ fúngbà tẹ́ ẹ ń lò ó títí pé gbogbo wa là ń lò you have to I think sometimes mo máa ń sọ some of our people pẹ̀lú gbogbo nǹkan tá a máa ń sọ ń gbà mí ike Yorùbá lákọọ́lẹ̀ náà kíníkan kí là ń kọ́ nǹkan tá à ń lò every day this is you have to understand èmi fẹ́ káwọn èèyàn wá ṣe kọ́kọ́ ṣe nǹkan kan fún wa. All of us can hold our accountable for. Let's try to think about our pre-colonial situation rather than our post-colonial condition. Torí pé kíní yẹn wá important. Gbogbo àwọn answers that we are looking for sometimes is in understanding our pre-colonial situation. Torí pé tá bá ń fi ojú post-colonial condition wa wo situation wa a máa ma ṣìṣe a máa ma miscalculate a máa ma kò ní yé wa but tá bá understand the way our societies function nǹkan táwọn baba ńlá wa ń ṣe nǹkan táwọn ìyá ńlá wa ń ṣe before colonization came to destroy to steal and to disrupt. Tá bá understand it from that perspective àwọn nǹkan wa máa yé wa ju bó ṣe yé wa jù yín lọ àwọn nǹkan tá à ń sọ ó máa make sense tá bá ń sọ̀rọ̀ nípa ìran wa nípa ìṣẹ̀ṣe wa so ti yẹn we have to think pé okay báwo ẹ jẹ́ a lọ understand bó ṣe rí before colonization torí ẹ̀ ni àwọn mùsùlùmí ṣe máa ń sọ pé ṣèbáwọn àràbù ló wá kọ́ wa ní everything what do you mean? Àwọn lọ́kọ̀ wa bá ṣe ń fa bá ṣe ń fọ̀dí àwọn lọ́kọ̀ wa bá ṣe ń ṣe ìgbéyàwó àwọn lọ́kọ̀ wa bá ṣe ń wẹ̀ jánábà àwọn lọ́kọ̀ orí yín dàrú ní ọkọ̀ ta ni nígbà wo làwọn àràbù tó ṣì délùú yìí àwọn tó ṣì máa ń ní fẹ́ṣì pé kọ́ máa yàgbé sóbìnrin lẹ́nu lọ́wọ́ akọ yín bá ṣe ń wẹ̀ jánábà lọ́wọ́ akọ yín bá ṣe ń bẹ́ kébó ó ṣe ká máa wẹ̀ tá bá ṣe ìbálòpọ̀ tán ká máa wẹ̀ àwọn wèrè ṣáwọn sì mọ bá ṣe ń wẹ̀ dé lọ́jọ́ ìní yìí kama ti wàá sọ pé ká wá wo timeline perspective pé àwọn baba wa ti exist for at least over 400,000 years genetically based on data verifiable data tó wà lórí rẹ̀ lẹ́nìí so ti yẹ yín àwọn baba ńlá wa ti exist at least 400,000 years before the first Arab before the first Abrahamic person ever reached this earth according to their own data ọ̀rọ̀ ní káwọn àràbù ló kọ́ abọ́ ṣe ń wẹ̀ orí yín dàrú ni ṣáwọn wèrè tí wọn ò ní hygiene dọjọ́ òní wọn ò ní hygiene wọ́n á gbé òkúta síbẹ̀ yẹn like 100,000 people wọ́n á máa fi ẹnu ńlá pọ́n òkúta yẹn lá ṣé yẹn jọmọ́ hygiene lójú yín wọ́n ní káwọn pípì lọ́kọ́ abọ́ ṣe ń wẹ̀ ṣáwọn wèrè mọ́ abọ́ ṣe ń wẹ̀ lénìí are they still practicing just basic hygiene today? They are not. Torí pé ká ló ń practice basic hygiene lẹ́ni ni wọn ò ní máa sọ pé kí gbogbo àwọn èèyàn tó jọ different people that come from different places they may have different infections they may be carrying different germs
So ti yẹ yín, they may be carrying different things in their body. Ẹ wá ní kékeré wá kó jọ kí wọ́n wá máa lá nǹkan tí ẹ ti fi ẹ̀jẹ̀ pa àti perfume sí. Kọ́ ti wọ́n dẹ̀ máa pè ẹ lè má. Can you imagine the kind of infection làwọn yẹn máa kó níbẹ̀ yẹn every year? So ti yẹ yín, ó ní kí ìyá mi dára ìrẹsì mi sọ kí they don't bath na perfume. So ti yẹ yín. Ẹ wá sọ pé àwọn àyàbò ló kọ́ àwọn bàbá yín àwọn ọ̀rọ̀ yín bọ́ ṣe ń wẹ̀ ẹ́ rí pé orí yín dàrú gan nìyẹn. Àwọn kò tí ì mọ bọ́ ṣe ń wẹ̀jì níyì gbogbo wa dẹ̀ lámọ̀ àwọn táwọn lórí social media anybody 40 and below àmọ́ bí àwọn àràbù yìí bọ́ ṣe máa ń gbé àwọn influencer àwọn àǹtí wa tó máa gbé wọn lọ sí Dubai tó máa sanwó fún wọn pé kó máa yàgbẹ́ sí wọn lẹ́nu kó máa tọ̀ sí wọn lẹ́nu. Ṣó ti yé yín gbogbo wa lámọ̀ yẹn o àwa tá a mọ bí nǹkan ṣe ń lọ o tá a wà nígboro tẹ́lá ti dé wọn nígboro àwọn tá a wà nígboro àmọ́ fetish àwọn wèrè yẹn o àwọn tí wọn tí mọ basic hygiene lénìí ṣé wọn lè wá kọ́ àwọn baba ńlá wa bí wọ́n ṣe ń clean ṣó ti yé yín but ẹ̀yin tí orí yín bá ti dàrú tí ẹ bá mọ ìtàn yín tí ẹ mọ bí nǹkan táwọn baba ńlá yín ṣe before colonization, if you don't understand your own people, you don't understand your own civilizations, kí ó tó bí bàbá ìyáláyà Adam ní àwọn ìran tàwa o àti ní empires have risen and fallen àti control West Africa àti build trade routes tó ti yẹ yín láti ń ṣe òwò láti ń gbìn nǹkan láti develop civilizations wa over and over. Ká tó gbọ́ nípa first Arab ẹ̀ wá nígbà wọn ló ń kọ́ wa báwo ló ṣe fẹ́ kọ́ báwo ni ẹ̀yin ṣe lè kọ́ iwájú báwo ni ṣẹ̀ṣẹ̀dé ṣe lè kọ́ àwọn tó ti wà ńlẹ̀ tipẹ́tipẹ́. Mo dẹ̀ máa ń sọ wípé Adam tó jẹ́ kó wọn ni baba ńlá wọn ni Adam àbí Adam would need to die and be reincarnated another 490,000 times kó tiẹ̀ tó lè wà lẹ́gbẹ̀ẹ́ Ọ̀rúnmìlà ká tiẹ̀ tó lè fi Adam wé Ọ̀rúnmìlà. Ìmọ̀ wo ni Adam filẹ̀ lórí ilẹ̀ ayé yìí? What is he known for? What is Adam known? What knowledge is Adam known for imparting in this world? Ṣebí baba ńlá wọn nìyẹn aṣíwájú wọn nìyẹn náà. Kí ni ìmọ̀ tí ẹ̀kọ́ àbí ìmọ̀ àbí nǹkan òwúlò tí Adam gbé tó contribute lórí ilẹ̀ ayé yìí rí? Can somebody please remind me? What's Adam known for? Ipò lọ jẹ apple, a very very childish story. How childish is that story? Ipò ètò lọ jẹ ó kàn jẹ èso lásán. So that's what he's known for. Gbogbo ìgbésí ayé ẹ̀. Wípé the only thing he contributed was pé ó jẹ èso lásán. Bàbá mi rẹ́rìn. Yóò ti yé yín. Ipò ó jẹ èso lásán o. Òun dẹ̀ ní àwọn wèrè làwọn mùsùlùmí ẹ máa gbéga ẹ máa yẹpẹrẹ bàbá ńlá àtẹ̀yìn tó pèsè nǹkan káàkiri. Nǹkan tó ṣì ń lúwo tá a ṣì ń ṣe ìwúlò ẹ̀ lọ́jọ́ ìní. Tó ti yé yín àwọn rúmọlẹ̀ wa tí wọ́n they build stuff they created stuff they ọgbẹ́ technology kalẹ̀ tó ti yé yín àwọn rúmọlẹ̀ wa pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe pẹ̀lú gbogbo nǹkan tó pèsè fún wa pẹ̀lú gbogbo èso gbogbo trees àwọn vegetables àdá ọkọ́ irin epo àwọn ẹ̀fọ́ àwọn ewé àwọn ìmọ̀ bàbá Ọ̀rúnmìlà mo sọ Adam would need to die and be reincarnated at least another 490,000 times kàtẹ́ tó lè fi wé Ọ̀rúnmìlà. Ṣebí bàbá ńlá wọn nìyẹn ẹ̀yin tó tóbi jù ní gbogbo ìran wọn ṣebí Adam ni ṣebí Adam ló kọ́kọ́ dá. That's the blueprint now. Ṣó ti yé yín kò dé and it's not surprising pé àwọn àràbù wọn ò dá kankan lẹ̀ lórí ilẹ̀ ayé yìí rí. Ṣó ti yé yín Kùránì wọn gan àwọn wèrè lè print ẹ̀ ọmọ lọ́n tẹ̀ fún wọn ní China ni. Ṣó ti yé yín what have they ever contributed? Kí ló jáde níbẹ̀ yẹn rí tẹ̀lé sọ pé òkè ibẹ̀ yẹn ilẹ̀ àràbù lọ́ ti dá kínní ilẹ̀ àwa ń lò. Ṣó ti yé yín you want them to serve kọ́ máa jẹ èso tó gbélé ń bẹ̀ wọ́n ní kí kọ́ máa ní kí tọrọ jẹ lọ́wọ́ àti lọ́ńdà sàárẹ̀ fún wọn lọ́wọ́ fìyà jẹ gbogbo àwọn irun ẹ̀dọ́jọ́ èdè torí pé èèyàn kan jẹ èso lásán ẹ lè imagine. So torí ẹ̀ ni it's not surprising pé àwọn àràbù gan wọ́n they don't have any creative skills wọn ò dá kankan lẹ̀ níbi kankan rí tó ti yé yín
football gan wọn ọmọ gbá ọ tún máa ń import àwọn aláwọ̀ dúdú àtàwọn òyìnbó díẹ̀díẹ̀ kọ́ máa wọn gbá bọ̀ bẹ́ẹ̀ nìyẹn these people wọn tiẹ̀ tó wá in any way tẹ́ bá fẹ́ rò ó sí àwọn ni àwọn èèyàn kan wá máa gbé lárugẹ wọn máa yẹpẹrẹ ti àwọn bàbá títí wọn tó jẹ́ pé nǹkan táwọn bàbá wa pèsè ó pọ̀ bàjẹ́ àti a ṣe ń kọ́. So see, we are still learning the encyclopedia even go ashinko de ni even àwọn wo tó rẹ pé àwọn bàbá ńlá wo ni wọ́n ọ̀ṣìnkọ́ àwo ó tún máa ń sọ fún wa pé àwọn ò tí ì mọ gbogbo ẹsẹ̀ fátán amanika how is that possible? Pẹ̀lú gbogbo ìmọ̀ tẹ ní tẹ ṣe ń kọ́ àwọn tàlẹ́ ẹ̀ tún sọ pé how is that possible? Ṣé ẹ sọ pé ó sì pọ̀? Ó sì pọ̀ tó ti yẹ ẹ sọ pé knowledge yẹn ó sì pọ̀ gan how is that possible wọ́n gbá àti èlé kan fátán ẹ máa gbọ́ tó máa ń sọ that's how much knowledge tí àwọn baba ńlá tàwa ti pèsè. Kí ni àwọn àràbù ṣe rí kí ló gbé kalẹ̀ lórí ilẹ̀ ayé yìí rí tó help ẹnìkan death àti destruction làwọn máa import. Tó ti yẹ yín wọn a máa ní pé date òṣìwò tó ń kọ̀ sí jẹ̀díjẹ̀dí nǹkan tó ń kọ̀ sí kí ló ń porúkọ ẹ̀ tó ń kọ̀ sí diabetes èso wọn gan ò tún múre wá ẹ lè imagine èso àwọn wèrè èso ẹyọ kan tó tún níbẹ̀ yẹn o kò tún múre wá o ó tún cause diabetes ni o. Tó ti yẹ yín torí pé hybrid ní èso òṣì gan tẹ́kí laboratory lọ́ ti lọ ṣe. Take a hybrid so take me go. Somebody come and tell me the nutritional benefits of dates. Tamanko kakiri. Validated nutritional benefits. So ti yẹn níbi tí àgbo gidi wà ẹ lè imagine. So àwọn Mùsùlùmí wọn ní ìrònú ni wọn ní ìròrí because they are not able to do any critical thinking. Àwọn Christian náà dẹ̀ rí bẹ́ẹ̀ because nǹkan tó máa the device tó máa ń aid critical thinking ní orí inú torí nǹkan tá à ń pè ní critical thinking kéka mú any concept any ideas any query anything tá a bá fẹ́ mọ̀ nípa ká béèrè lọ́wọ́ orí inú nǹkan tó ń pè ní critical thinking because when you're doing critical thinking you're not exploring outwardly you are thinking and querying inwardly ìyẹn ló ń pè ní pé kéèyàn máa wà introspective ìyẹn mi inú ni introspective meaning the meaning of the root word pé kéèyàn máa wà introspective kẹ́ máa query your inner compass orí inú lẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀ yẹn. So you are querying your inner compass but when there is no connection you cannot query. Ẹ̀yin pa íńtánẹ̀tì yín kẹ́ wá fẹ́ lọ search kan lórí Google kẹ́ wá wò bí ó máa jáde fún yín. So ẹ má ní mobile connection kẹ́ bá fẹ́ lọ sí ìlú kan kò sí bẹ́ẹ̀ ṣe máa lè download Google Map now. Ṣó ti yé yín nǹkan tí connection yẹn ṣe wà important nìyẹn tẹ́ bá dẹ̀ rí àwòrán tí mo gbé sórí ìwé yìí. I think it was in the first chapter. Okay, ẹ wo àwòrán yìí kí ni mo sọ níbí báyìí mo ní pé this diagram Ori INÚ as the modem, a spiritual analogy. So this is the Olódùmarè network design. Mo kàn reinterpret in the concept of computing today. Torí pé bó ṣe rí gangan leléyìí. Mo ń bọ̀. Bó ṣe rí gangan leléyìí. Orí òde, orí inú tó wà ní orí ẹ̀dá àti ìpọ̀nrí. So ti yẹn mo dẹ̀ ti explain kíní rí lórí àwọn ètò pé human beings bá ṣe jẹ́ èèyàn yìí we are basically electromagnetic emitting devices torí pé tẹ́ bá gbé èèyàn sí abẹ́ radioactive scanner rí i pé bí èèyàn tẹ́kọ̀ máa ń rí àwọ̀ nìkan la máa ń rí àwa rí i pé we are actually emitting electromagnetic waves we are sending receiving devices for electromagnetic signals. So ti yẹ yín nǹkan tí à ń pè ní metaphysics táwọn òyìnbó yìí máa débẹ̀ o wọ́n sì débẹ̀ tán nǹkan tí à ń pè ní metaphysics are things that are communicated interacted
through radioactive waves. Ó dàbí radio signal. Ẹ jẹ́ máa bá wa power tap lóòótọ́, ẹ ṣeun bá mi, ẹ ṣeun. Ó dàbí radio signal. Gbogbo wa la lè gbé rédíò kalẹ̀ ká wá tune, ká wá lo radio signal yẹn ká máa fi dé different channel. Tó ti yẹ yín, ká máa fi dé different FM AM channels. Tó ti yẹ yín, ẹ mọ̀ kí a fi ojú rí àwọn channels yẹn bọ̀, àmọ́ pọ́ wà ń bẹ̀, tá a bá tune sí frequency kan, àmọ́ pọ́ wà ń bẹ̀. Tó ti yẹ yín, kí ni ìyẹn wá sọ fún wa? Ìyẹn sọ fún wa pé there are electromagnetic waves ó wà lára wa, ó wà ní around, and we can tune into it. Tó ti yẹ yín, so everything tí àwọn orí tí àwa human ẹ̀dá èèyàn tá máa ń lè ṣe through metaphysical systems like Ifá. Ifá is a metaphysical system that ma fi manifest nǹkan. They are going through the same electromagnetic waves. So ti yé yín, torí ẹ̀ ló ṣe máa ń ṣe é ṣe bí orí òde dẹ̀ ṣe máa ń communicate pẹ̀lú orí inú, bí orí inú náà ṣe máa ń communicate pẹ̀lú ìpọ̀nrí nìyẹn. It's through electromagnetic waves. It's not physical but it's happening. Torí pé tá a bá lè connect radio, a mọ̀ pé electromagnetic signal ó wà lórí ilẹ̀ ayé yìí, ó dẹ̀ wà and is reachable. Tó ti yé yín, so bó ṣe rí nìyí, mo kàn fi computing networking system yìí describe ẹ̀ ni kó máa fi lè yí àwọn èèyàn sí. Mo máa ń sọ kò ń ṣe àwọn awo wa, torí àwọn awo wa mọ kíní ìtẹ́lẹ̀, kò ń ṣe gbogbo awo ló lè explain ẹ̀. Ẹ mọ̀ kí kò ń ṣe gbogbo footballer ló lè ṣe punditry, kò ń ṣe gbogbo footballers ló lè ṣe sport journal ló lè di sport journalist, torí pé kíyàn mọ bó ṣe bí bá ṣe ń lo nǹkan àti bá ṣe lè kọ́ bí a ṣe ń lo nǹkan, there are different things entirely, they're not the same. Ṣó ti yé yín, gbogbo àwọn wa ọmọ nǹkan tí mò ń sọ báyìí, àwọn lè má explain ẹ̀ fún yín báyìí, torí pé they are using Ifá and Ìṣẹ̀ṣe paradigm. Ṣó ti yé yín, èmi ni mò ń lo western, èmi ni mò ń lo modern technology way just to kó bá fi lè yé, kò ń ṣe àwọn awo wa, torí kíní ìyé wọn jèmi lọ. Àwọn tí wọn ò sínú ìṣẹ̀ṣe tí wọ́n wà nínú àìmọ̀, kó bá fi lè yé wọn pé nǹkan tí kìíní ìṣe ń ṣiṣẹ́, tí àwọn awo wa bá ní kankan àwọn ń bọ orí àbí ká lọ ṣe ìrúbọ, nǹkan tí ó ṣe ń ṣiṣẹ́ ni pé torí pé báyìí náà ló ṣe rí kí n fi àwọn kìíní ìṣe àpẹẹrẹ àpèjúwe fún wọn kó bá lè yé wọn, torí pé tó bá yé wọn àwọn tó máa padà wá sínú ilé pọ̀. I am telling you, tí kìíní yìí tó bá múlẹ̀ tán, àwọn awo wa ẹ máa ní láti lọ dá school lẹ̀ o. Olúwo mi, mo hope pé ẹ̀ ń gbọ́ mi o. Ẹ máa ní láti lọ dá school lẹ̀, torí pé you will not be able to teach people on a one-to-one before. That's how much people will be coming back home. I promise you. I promise you. Ẹ máa ní láti lọ, ẹ mọ̀ káwọn nílé ìwé, torí àwọn students pọ̀, àwọn teachers wọn lè teach èèyàn one-on-one. I am telling you, Ìṣẹ̀ṣe máa dé stage yẹn. Láìpẹ́ láì jìnnà, Ìṣẹ̀ṣe máa dé stage yẹn tó pé such is going to be the crowd of people coming back to Ìṣẹ̀ṣe, tó jẹ́ pé ẹ̀yin awo wa gan ẹ̀ láti lọ máa dá àwọn university ilẹ̀, torí pé ẹ̀ nílé kọ́ wọn ní one-to-one consultation will be very difficult, torí pé àwọn èèyàn máa ti pọ̀ ju bẹ́ẹ̀ ṣe lè, àwọn èèyàn tẹ́lẹ̀ treat on one-to-one lọ, ẹ máa ní láti dá class ilẹ̀. I'm telling you, that's what's going to happen. Ó dẹ̀ máa ṣojú ẹ̀mí mi o, ó máa ṣojú ẹ̀mí wa, torí pé àwọn èèyàn wọn understand ẹ̀ in this context ni làwọn ẹ̀sìn àjòjì yẹn ó sì ń rí ọwọ́ díẹ̀díẹ̀. Àwọn tó ti dì mú, they are holding on to àwọn tó ti dì mú o. So ti yẹ yín, but the number of people tó ṣe initiate is lower and is smaller than àwọn èèyàn tí wọ́n dì mú. Àwọn èèyàn tí wọ́n ti dì mú already yìí pọ̀ ń bẹ̀. So ti yẹ yín, ẹ̀dẹ̀ mọ́ ká àwọn èèyàn tó ti dì mú already, àwọn náà dẹ̀ ń bímọ, wọ́n dẹ̀ ń kọ́ àwọn ọmọ wọn sí. But I am telling you, tí information yìí tó bá bẹ̀rẹ̀ sí spread, àwọn ẹ̀yin awo wa ẹ lọ máa palẹ̀ mọ́ o, torí pé the rate táwọn èèyàn máa fi máa padà wá sílé, àwọn èèyàn mọ̀ pé bó ṣe rí leléyìí ni wọ́n ṣe wà ń bẹ̀ yẹn. Ṣé kò yé yín ni? Wọn ò mọ̀ pé bó ṣe ń lọ leléyìí, wọn ò understand it in this perspective ni wọ́n ṣe pọ̀ nínú àwọn ẹ̀sìn àjòjì yẹn, ló jẹ́ káwọn ẹ̀sìn àjòjì yẹn rọ́wọ́ mú. Tó ti yé yín, but tó bá lè bẹ̀rẹ̀ sí understand ẹ̀ báyìí,
I am telling you gbogbo ẹ̀yin olúwo wa ẹ lọ máa palẹ̀ mọ́ torí pé táwọn èèyàn bá bẹ̀rẹ̀ tí kinní bá ń bẹ̀rẹ̀ sí ń dé ọwọ́ àwọn èèyàn the rate táwọn èèyàn máa fi ya padà wá sínú ìṣẹ̀ṣe ẹ máa ní láti lọ máa dá àwọn school ẹ̀ nítorí pé ẹ ní time láti lè treat everybody one to one mọ́ ẹ nílé kẹ tó lè ṣe máa ṣe one-on-one consultation ẹ̀yin gan ẹ máa struggle díẹ̀ torí pé èrò máa ti pọ̀ jù so ti yé yín so ó dẹ̀ máa ṣe ojú ẹ̀mí gbogbo wa. I am very very sure about that because until I was able to understand ìṣẹ̀ṣe from this scientific and metaphysical perspective even me so ti yẹn tí mo jẹ́ ọmọ Yorùbá mo sọ pé the first time tí màá rí kéèyàn kan dáfá he was a Cuban person èmi dẹ̀ jẹ́ ọmọ Nàìjíríà ọmọ Yorùbá pọ́nbélé ni mí so ti yẹn the first time tí màá ṣe fún ẹnì kankan ní chance pé mo tiẹ̀ sọ pé ẹ jẹ́ kí tiẹ̀ jókòó kí wo nǹkan tó ń ṣe kí tiẹ̀ wò ó tiẹ̀ jókòó kó tiẹ̀ wo nǹkan tó ń ṣe so ti yẹn. Do you know that was probably one of the bravest things I've ever done in my life? Such is the demonization of ìṣẹ̀ṣe. So ti yẹ tó pé àwọn èèyàn wọ́n máa ń sáfù ni wọ́n ti ẹ̀ fẹ́ fojú rí àtọ̀. Torí pé kò dẹ̀ yé wọn ni. Tó bá ti wá ń yé wọn báyìí, oh my God. How do I ṣojú ẹ̀mí wa? I am very very sure about that. Ó máa ṣojú ẹ̀mí wa ìwé yìí and it's going to play a very very important part in bringing that into reality. I promise you. Torí pé ọ̀tí tèmi náà lè understand ẹ̀rọ ẹ̀dọ́ mo tún wá expand information tèmi rí òtó yìí o but mo ṣe lè in a way that is so comprehensive tó jẹ́ pé ẹja ṣáà máa ká máa palẹ̀ mọ́ àwọn àfi tí wọn ò bá rí ìwé yìí ni. Àfi tí wọn ò bá rí ìwé yìí ni ìwé yìí dẹ̀ máa lọ fáà tó jẹ́ pé wọn ò ní lè hide torí pé kíní yìí ó ti máa pọ̀ jù. I'm telling you okay Ori Inú the divine modem of consciousness okay ọtí mò ń try láti explain mi báyìí pé orí òde is like the devices it's like our phones our computer our laptop our mobile phones òun ni devices tá a máa fi ń run query òun ni devices tá à ń gbé káàkiri òun làwọn èèyàn rí. Ori Inú is like having your fast internet network like your broadband like your modem tó dẹ̀ máa ń ní router àwọn modem àbí router tó máa ń ní nínú that's your Ori Inú. Ìpọ̀nrí ẹ̀ is like your cloud is like your basically your ISP so ti yẹn your internet service provider tí wọ́n máa allocate bandwidth yẹn kẹ́ bá lè ní high speed connection yẹn ní Ori Inú. Gbogbo wa la mọ̀ pé computer even when it is not connected to the internet ó máa ń ní basic function. A lè ṣe basic a lè gbé Microsoft Word jáde ká tẹ̀ nǹkan a lè gbé PowerPoint jáde ká tẹ̀ nǹkan kéékèèké kan ṣé ti yé yín but in order for the computer to be able to function to its fullest capability it needs internet connection. Kò dẹ̀ ń ṣe internet connection nìkan fast broadband connection. So your Ori Inú is like your modem the same way tí ẹ ṣe máa ń gbé modem yìí sí inú ilé torí ẹ̀ náà ni Elédùmarè ṣe gbé Ori Inú sí inú ilé inú ọpọlọ wa. One of the I'm sure pé kíní ṣì wà controversial lábẹ́lẹ̀ though àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ń gbà wọlé o àwọn èèyàn kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń bá mi jiyàn gbà kan tí mò ń sọ IP address gbogbo wa náà la ní IP address torí gbogbo wa la ní code ṣe mọ IP address yín olúwo mi mọ kíní ṣé gbogbo wa ṣe àmọ́ IP address wa do we understand our unique identifier ṣé gbogbo wa la mọ̀ ṣé èèyàn kan fẹ́ dáhùn kíní yẹn what's your IP address? Do you know what your IP address is in the spiritual world? Do you know what your IP address is? Nǹkan tó identify yín as a unique person as a unique unique object lórí ilẹ̀ ayé yìí. Do you know what your IP address is? Okay, so Sonny, what's that? Sonny Pazar said no. Oriki, no, Oriki is not your IP address. Oriki has a function as well, but it's not your IP address. Oriki, that be your keywords. Your Oriki, Miss Adebisi Aboraboye, Oriki is like your keywords. Just your keywords that resonates with you. Keywords, just ní Oriki. But your IP address, ṣé kí n sọ àbí kí n ṣe máa bẹ́tò lọ kàwé bí ẹnìkan náà máa lè gẹ̀ẹ́sẹ̀. Ẹ jẹ́ kí n zoom in o.
So kíní ìmá ó sì máa surprise àwọn èèyàn kan. So ti yẹ nítorí pé it's still this information is still relatively new. But èmi study kíní yìí ni from a neuroscientific perspective pé nǹkan tá à ń pè lórí inú is not just spiritual, there is a physical representation of orí inú inside the human brain. So ti yẹ yín, there is a physical representation of orí inú inside the human brain. Ó jókòó sínú orí inú òun gángan ní. Ẹ jẹ́ kí n mú okay, where is that PowerPoint? So the first time tí máa ṣe lecture yìí, mo explain in a way tó jẹ́ pé mo tún wá ó wà nínú ìwé yìí náà kí ni mò ń sọ. I was able to explain it from a neuro torí pé èmi mo ò ṣe mo I'm not a scientist by trade. But ngbà tí mo wá gbọ́n pa orí inú yìí tèmi náà wá lọ ṣèwádìí sí ni mo ṣe wá understand there from a neuroscientific perspective. Orí inú ṣó ti yẹ yín is your thalamus. Ó dẹ̀ wà ní the part of the brain that's called the limbic system. It's a real thing. Kò ń ṣe pé ẹ̀mọ́kẹ́ ìpọ̀nrí òkè ọ̀run ni ìpọ̀nrí wà but orí inú wa gbàtẹ́dùmàrè yàn ọmọ wa ó gbé sí wa ní inú ọpọlọ the deepest part of our brain it is there and it functions and and I can defend this information anywhere. So ti I can defend this information anywhere. Mo mọ̀ káwọn èèyàn kan tó ní wọn ọ̀gbọ́n rí kò tí ì yé wọn náà lọ títí ṣó ti yé and I understand o. Mo fi ṣe gbéraga o. Torí kí àwọn ìgbà tí mo kọ́kọ́ explain kíní yẹn àwọn èèyàn kan challenge mi mo dẹ̀ respond. But mo mọ̀ pé kò ń ṣe gbogbo èèyàn tí wọn believe ló challenge mi. Mo sọ pé àwọn tí wọn gbà gbọ́ tí wọ́n gbà gbọ́ tí wọ́n dákẹ́ ó pọ̀ ju àwọn tí wọ́n gbà gbọ́ tí wọ́n fohùn lọ. I know that some people are still secretly they just haven't raised their ọkàn tí gbóhùn sókè ni èmi mọ̀ wípé àwọn kan wà tí wọ́n gbà kíní ìgbọ́bọ̀ wọn ò tí ì sọ̀rọ̀ sókè ni. Èmi mọ̀ pé doubters sì wà and then that's very very fair because this is unprecedented. So ti yẹ yín even nínú ìṣẹ̀ṣe we believed but tẹ́ bá kàwé yìí ẹ̀ ní question ẹ̀ mọ́. Tẹ́ bá kàwé yìí ẹ̀ ní question ẹ̀ mọ́. Nínú ìṣẹ̀ṣe a mọ̀ pé àwọn àgbà wa mọ̀ pé orí inú wà. I'm not teaching them about orí inú but èmi wá notice èmi ò mọ̀ tẹ́lẹ̀. So ti yẹ yín àṣé àwọn òòyàn mọ̀ pé ó wà physical náà pé kò ń ṣe pé nǹkan tó kàn wà abstract nìkan. So ti yẹ yín it's not just spiritual. There is a physical orí inú gan is a physical thing tó dẹ̀ wà ní orí ẹ̀dá. So ti yẹ yín it's in part of your brain called the limbic system and depending on your point of observation ẹ máa rí ó máa ń ní different shape. Àwọn kan ti gbàtẹ́bá study tí mo study neuroscience mo rí i sometimes it's compared to an ox-like image. Sometimes it's compared to like ọsọpọ dàbí orí ẹyẹ níbi tí orí inú wà. Ẹ rí pé kíní tẹ́ bá wo image ẹ rí pé ó jọ bí orí ẹyẹ ń bì báyìí. Can you see pé kíní ó jọ orí ẹyẹ? Ẹ jọ̀ọ́ ẹ comment o. Somebody please comment. Tẹ́ bá understand nǹkan tí mò ń sọ. Can you see pé kíní yìí ó dàbí ẹmọ kékeré imagine pé ojú ẹyẹ ni ẹnu ẹyẹ ni níbi beak yẹn ni ọrùn ni ó dẹ̀ wá bọ́ síbi ara báyìí. Ẹ rí pé kíní ìjọ ẹyẹ. So ti yẹ yín just to illustrate it mo lọ study neuroscience just to be able to show you pé ibi tí kìíní wà from a neuroscientific perspective ó wà níbi tó jẹ́ pé àwọn èèyàn kì í explore. So ti yẹ yín ó súnmọ́ nǹkan tá à ń pè ní hypothalamus. The thalamus gangan lórí inú but is working in conjunction with the hypothalamus àti cerebellum. So ti yẹ yín. So this thing is very very real. So let me tell you something that's funny. Mo dẹ̀ ṣe bá wọn wò torí pé mo tiẹ̀ tí bẹ̀rẹ̀ Ifá
nígbà yẹn mo tí ní olúwo gbà yẹn táwọn awo kan challenge mi pé kí ló ń sọ káwọn gbọ́ pé èèyàn kan sọ kíníkan ẹnìkan wá fi àwọn fídíò yẹn táwọn awo kan tún respond tó tún ṣe fídíò téèyàn kan wá fi wọ̀n mi mo wá lọ bá wọn sọ̀rọ̀ pé okay ẹja sọ nǹkan tí mo jọ láti sọ ni I was the one who said it mo dẹ̀ wá explain ẹ̀ mo wá fi àwọn àwòrán jáde nǹkan tó jẹ́ kí n ṣe powerpoint tí mo ṣe nípa ọ̀rọ̀ orí inú mo bá bóyá èmi gan mo bá sì máa ṣe ìwé àtọ́ ká nípa àwọn èèyàn challenge information yẹn torí pé èmi máa the kind of person I am ó ní bí èmi ṣe máa ń channel aggression mi èmi notice nípa ara ọ̀rọ̀ ti tèmi pé challenge máa ń jẹ́ kémi grow nítorí pé èmi máa ń fi mo ń sọ̀rọ̀ tí ò bá nǹkan tí mo ò bá sure mo ò kí ń sọ tèmi bá sọ nǹkan téèyàn kan bá wá challenge mi ó máa ń jẹ́ kémi gan lọ kọ́ pa nǹkan kíní yẹn sí ni torí pé mo máa fẹ́ rise to the challenge ẹ jẹ́ kí n mú powerpoint tí mo ṣe nígbà yẹn wá ni mo wá ní láti explain ẹ mọ̀ kí bí mo ṣe sọ pé àwọn awo wa wọ́n máa ń bọ orí àwọn oníṣẹ̀ṣe máa ń bọ orí even àwọn awo lára àwọn tó challenge mi one of the defence tí mo lò ní pé okay one of the defence tí mo lò ní pé okay ẹ̀yin sọ pé mo ò dẹ̀ fi bú àwo kò ṣe gbogbo àwo mo ò fi bú wọn o but ẹ mọ̀ pé ọwọ́ kan a máa ń fọwọ́ kan wẹ ọwọ́ ká tó fi wẹ ojú ni tó ti yé yín èmi kàn ń try láti sọ pé even àwọn tó wà nínú ìṣẹ̀ṣe tó yẹ pé ọ máa ń gbá bọ́ọ̀lù ìṣẹ̀ṣe they're interacting with it. Literature of something is different from the knowledge and the ìmọ̀ of something tó ti yé yín ọ nímọ̀ yẹn but wọn ò ní literature yẹn sometimes nǹkan tí mo sọ fún bàbá tó challenge mi tó respond yẹn mo wá lọ sọ pé okay tí orí inú ò bá wà ní ìpàkọ́ wa báyìí then why tẹ̀sẹ̀ máa ń gbẹ́jà sórí why tẹ̀sẹ̀ ṣe máa fi ìwúre bọ orí ńgbà yẹn wọ́n ní pé àgọ́ ṣe bí a ṣe máa mo ní pé inú ẹ̀rọ owó bàbá mi mo ní ẹ̀rọ owó there are other things nínú ìṣẹ̀ṣe tá a máa ń ṣe pẹ̀lú a máa ń lo metaphysics ni a máa ń lo ìwúre a máa ń lo ewé a máa ń lo egbò but there is no and other processing nípa ìṣẹ̀ṣe tó jẹ́ kí a máa ń ṣe tó wà direct tó yìí tí ò bá sí nǹkan kan nínú òkè pọ̀nrín wa ṣe máa ń bọ òkè pọ̀nrín wa báyìí ní pẹ̀lẹ́jà ni ṣebí a máa ó ní báwọn bàbá wa ṣe máa ń gbé kalẹ̀ but bá ṣe ń gbẹ́jà báwọn bàbá ńlá wa ṣe ń gbé ẹja sórí yìí they're not just doing it for nothing ìkọ̀kan wà ń bẹ́ẹ̀ tó tí connection yẹn máa tá à ń connect pẹ̀lú la ṣe ń ṣe é báyìí kí ni ìwà lára nǹkan tí mo fi ṣe defence mi though I was able to bring neuroscientific evidence as well tó ti yẹ yín but mo sọ pé ní ìwúre là bá máa fi bọ orí ká ní lásán ká ní pé kò sí nǹkan tó wà ní bíbá àwọn bàbá wa èèyàn tó bá study culture wa Yorùbá cosmology mọ̀ pé àwọn bàbá wa wọn ò ń ṣe nǹkan kan lásán ó ní meaning ó dẹ̀ máa ń ní very very direct meaning torí tẹ́ bá lọ wo àwọn words àwọn nǹkan wa kò bá jẹ́ ewé kò bá jẹ́ anything ó máa ń wà direct sórí orí ewé apẹ̀jẹ̀ ewé tó ń pẹ̀jẹ̀ ni tó ti yẹ yín ewé kíní kan the name and the function nínú Yorùbá a lot of our things tó yẹ pé tẹ́ bá lọ wo the root word for a lot of our things ó máa ń describe it's not just a name it's describing a function tó ti yẹ yín it's describing a function most of the time nínú èdè Yorùbá wa gangan báwọn bàbá ńlá wa bó ṣe ṣe ètò èdè wa so in Yorùbá cosmology nothing is just for nothing no there is a reason for it and there's always a real reason tí àwọn bàbá ńlá bàbá ń ṣe nǹkan bákan there is a reason wọn kò random there is a reason for it so ti yẹ yín so okay the concept of kaba orí báyìí it was one of the things I was able to use in my defense and it was not like a malicious challenge it was more like kí ni òun sọ explain yourself kílẹ̀ sọ pé orí inú ìpè there were some rude ones tí mo response sí báwọn àgbà wa tí wọ́n channel response wọn in a healthy way pẹ̀lú ìfẹ́. I was able to have conversations privately about it. And I wasn't, and I've not been debunked yet. Baby, if I've seen
any information to override ti tèmi o bí èmi gan mo bá má sọ mọ́ so ti yé yín but I'm yet to see information to override ti tèmi. I have seen some people talk pé láíláí kí ni ò rí bẹ́ẹ̀ kí ni mo ní kí nǹkan tẹ́ èmi sọ pé bó ṣe rí báyìí nǹkan tó jẹ́ kó rí báyìí ni ẹ̀yin ò tí ì sọ nǹkan tí kò jẹ́ kó rí bẹ́ẹ̀ kan sọ pé kò lè rí bẹ́ẹ̀ láíláí kí ni kan nǹkan tó irọ́ ẹ̀ tí debunk me so ti yé yín èmi gbé evidence this is why I think it is so ti yé yín mo dẹ̀ mú àwọn very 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 detailed references sí so ti yé yín so orí inú wa Èdùmàrè yàn mọ́ wa ni Ifá ti sọ pé Èdùmàrè yàn mọ́ wa ni so kò yàn mọ́ wa randomly lásán irọ́ ó gbé wa wá sórí ilẹ̀ ayé yìí ni a gbé wá sórí ilẹ̀ ayé ibi tó wà lèmi dẹ̀ wá gbé jáde ó wà nínú the part of our brain called the limbic system. The scientific word for it is your thalamus. Orí inú ẹ thalamus lórí inú ẹ o. So ẹ jẹ́ kí n dá dúró ńbẹ̀. So ìwé yìí goes into a lot of detail. It gets scientific in certain parts. So ti yé àwọn big but I broke it down in simple language tó máa yé àwọn èèyàn but ẹ rí kí gbogbo nǹkan tẹ́ máa bá nínú ìwé yìí ní ìṣẹ̀ṣe ti sọ already ní Ifá ti sọ already. Tẹ́ bá rí ìkànnì ìwé yìí tó tako Ifá ẹ jọ̀ọ́ jẹ́ kí n mọ̀ o but tẹ́ bá kà á ẹ rí i pé gbogbo nǹkan tí à ń sọ yìí torí ẹ̀ mo ṣe máa ń sọ pé kò ń ṣe àwọn awo wa lèmi ṣe ìwé yìí fún un torí èmi mọ̀ pé àwọn ìmọ̀ yẹn wà lọ́wọ́ wọn already interpretation kó bá fi lè yé àwọn èèyàn tí wọ́n the modern thinking kó bá fi lè yé wọn ká bá fi lè fa àwọn èèyàn wa turn need information yẹn bọ̀ ọ́n jìnnà sí ìṣẹ̀ṣe ọ́n jìnnà sí language ìṣẹ̀ṣe ọ́n jìnnà sí thinking ìṣẹ̀ṣe àti pé wọ́n ti dà wọ́n lórí irú àwọn àjòjì tí kó wọn ní ọpọlọ lọ tó jẹ́ pé wọn ò tiẹ̀ lè wo bẹ̀ àtọ̀ òṣèméyàn tó bá lè wo bì kan ló máa mọ̀ pé nǹkan wà níbì kan. So báwo la ṣe lè wá create bridge gap yẹn so that a fi àwọn kọ̀ọ̀kan wọ̀n ní èdè tó yé wọn so that a yé wọn enough for them to come and then collect the real information tó jẹ́ pé inú ìṣẹ̀ṣe ọwọ́ àwọn awo wa ọwọ́ àwọn olúwo wa ni the real information wa but what can we show them tó máa dàbí just enough to let them know what's going on over here. That's what this book is about. Just enough in a way that's digestible for them. So ti yé yín so that kíní yẹn ló máa wá jẹ́ a bridge between here nínú àìmọ̀ nínú òkùnkùn yìí àti nínú ìmọ́lẹ̀ yìí nínú Ifá àti nínú ìṣẹ̀ṣe so ti yé yín torí pé whether we want to admit it or not àwọn tí wọ́n ní ìdí kíní yìí jù kò ń ṣàwọn tó wà nínú ìṣẹ̀ṣe o àwọn tí wọ́n sínú ìṣẹ̀ṣe lọ ní ìdí information yìí jù torí àwọn oníṣẹ̀ṣe wa ìbèlè kí lèmi náà mọ̀ ṣùgbọ́n wọn nǹkan tó kọ́ mi àti nǹkan tí mo ṣèwádìí nínú ìṣẹ̀ṣe lèmi náà mọ̀ àfi nǹkan tí mo tún wá lọ rí pé kíní yìí ó dà pé what I was able to research from a scientific perspective as well. Tí kò dẹ̀ tún tako ìṣẹ̀ṣe o ó tún máa ń confirm nǹkan tí ìṣẹ̀ṣe ti ń sọ tipẹ́ ni o tó ti yé yín torí ẹ̀ it's not by accident tó máa ń sọ pé àwọn scientists wọn kì í ṣe ẹ̀sìn it's not by accident tó máa ń sọ pé àwọn scientists wọn kì í ṣe ẹ̀sìn Christian àti Muslim because you cannot because ìwọ tó bá really if you're a real scientist wàá mọ̀ kíní o lè má lè mọ̀ in the context of Ifá but you know what I'm showing you here. O ní lè lọ ṣe ẹ̀sìn àjòjì yẹn mọ́ tó bá ìfẹ́ torí ẹ̀mọ́ kan máa ń fi bú àwọn scientists ni o mọ̀ pé àwọn scientists gan lọ́wọ́ understand kíní ìjọ àwọn lọ o. Chapter yìí sọ̀rọ̀ nípa àyànmọ́ àti ìpín basically your contract your spiritual contract àyànmọ́ àti ìpín ni mo fi yẹn explain o. Ṣọ́ọ̀tì yẹn ẹ jẹ́ kí n ka chapter yìí the spiritual impact of colonization ṣé ẹ rí o let me bring that down a bit the spiritual impact of colonization the greatest theft olè tọ́jà wá jàmbá tọ́jà wá of colonization was not gold definitely not crude oil it was Ori. They severed or gave our ability to hear the voice within. They made us fear our ancestors.
shame our deities, and abandon our cosmology. Àṣà àti ìṣe wa. Mo dẹ̀ tí wàá gbé kóòtù yìí síbẹ̀. Ẹni tí kò mọ orúkọ rẹ̀ kì í mọ ibi tí ń lọ. One who does not know their name. Torí pé one of the things tó rọ̀bù wa tó jí ní èdè wa àti orúkọ wa náà kò lè mọ ibi tó ń lọ. So when names were changed, when Òrìṣà were called demons, when temples were burned and elders were silenced, a people became spiritually amputated. Ẹ jẹ́ kí n kà yẹn lẹ́ẹ̀kan sí o. When names were changed, when Òrìṣà were called demons, when temples were burned and elders were silenced, a people became spiritually amputated. Ori was no longer consulted. The contract with Ipori was buried under centuries of spiritual misinformation. So yín o. Ẹ mọ̀ pé nǹkan tí mò ń describe yìí is our post-colonization condition. So ti yé yín torí pé àwọn tí wọn ò bá understand pé pẹ̀lú nǹkan tá à ń fojú rí lénìí tá a ṣe máa ń fẹ́ gbé àwọn ọ̀ràn kan lárugẹ ju tiwa lọ ni pé o this is after nǹkan tá à ń rí lénìí tó ń ṣẹlẹ̀ nílẹ̀ wa lénìí this is the aftermath of the looting, the burning of our knowledge base, the burning of our ilé ìjọsìn, the silencing of àwọn baba ńlá wa, àwọn awo wa, tó silence wọn, tí wọ́n demonize wọn, tí wọ́n criminalize wọn. Àwọn èèyàn sì lè jáde díẹ̀díẹ̀ sí pé awo ni wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa arrest àwọn awo ni tó bá tiẹ̀ find out tó bá tiẹ̀ suspect pé èèyàn kan lè já awo. Ṣó ti yé yín? Especially in the cities bíi Èkó bíi Abuja, mo ò sọ̀rọ̀ ní abúlé o. Ṣó ti yé yín? Ṣó ti yé yín? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn èèyàn jáde wọ́n gbé ìdè Ifá, wọ́n gbé ìlẹ̀kẹ̀ Ifá, wọ́n gbé sọ́rùn sí i. Kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o. And I'm not talking about a long time ago. We're talking now even just 10-15 years. Even nísìnyí kan tí babaláwo yẹn tó bá rìn sí àwọn ibì kan tí kò yẹ kó rìn sí, wọ́n sì lè arrest wọn tó lọ jẹ́ babaláwo. So ti yé yín kẹ́ bá fi lè mọ̀ pé we are in a post-destruction láwa yìí. They came to destroy us. They destroyed almost everything that is ours. So ti yé yín àwọn babaláwo wa àwọn ló yẹ ká tún máa gbé àwọn oníṣẹ̀ṣe wa ló yẹ ká máa bẹ̀rẹ̀ sí ń gbé lárugẹ ká máa dúpẹ́ lọ́wọ́ wọn ike ńgbà tí kinní ìgbóná tí òde gbóná mọ́ wọn tí system criminalize wọn. So ti yé yín àwọn kan wọn ò gbàgbé àwọn rúmọlẹ̀ wa wọn ò gbàgbé àṣà àṣìṣe wa. So ti yé yín torí pé kinní yẹn ó wà very risky gan láti ṣe up until very recently. Ìpè jáde tààrà pé onífá ni ìpè tí wàá múra onífá jáde. Do you know not very long ago kinní yẹn risky gan especially in the cities. Àwọn abúlé kan wà tó jẹ́ pé ipa àwọn ọlọ́pàá ìjọba kò. Cities especially it wasn't easy for àwọn awo wa kí wọ́n máa ṣe awo náà kọ́ máa practice awo. It wasn't easy for àwọn oníṣẹ̀ṣe wa. So ti yẹ tó cut wọn off from the system completely. Gbogbo àwọn owó tí àwọn ìjọba máa ń fún àwọn pastors àtàwọn imam àtọ́ máa ń fún àwọn church àtàwọn mosque wọ́n ń fún àwọn babaláwo náà. Wọ́n recognize àwọn babaláwo nínú system wa. Ìwọ tó bá ti tọwọ́ ìjọba bá ti tẹ̀ báyìí ọ̀daràn. So ti yẹ yín so we have to understand pé this is a post-destruction. Bóyá àwa gan àbá fúnra wa ní credit díẹ̀ pa gbìyànjú o torí à ń wo ẹ̀yìn wò láti mọ nǹkan tó wá ṣe fún wa gangan. Àmọ́ nǹkan tó fojú ìṣẹ̀ṣe wa rí, àmọ́ nǹkan tó fojú àwọn babaláwo wa rí, nǹkan tó fojú ifá rí wa rí now. They came to destroy it. Ṣé kò yé wa ní? Àwọn èèyàn kan wọ́n máa sọ pé àlákọọ́lẹ̀ tó yẹ lákọọ́lẹ̀ kò yẹ kẹ́ ó yẹ kí gbogbo wa máa dọ̀bálẹ̀ àwọn bàbá wa àwọn onífá tí wọ́n memorize gbogbo àwọn odù ifá yẹn
kí àwa ọmọ wọn kábàlè wá fẹ́ kábàlè bá nǹkan lẹ̀ lọ́jọ́ tèmi àwọn bàbá wa tó memorize tó gbé kinní yẹn sọ́pọlọ torí kò ṣeé gbé sí gbangba kò ṣeé gbé sínú ìwé kó wá lọ ká ẹ pé wọ́n ló kọ̀wé ifá kan ṣé mo bí tó ń gbé yín lọ tó ní ayé ìgbà kan it's like they put a bounty on our awo àwọn oníṣẹ̀ṣe wa ó dàbí ní kẹ́kọ̀ọ́ fi bounty sí wọn lórí kẹ́yìn tẹ́ bá rí wọn there's a prize to be won tẹ́ bá lè wà fi wọ́n wọ̀n wá tó ti yẹ yín tó ń lọ pa wọ́n run ni they were cut off from the system tó ti yẹ yín so bóyá àwa gan àbá bọ̀wọ̀ fáwọn awo wa ju bá ṣe máa ń ṣe lọ lẹ́nu ká ní kíní yẹn yé wa ni kò yé wa ni kí làwọn máa bá ń lẹ̀ lẹ́nu ká làwọn bàbá wa wọn ò bẹ̀rẹ̀ sí ń gbé kíní yẹn sọpọlọ kọ́ wá memorize as many odus as possible as many SFR as possible torí ẹ̀ náà ṣàwọn làwa ṣe lè rí nǹkan bá ń lé lọ́jọ́ ìní ó yẹ ká appreciate àwọn awo wa tó ń ṣe iṣẹ́ yẹn káwọn ọmọ wọn bá lè bá nǹkan lẹ̀ lẹ́nìí tí wọn ò pa kíní yẹn àìmọye àwọn ìran tí wọ́n ti pa nǹkan wọn rẹ́ pátápátá àṣà máa ń gbọ́ nípa Timbuktu táwọn òyìnbó àwọn àràbù tó tẹ̀ kọ́kọ́ ṣe sẹ́yìn tó lọ jó gbogbo àwọn library wọn tó pa gbogbo knowledge base wọn tó ti yẹ yín tí wọ́n pa gbogbo ẹ̀rẹ̀ àìmọye àwọn ọ̀rọ̀ tó ti parẹ́ ìfún lára àwọn òyìnbó gan àmọ́ra àwọn èèyàn ìran tí wọ́n ti pa tí wọ́n rẹ́ tí wọ́n ti pa wọ́n rẹ́ tí wọ́n ti pa knowledge base wọn rẹ́ káàkiri ó yẹ káwa máa ṣèdúpẹ́ ni ká máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ká máa dúpẹ́ lọ́wọ́ Ifá ká máa dúpẹ́ lọ́wọ́ àwọn babaláwo wa tó ń gbé kinní ìsọpọlọ àwa tá a ṣe ń bọ̀ léṣe àbá máa bá kankan lé tí wọn ò bá memorize ẹ fipò easy ẹ fipò iṣẹ́ ṣé ọ̀lẹ ló lè memorize gbogbo àwọn odù Ifá táwọn bàbá wa memorize ṣé èèyàn tí ò ní ọpọlọ tí ò lóye ló lè memorize gbogbo àwọn nǹkan èdù táwọn bàbá wa memorize àwọn oníṣègùn wa pẹ̀lú gbogbo ewé egbò gbogbo combinations gbogbo nǹkan tó máa táwa bá lẹ̀ lé ní pé òkè tẹ́ bá já ewé ilé tẹ́ bá já ewé ilé tẹ́ bá ṣe lé tẹ́ bá ṣe lé nǹkan báyìí ló máa ṣe fún yín tó dẹ̀ ń jẹ́. So but if we are looking at ourselves from or just a post-colonization perspective, á dàbẹ̀ ni pé àwa ò ṣètò àwọn ìran míì but irọ́ àwa gangan la lọ fáàjù torí pé nǹkan tó ti wá fojú ìran wa rí àwọn ìran míì wọ́n á ṣe parun tán ká ní pé on experience kìíní yẹn. So when names were changed, when Òrìṣà were called demons, when temples were burned and elders were silenced, a people became spiritually amputated. Ori was no longer consulted. The contract with Ìpọ̀nrí, ṣebẹ́ni tó mọ̀ pé òun ní orí inú, tó mọ̀ pé òun ní pọ̀nrín ló mọ̀ pé òun ní contract. Ṣebẹ́ni tó mọ̀ ṣẹ̀ṣẹ̀ tó mọ̀ fá ló mọ̀ pé òun ní àyànmọ́. So the contract with Ìpọ̀nrí was buried under centuries of spiritual misinformation. Those Western religion, those Arabic religion, they are systems of spiritual misinformation. So ó fi bury our real spirituality ni. So ó fi bury àṣà àti ìṣe wa àti Ifá wa ni. So and I went on to explain the symptoms of a fragmented orí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ̀ okay báwo ni mo ṣe lè mọ̀ tí orí mi ò bá wà connected tí orí inú mi tí ò bá ní connection pẹ̀lú orí òde àti ìpọ̀nrí mi tí màá wà aligned. Báwo ni mo ṣe lè mọ̀ kí ni àwọn signs kí ni àwọn àpá tó máa rí lára mi báwo lèmi gan ṣe lè access síra mi. Persistent sense of being lost or off the path. Sometimes you just have a feeling pé you're feeling lost bẹ́ẹ̀nikẹ́ wà disconnected from Olódùmarè torí pé gbogbo àwa ta ní ẹ̀mí la ní connection pẹ̀lú Olódùmarè tá bá dé really dákẹ́ tá bá concentrate lórí ìra wa tá bá block out gbogbo àwọn ariwo ilé ayé yìí a máa lè mọ̀ tí èmi máa ń mọ̀ tí bá ti ń lose spiritual connection mo máa ń mọ̀ ara mi mo máa ń fìlẹ̀ lára mi gbogbo wa la ní àwọn èèyàn kan ẹ̀kọ́ lè má ṣe àkíyèsí ara yín ni. So I know when I've got high connection and I know when my connection is low. So mo máa ń mọ̀ tí bá ní high connection mo máa ń mọ̀ tí bá ní low connection. I know I can feel it. Gbogbo wa la lè feel ẹ̀ gbogbo wa la lè ní àkíyèsí ẹ̀. So cycles of emotional burnout or empty or feeling that sense of emptiness. So that sense of emptiness
tó máa ń jọmọ́ feeling of depression, feeling disconnected from culture, purpose or ancestry. Tẹ́ bá ti ń bèrè yín kí láti ẹ̀ wá ṣe lórí ilẹ̀ ayé yìí, kíní yìí ò yé mi. A kàn ń lọ ṣé ká kàn lọ bí iṣẹ́ ká pa owó ká jẹun nìkan la wá ṣe lórí ilẹ̀ ayé yìí ni. There has to be a bigger meaning to this. So there has to be just more than take a colleague, a mọ́tò, ká dẹ̀ bímọ. There has to be more than that. Tá bá ti ń ronú bẹ́ẹ̀ yẹn o. So tá bá ti ń ronú bẹ́ẹ̀ yẹn. So feeling disconnected from culture, purpose, or ancestry. Excessive spiritual seeking without grounding. So àwa kan àti kọ́kọ́ ṣàkó lọ àlọ́ lẹ́ẹ̀ni western spirituality àtúnkọ́ ti Asia mọ́ àtúnrìn káàkiri àrìn káàkiri we know that there was something missing. Àmọ̀ kan tá à ń wá bọ̀ àmọ̀ pé nǹkan kan wà tí ó yẹ ká ní tí a ò ní. We knew there was something missing, but we didn't know what was missing. Once you start feeling like that, so then you're definitely out of alignment. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn èèyàn míì also máa ń padà wá torí ẹ̀ làwọn èèyàn ṣe máa ń lọ from awo to awo. Wọ́n á lọ sọ́dọ̀ babaláwo yìí, wọ́n á lọ kiri kan, wọ́n á tún lọ sọ́dọ̀ àwọn olóòṣà, wọ́n á tún lọ sí ọ̀dọ̀ adáhunṣe, wọ́n á tún lọ sọ́dọ̀ àwọn oníṣègùn. Wọ́n ń bounce káàkiri, wọ́n ń fò káàkiri bí ẹyẹ. So it's because they know that there's something missing, there's a void. So disconnection yẹn ó máa ń create void. You feel it in your soul that there's something missing. You can feel it. So apathy in prayer, ritual or meditation kẹ́ máa ṣe ìwúre, kẹ́ ṣe pẹ̀lú belief, ṣe pẹ̀lú confidence. Ìpè kan tẹ̀ ń ṣe yẹn ó make sense. Ẹ kàn ń ṣe nǹkan randomly ni. So ẹ kàn ń ṣe nǹkan randomly ni kò sure fún yín, but you know that there's something missing. You don't know what's missing, but you know there's something missing. So I'll try different things. À ń lọ káàkiri. Ẹ má bínú. À ń try different things. À ń lọ káàkiri, à ń fò káàkiri. We're just searching for a deeper meaning. We're just searching for the spiritual connection. We know that there's something missing. Okay, mo fi pé bóyá torí mo ò ní girlfriend àbí torí mo ò ní boyfriend ni. Nígbà tí mo ti wá ní boyfriend tán, I'm still not feeling fulfilled. I'm still feeling emptiness. So mo fi pé bóyá torí mo ò lówó ni, bóyá torí mo ò bímọ ni. Ìgbà tí mo tún wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, tí mo tún wá bẹ̀rẹ̀ sí ní owó, I'm still feeling empty. Ó dàbí ẹni pé kò sí nǹkan tí mo lè fi block void yẹn, but it still remains. Okay, mo ń wò pé àwọn ẹgbẹ́ mi ti ń bímọ torí pé mo ò tí ì marry ni. Okay, inú mi á dùn tí bá ti marry. Mo tún wá marry tán, but inú mi ò tí ì dùn náà. I'm still feeling empty. Mo ò kó dà pé okay, bóyá torí mo ò tí ì bímọ mo ṣe ń feel báyìí. Bóyá torí mo ò tí ì bímọ mo ṣe ń feel báyìí. Ẹ tún wá bímọ tán, and you're still feeling empty. You're still feeling there's a void. That's because the greatest connection is your spiritual connection with your Ori INÚ. If you're not connected, nothing else can fill that void, no matter what you do. This leads people into drugs and other vices because they're trying to find that connection. They know that there's something missing. They just want to feel it. Torí gbogbo wa nínú spirituality wa nínú ẹ̀mí wa a ní DNA. We've had it before. Ẹ mọ̀ kí nǹkan tí yóò bá ní rí tó bá sọnù èèyàn kò pààyàn lára torí ẹ̀ ní mọ̀, but we once had it. Torí pé this is our natural state. Ká tó wá sórí ilẹ̀ ayé yìí ni Èdùmàrè ti yan orí inú wa mọ́ wa. So when you see people that are outwardly successful but they are feeling inwardly, they are feeling shattered, they are feeling a void, is because when Ori INÚ is ignored, no amount of status can silence the cries of the soul. So deep. When Ori INÚ is silenced and neglected, the cries of the soul cannot be neglected. You will feel it. No matter, there's no achievement that you can use to cover that void. So it drives some people to drugs and other vices as well. They're feeling something is missing. They just want to feel the connection. They feel warmth, Ori INÚ, by extension, Ọwọ́ Olódùmarè. So
lára wa, a fẹ́ feel ẹ̀ nínú ẹ̀mí wa, a fẹ́ feel pé we are closer to the divine connection, the divine network. So see, our soul is yearning for it, but sometimes torí pé orí òde wa, our body is functioning from a position of misinformation. The body doesn't know what's missing, so it doesn't know where to look. That's why some people, they've gone through all the religions, they've done Islam, they've done Islam, they've done Buddha, they've done Christianity, they've done all local. They don't know what they're looking for, but they know that when they feel it, they will know it, but they don't know what it looks like, and they don't know where to look. Because it's like a void in the soul. So see, Kini is so serious gan. Kini is serious gan. Disconnection can't disconnect you from your Ori INÚ, from your divine network. All disconnect one you. So see, torí kí tá bá wà lábẹ́ connection, abẹ́ ààbò ní connection, àwọn tó dẹ̀ fẹ́ dà wá, tó fẹ́ kó wa lẹ́rú, tó fẹ́ sọ wá di ẹni tó wà aláìsí, so that wọ́n lè control wa, wọ́n lè sọ wá di consumers, wọ́n kàn lọ máa lo body wa just for labour. So ti yẹn labour owó tá a bá tún pa gan, wọ́n tún wá create product ẹ pé wọ́n tún wá sọ wá di consumers, so that àwọn à ń ṣiṣẹ́ fún wọn ni, in one way or the other we're working for them. So ti yẹn, whether you're working for them directly or you're working in other ways, you're earning in other means, but you're using your money to consume what they, the product they're putting on the ground. So they're using us, they're using our body, they're using our life force just to consume, so that we can make them, we can enrich them. So ti yẹn, torí ẹ̀ lọ ṣe disconnect wa kábà lè di robot wọn tó máa lè sọ pé okay ìwọ lọ ṣiṣẹ́, kó lọ ṣiṣẹ́ 40 hours a week, kó lọ ṣiṣẹ́ 45 hours a week, kó ṣe má rojú mọ́, kó má rojú tọ́jú àwọn ọmọ ẹ̀, but tó bá ti pa gbogbo owó yẹn tán, okay à gbé Gucci bag síbí báyìí, à ṣe Louis Vuitton shoes, à ṣe colored plasma television, à ṣe holiday destination, à ṣe different things, so that gbogbo owó tó lọ pa yẹn o ṣì ń gbé bọ̀ bíbá yẹn, ọ̀dẹ̀ sọ pé slavery is ended. Báwo ni slavery ṣe end? Slavery hasn't ended, it just got repackaged. Consumerism is a form of slavery, because ẹ̀ ló ń pa owó fáwọn kan ni, it's just a more elaborate process. So ti yẹ yín, in a roundabout, it's just a more elaborate process, but ẹ̀ ló ń pa owó fáwọn kan ni, torí kí tó bá ti sọ yín di consumers, ṣiṣẹ́ lórí plantation wọn mọ́, ẹ bọ̀ kí orí plantation wọn lẹ ti ń ṣiṣẹ́ tó ń fi yín pa owó, but at the moment ó sì ń fi yín pa owó náà, torí kí tẹ bá ti lọ ṣe iṣẹ́ yẹn tán, owó tẹ wá pa ọ̀dọ̀ wọn náà lẹ ṣe ń kó bọ̀, torí àwọn ti kó products sórí ilẹ̀ báyìí. So ti yẹ yín, so that they brainwash you with consumerism. So tẹ bá ti lọ pa owó yẹn ń gbé bọ̀ bíbá yẹn náà ni ẹ ṣe ń gbé bọ̀ wá bá wọn ni. So ti yẹ yín, ẹ ṣe ń gbé bọ̀ wá bá wọn ni o. It's just the system is just a bit more deceitful. It's just not as direct as it used to be. So lára àwọn nǹkan tí mo ti fi síbẹ̀, I make sure mo take time mi, mo fi àwọn just different affirmation, just different ways to help people to navigate their way away from that condition, so that they can find their way. Mo fi àwọn ìwúre síbẹ̀ gan, àwọn ìwúre tẹ́kẹ̀ mi gangan mo lọ construct. Mo jókòó sílẹ̀ ni, mo bí orí inú mi ni, mo construct àwọn ìwúre tí mo dẹ̀ fi síbẹ̀. Even though I didn't put all of it, I've got more to more construct. Bí orí inú mi, mo ké pe orí inú mi, I call on you. In Yoruba tradition, we do not wait for crisis before speaking to our Ori. We maintain daily connection through ìwúre, basically sacred words of affirmation, alignment, and empowerment. Regular ìwúre for your Ori is spiritual maintenance. So ti yẹn, bó ti ẹ̀ jẹ́ pé oṣooṣù àbí ọ̀sẹ̀ẹ̀sẹ̀ la máa ń bọ orí, but at least ẹ jẹ́ a máa ṣe, tábàjí lòwúrọ̀ a lè ṣe ìwúre orí every day, ká fọwọ́ gba orí wa, ká pe ẹ̀dá wa. So ti yẹn, we can do that just to maintain that connection now, maintain that relationship, maintain that interaction. So regular ìwúre for your Ori is spiritual maintenance. The way you feed, cleanse, and strengthen the very compass that steers your decision, relationships, and your energy. So ti yẹn, pẹ̀lú ìwúre ni mo dẹ̀ fi àwọn orí mi, àwọn ìwúre díẹ̀ síbí báyìí. So ti yẹn,
orí mi mo ké pè ọ́, orí tí Olódùmarè fi dá mi dìde. Tabají lòwúrọ̀ tàbá ń ṣe tabají lòwúrọ̀ nìyẹn o tàbá ń ṣe yẹn. Orí tí yóò sọ̀rọ̀ mi dayọ̀ dìde. Orí jẹ́ ń jẹ́ṣẹ́ tí ẹ rán mi. Orí mi gbè mí bá ń wá rere. Kí n ní ayọ̀ lóde òní, kí n ní owó lóde òní, kí n ní ìlọsíwájú lóde òní. Orí mi mo fi ẹ̀bẹ̀ bẹ̀ ọ́, jọ̀wọ́ gbọ́ ohun tí mò ń sọ. Àwọn òwúre ta lè máa ṣe fún orí wa tá bá jí everyday léléyìí. Ṣó ti yé yín? Tó máa bá wa maintain connection. Even àwa tá bá tí ìbò orí, àwa tó jẹ́ pé bóyá a ṣì wà nínú ẹ̀sìn àjòjì tẹ̀dẹ̀ ń kàwé yìí, tẹ̀dẹ̀ ń gbọ́ program yìí, ẹ lè bẹ̀rẹ̀ sí í ṣe orí kíní yìí. Kò ń ṣe tẹ́ bá wá sínú ìṣẹ̀ṣe, but if you have this information, why don't you start now? Eléyìí ò sọ pé kẹ́ máa wọ mọ́ṣáláṣí yín, èyí sì máa wọ mọ́ṣáláṣí yín, àmọ́ bẹ́ẹ̀, but ẹ mọ̀ pé orí inú yín wà bẹ́ẹ̀ tó need connection. Ẹ lè bẹ̀rẹ̀ sí í bẹ orí inú yín now. Ṣó ti yé yín? Ṣé kò yẹ kẹ́ bẹ orí inú yín kẹ́ tó lọ bẹ Muhammadu tó yẹ pé ó wà ní Saudi Arabia, àbí kẹ́ tó lọ bẹ Jésù ọmọ Israel? Ṣó ti yẹ orí inú yín wà ní ọpọlọ, ó wà ní pàkọ yín, ẹ bẹ orí inú yín náà. Ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn. Ṣó ti yé yín? Tẹ́dùmàrè bá wá ṣe yín lóore ọ̀fẹ́, orí inú wa bẹ̀rẹ̀, ó lè wá bẹ̀rẹ̀ sí ń gáìdì yín kẹ́ wá padà wá sínú ìṣẹ̀ṣe, kẹ́ wá gba the real information, the real enlightenment, the real liberation. But for now, nothing is stopping you from waking up in the morning kẹ́ bẹ orí inú yín. Kẹ́ ké pe orí yín, kẹ́ sọ pé orí mi, mo gbé ọjọ́ mi sí ẹ lọ́wọ́. Tọ́ mi sí ọ̀nà rere, tọ́ mi sí ọ̀nà àyànmọ́ mi, tọ́ mi sí ọ̀nà tí Olódùmarè pèsè fún mi. Jẹ́ ń jẹ́ṣẹ́ tí Olódùmarè rán mi. Ṣó sì yẹ ìyẹn ò ta ko Christianity àbí Islam now? You can still do that even when you tell me, sure. You're just, maybe this is the first time you've ever heard about anything to do with Ifa or Isheshe. This is the first time you've allowed yourself to, to at least absorb the information. Now, every day when you wake up, get on your knees, the image of the man with Iwure encircling his head. I can zoom up a bit. Where is it? Yeah. So the image of this man. Master script lele mo gbọ́dọ̀ dàrú. Though mo ti publish ìwé already, but at least man like láti lọ archive our script. Yeah, ìwé yẹn ṣe jáde gangan lẹ́ni ni, so èmi gan mo ò tí ní physical copy, but as the writer, I'ma send me ní physical copy me hopefully before the ending of this week, so that the next time tí mo bá ń bá yín sọ̀rọ̀, màá ti ní ìwé yẹn lọ́wọ́ báyìí, màá lè máa ṣí báyìí, and that will be so beautiful. Màá lè máa ṣí báyìí, but èmi gan mo ò tí ẹ̀ mọ̀ kí èmi gan tí mo kọ̀wé mo ò tí gbà, but our publishers ṣe accept ẹ wọ́n ṣe gbé jáde lórí Amazon ni, so hopefully the next time we're doing the show, èmi gan màá ti ní physical copy mi, that would be so beautiful. Màá lọ frame nǹkan, because more than any other book, this is the one I'm most proud of. So these sacred affirmations floating like ancestral codes around his crown. Kí n ṣe báyìí kó ba lè make sense. Kebari àwòrán àti description. So the image of the man with Iwure encircling his head represents this exact invocation. Torí nǹkan tó ń ṣẹlẹ̀ metaphysically ni, tá a bá ń lo gbólóhùn wa tá à ń pe orí wa, tó ti yé ẹ mọ̀ pé ohùn wa la fi ń pe orí, là ń gbé síta yẹn, but from a metaphysical perspective, ó lọ sínú orí inú wa. So the image of the man with Iwure encircling his head represents this exact invocation. These sacred affirmations, floating like central codes around his crown, reawaken the dormant wisdom within. In this state of spiritual alignment, the individual is no longer led by fear, trends, or confusion, because now you will now have a personal relationship, personal communication with your divine guide, your Ori INÚ, your inner compass, your Òrìṣà within. Instead, he listens inwardly, aligning his actions with the divine script his Ori wrote before his feet ever touched the earth.
bí mo ṣe sọ lẹ́ẹ̀kan àti ọ̀run láti ń yan orí wa o. Elédùmarè tí ń yan ọmọ wa. Just as you would bathe your body, you must tune your ori through prayer, meditation, and offerings. Yoruba of truth and gratitude. When you call out to your ori inú, you are not begging, you are realigning. Torí ẹ̀ la ṣe máa ń pè ní ìwúre, à ń wúre ni à ń bẹ̀bẹ̀. Tó ti yé yín? Ẹni àjòjì la lè bẹ̀, but you and your ori, you are on the same mission. So ti yé yín? You are, it's like a team. Níbi ẹni tájọ wá ṣe nǹkan kan náà kó bá wa ṣe irọ́, a máa appease ẹ̀ ni, a dẹ̀ máa ṣe ìwúre ni. Ó ti yẹ prayer yàtọ̀ sí ìwúre o, torí ẹ̀ nínú ìṣẹ̀ṣe àwọn bàbá wa, àwọn olúwo wa, wọ́n máa ń jẹ́ ká mọ̀ pé a kì í bẹ̀bẹ̀, à ń ṣàdúrà, a máa ń ṣe ìwúre ni. To call upon one's Ori Inú is to reconnect with the silent architect of destiny, the sacred intelligence that chose one's path before birth. It is the inner compass that remembers what the conscious mind forgets. Ìpín wa àti àyànmọ wa, orí inú wa rántí táwọn ò bá rántí o. In moments of disorientation, chaos, or spiritual fatigue, calling upon Ori Inú is not mere ritual. It is the act of invoking divine remembrance. Ṣó ti yé yín? Ẹ jẹ́ àdádúró níbẹ̀ yẹn náà. We've been going on for how many hours now? For a few hours. Ṣó ti yé yín? Ẹni pé mo tún fi eléyìí síbẹ̀ bí alọ́jọ́ mi tàbá padà wá, we can read more chapters from it. But everybody, you need this book. Oh. You need it. Oh. So mo kàn ṣe lè ṣe graphical illustration nípa ìpín àti àyànmọ́ ká tó wá sórí ilẹ̀ ayé yìí láti lọ ṣe gba ìpín àti àyànmọ́ wa. Ṣó ti yé yín? In the sacred, this book has got over 200 pages. About, I think it's 266 if I remember correctly. Yeah, 266 pages. Eléyìí sọ̀rọ̀ nípa àwọn ẹgbẹ́ àti àwọn ará ọ̀run, àwọn ancestors wa. Bí ìpọ̀nrí ṣe máa ń communicate, ilé iná wà ń bẹ̀. Rituals to reconnect you to your ìpọ̀nrí. So ìwé yìí wà very comprehensive o. I've never seen anything like this before nípa ìṣẹ̀ṣe o, nípa spirituality wa. So ìwé tá à ń sọ̀rọ̀ nípa is Ori Inú. Ṣó ti yé yín? Àwọn dà. Nípa ọ̀rọ̀ Ori Inú ni o. Ori Inú, the Òrìṣà within, by yours truly, Ori Rere, MDotBravo. On behalf of our sponsors and publishing company, Yoruba Ronú Publishing, ló gbélé jáde o. Ṣó ti yé yín? Ìwé yìí máa ṣe àwọn èèyàn ní ìwúlò gan-an, but from time to time we'll be going to be talking about it. So ìní ìwé yẹn jáde lórí Amazon. It's available worldwide in paperback version as well as download it as an ebook náà. Ó ti yé yín? Mo dẹ̀ mọ̀ pé ẹni tó bá kàwé yìí, you're going to come back ademama sọ̀rọ̀ lórí ẹ̀ torí pé kò ń ṣe information tí ọkọ lè kà kéèyàn gbé jùlẹ̀. It's too profound. Ṣó ti yé yín? It's too useful. Ṣó ti yé? Mo dẹ̀ hope hope. I know for a fact ìwé yìí ó máa gbé àwọn èèyàn wá sínú Ifá, ó máa gbé àwọn èèyàn wá sínú ìṣẹ̀ṣe, ó máa jẹ́ káwọn èèyàn lè wá sínú ìṣẹ̀ṣe with confidence, with peace, because they would have understood it from a metaphysical perspective, from a common sense perspective, and also from a spiritual perspective. Ẹ jẹ́ àkọ́kọ́ yọ spiritual kúrò ńbẹ̀. Ẹ jẹ́ àfi common sense, scientific. Okay, we can even put metaphysical sí ibẹ̀. Neurological perspective as well. Ìyẹn wà lábẹ́ science nítòótọ́. Okay, bàbá mi Adébísí, what is your IP address? Ṣé kí n gba permission lọ́wọ́ olúwo mi?
bàbá mi abẹ́rẹ́ fa àbọ̀rú àbọ̀yò mo ṣe bá fa o ifá orí mi rè o ṣé kí n sọ IP address fún bàbá mi Adébísí àtàwọn tó ń béèrè ẹnì kankan tí wọn gba ánsà yẹn o. gbogbo àtọ́ba mi ẹ sọ. ẹ ṣeun bàbá mi ẹ ṣeun o ifá orí mi rè o. Your IP address as an individual, your unique identifier is your first name àti first name ìyá yín. That's the original composite ID ni ọ máa ń pè nínú computer science. Mr. Adébísí, ṣé mo ti dáhùn question yín? Mo ò dẹ̀ ní sọ̀rọ̀ síbẹ̀ jù torí pé it's like a secret code to identify yín in the whole universe of people, of beings, of different ẹ̀mí. Nǹkan tó identify yín Mr. Adébísí nìyẹn o. So kẹ́ bá fi lè mọ̀ pé tẹ́ bá fẹ́ lọ bọ orí yín ẹni kí èmi lágbájá ọmọ lágbájá àdẹ̀ní rí ibi o àní rí ewu o tí àwọn tó bá dẹ̀ fẹ́ tó bá ṣèbínú ẹni tó bá dẹ̀ ní information yẹn náà ọ máa lè tètè ṣàṣìyàn náà ṣàṣì ọ̀tá èèyàn wọn ní ṣàṣìwọ́ lágbára Èdùmàrè. So this is a very very profound information. It's your key, it's your identifier in a very very real way, in a metaphysical way, in a spiritual way that identifies you. Billions of people ló wà lórí ilé ayé yìí. Tabadẹ tí wọ́n ń ka àwọn ewé àwọn ẹranko mọ́ tó ti yẹ yín. What we talking about? We talking about trillions, or gazillions of ẹ̀mí. Nǹkan tó identify ẹ̀yin gangan nìyẹn o. So ẹ ṣètọ́jú ẹ o. ẹ ṣètọ́jú ẹ yóò ti tibitire ládàlẹ̀ ayé ní fásọ mo ṣe bá wọn wo mo ṣe bá olúwo mi o kẹ bá fi lè mọ̀ pé information yẹn it's liberating. Tẹ bá fẹ́ lọ ṣe nǹkan bí ẹ fẹ́ lọ bọ orí àbẹ fẹ́ lọ ṣe nǹkan kan spiritually ó máa ń ṣe nǹkan tó máa fi ṣílẹ̀kùn nìyẹn, but at the same time àwọn tó bá fẹ́ ṣe bí síyàn náà tó bá ní information yẹn lọ́wọ́ ká má sọ̀rọ̀ jù lórí ìyẹn torí ire ni a máa rí àní rí bí o ṣó ti yé yín. So, Mr. Adébísí, I hope that made sense. Àwọn tó dẹ̀ wà lórí ìkànnì náà, I hope that made sense. bá mi Olódùmarè ó bá wa ṣe mi ì fi yín lẹ̀ o. Ẹ ṣeun bá mi o, mo mọ̀ lóore o. Èdùmàrè á gbè yín, Èdùmàrè á wà lẹ́yìn yín. Àwọn orúnmọlẹ̀ wá gbè yín o, bẹ́yìn náà ṣe ń wà lẹ́yìn wa o. Ọ̀nì jẹ́ kójú tì yín o. Á gbè yín lékè lágbára Èdùmàrè àṣeyè, àṣeyọrí, àṣe ìṣẹ́gun ni ẹ máa ṣe. Ẹ ṣeun bàbá mi o. Mo mọ̀ lóore o, mo ṣe bá olúwo mi, ifá orí mi rè o. Mo ṣe bá gbogbo oníṣẹ̀ṣe. Ẹ ṣeun bàbá o. Yes. Ẹ ṣeun. So the book literally just launched today. Okay, jẹ́ kí n wò. It just launched today o. Ó dẹ̀ jẹ́ kí n ṣe iṣẹ́ gan-an. At least I submitted this book at least 10 times. At least 10 times. Ó yẹ kó ti jáde tipẹ́ bọ̀ àwọn ní àwọn àtúnṣe. Àfi months kan script. Wọ́n tún wá máa jẹ́ ká wọ́n máa gbé wa sáré lórí pé book cover. Mi ìtẹ̀ wá mọ̀ ó dà ké book cover yẹn gangan ló wá lè ju scripting lọ́fẹ̀ẹ́ mi sìn yìí o. Torí because of creative control, I decided I would dedicate the time to do everything organically. Everything tẹ́rí bíbá is organic. Everything is organic. So èmi ni mo ṣe everything tẹ́ bá rí ní bíbá mo ò dẹ́ ṣe web designer. Okay, in the end I had to get in help. Nígbà tó ń sọ pé okay, that text there at the top needs to be pushed down by 3 pixels, 3 centimeters on the left. Mo ní irọ́ o. Mo ní ní dà mí lórí rú o. Ní dà mí lórí rú. Mo wá lọ gba web designer. Mo ní kí look, I've got my design already, but this is the feedback I'm getting from Amazon. Ó ní pé kí n move eléyìí by 2 pixels. Image yẹn kíníkan DPI kíníkan specification. Mo wá ṣe lọ hire web designer, graphic designer rather, tó wá bá mi ṣe kíní yẹn in the format. Kó mi ti specification àwọn anyway kì máa at least all fún wa ní platform láti lè ṣe nǹkan báyìí.
but ibi tó ń gbé mi rìn sí nìyẹn o. Mo ṣe kíní yẹn, mo at least mo submit it like maybe I'm even maybe 10 is, I'm sure it's more than 10%. 10 copies, 10 times. Ni mo tún ṣe gbogbo nǹkan tó ní pé kí n modify. Okay, àdádúró bẹ́ẹ̀ náà o. So like I said, the book is literally just launched today. Èmi ò tiẹ̀ mọ̀ pé ó ti máa tètè gbé jáde bẹ́ẹ̀. Kò ṣe kí wọ́n tètè gbé jáde. Mo ṣe submit the final edit. Èní ní ọjọ́ Saturday evening mo ṣe submit the final edit torí pé àwọn auditors wọn ó ti ní ìwé yẹn lọ́wọ́ for like over at least for 2 months. Tó ní pé kí n tó lè ṣe ó ti ní lọ́wọ́ for 2 months. So in the end gbà tó yẹ pé mi ìmọ̀ bóyá ó sùn wọ́n ni o bóyá I finally got everything to the perfect specification lọ́sẹ̀ release ẹ̀. Mo ò tiẹ̀ tí rí email pọ̀ ti release ẹ̀ gan mọ́kàn sí ẹ̀ ṣe pé ẹ jẹ́ kí n tẹ̀ check nǹkan lórí Amazon mo wá rí so ilé jẹ́ nǹkan ìdùnnú ni o. This is months, like at least 7 months of intense work. Maybe now that it's out I can go and get a life again. So maybe I can go and rediscover life again o. Torí pé mo sọ fáwọn èèyàn pé Èdùmàrè ò ní yà wá níwèrè o, but the kind of dedication tí kìíní take ní bó jẹ́ research time ní bó jẹ́ design time ní bó jẹ́ scripting time ní kìíní mo dedicate nǹkan mi sí anything tó rí báyìí rí this intensely. Mo dẹ̀ tún wá ṣèdúpẹ́ ká ní pé mo ò bímọ ni Ọlọ́run ló mọ̀ Ọlọ́run mọ̀ nǹkan tó máa tí àsìkò torí ẹ̀ ní àsìkò ó wà very important. Tí àsìkò nǹkan bá máa yá ló máa ń da kíyàn ṣe kíyàn máa kanjú ṣe nǹkan torí nǹkan tàbí tíyàn bá kanjú ṣe tí àsìkò ò bá ti tó èèyàn kàn máa jẹ ìyà tí kò yẹ kíyàn jẹ ni. So ọpẹ́ ni fún Elédùmarè. Mo dẹ̀ ṣe bá gbogbo àwọn olúwo wa, mo ṣe bá gbogbo àwọn oníṣẹ̀ṣe, mo ṣe bá gbogbo àwọn babaláwo, àwọn ìyá nífá, mo ṣe bá gbogbo àwọn aṣíwájú wa, gbogbo àwọn baba ńlá wa tí wọ́n tọ́jú ìmọ̀ yìí fún wa in the face of overwhelming opposition, through gbogbo suffering àti oppression àti destruction tí àwọn àjòjì tó ń gbé wá tó ẹ̀kọ́ fẹ́ pa information yìí run. Tó ti yẹ yín, àwọn èèyàn á máa bú àwọn baba ńlá wa, wọ́n máa sọ̀rọ̀ àlùfàǹṣá pé they didn't have any kí ló máa ń sọ lákọọ́lẹ̀ kíníkan. Ṣé do you know what they went through? Pẹ̀lú bí wọ́n ṣe memorize odù Ifá tó yẹ pé basically they had a bounty on their heads. Tí wọ́n jó gbogbo àwọn ilé ìjọsìn wa àti ká nínú ìwé yìí ẹ̀yìn tí wọ́n lọ study history wa ẹ̀ rí. Mo dẹ̀ tún sọ not very long ago pípé èèyàn ń ṣe iṣẹ́ àwo iṣẹ́ tó dangerous gan ni torí pé they were literally haunted. They were haunted for this information. So ó yẹ kí ni wọ́n máa dùn ní táwọn kálá bàbá wa wọ́n memorize ẹ̀ tó wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe ẹ̀ through oral medium. Ṣó ti yẹ àwa kí làwọn máa bá ń lẹ̀ lénìí? Àsọpọ̀ wa ọwá jó gbogbo ilé ìjọsìn wa ọjọ́ gbogbo ilé òrìṣà wa ká ní orí ìwé nìkan lọ gbé sí káwọn bàbá wa ò gbé sọ́pọ̀ lọ ẹ fi kọ́ àwọn àmàrí nǹkan bá ń lẹ̀ lénìí ni. Gbogbo ìwé tó ń jó ní Timbuktu ibo ló wà, ibo làwọn ìmọ̀ yẹn ibo ló wà nísìn bí ìmọ̀ tí wọ́n fi build àwọn pyramids níbo ló wà lọ́jọ́ òní. Ṣó ti yẹ yín? So ó yẹ ká máa ṣe ìdúpẹ́ fáwọn awo wa, ká máa ṣe ìdúpẹ́ ni fáwọn baba ńlá wa, ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ wọn ni. So ti yẹ pé they had the wisdom to actually plant this information sí ọpọlọ wọn káwa ba lè rí nǹkan bá ń lélẹ̀ ni. So ti yẹ yín pẹ̀lú bó ṣe memorize gbogbo àwọn kinní yẹn tó máa bẹ̀rẹ̀ sí share through oral medium. That's not for the easiest thing is to write a book now. Memorizing gbogbo àwọn odù Ifá gbogbo àwọn ẹsẹ̀ Ifá yẹn that's the most difficult way to do it. So ti yẹn our forefathers they didn't take the easy way out. That requires intelligence. You needed to be able to learn something and memorize something. And we're talking about something as complex as odù Ifá. So ti yẹn so ó yẹ káwa gún ká máa dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa ni àwọn bàbá ńlá wa àwọn ìyá ńlá wa àwọn awo wa àwọn oníṣẹ̀ṣe wa. So ti yẹ yín kò yẹ ká máa sọ pé káwa máa look at it as something negative pé torí wọn kọ́lẹ̀ gbogbo nǹkan tó kọ́lẹ̀ ṣèbọ́ jó gbogbo ẹ̀ náà ni. Ó dà pé àmọ̀tán wa ni
anyway Èdùmàrè á là wá lóye èmi máa ń ṣe ìdúpẹ́ ni o mo máa ń ṣe ìdúpẹ́ ni so ìwé yìí máa help àwọn èèyàn ìyá wa ọ̀làjẹ àbọ̀rọ̀ àbọ̀yè ìyá wa o ẹ ṣeun ẹ ṣeun o ẹ ṣeun ẹ ṣeun so yeah. So the book has at least maybe was it like maybe 28 or 30 chapters, so 266 pages of solid information. Just here, and I can't wait for the feedback. I can't wait for the feedback. So it's available on Amazon. And do yourself a favor, wherever you are, even if you're Muslim. To be honest with you, I actually wrote this book. I designed it in a way to jẹ́ pé àwọn tí wọ́n sínú ìṣẹ̀ṣe gangan ni mo really tailor ẹ̀ fún. Tó ti yé yín, àwọn tí wọ́n sínú ìṣẹ̀ṣe gangan I literally took the liberties torí mo mọ̀ pé àwọn ló need information yìí jù. Torí pé àwọn tó wà nínú ìṣẹ̀ṣe àwọn babaláwo, àwọn olúwo wa, àwọn oníṣègùn, they know these things already. Tó ti yé yín, àwọn practice kìíní yìí. Pure development, absolutely, thank you. Bàbá mi, Mr. Adebisi. So ti yé àwọn ní ìmọ̀ yìí already. So ẹ̀yin Mùsùlùmí àbẹ́yìn Christian, if you're looking at this, just understand that kò ṣe pé àwa àtàwà nínú ìṣẹ̀ṣe ìpè nífẹ̀ẹ́ yín. Irọ́ nífẹ̀ẹ́ yín. Nígbà míì bí wọ́n ṣe wá, bí wọ́n ṣe dà wá, bí wọ́n ṣe kọ ẹ̀yìn wá sí ilẹ̀ wa, bó ṣe kọ ẹ̀yìn wá sí àwọn bàbá wa, ó máa ń kà wá lára, but we are doing it with love. I promise you. Kánìkẹ́ I was only thinking about àwọn oníṣẹ̀ṣe lásán ni mo ṣèwé yìí fún, kò ní rí báyìí, ó tẹ̀ máa yàtọ̀ gan. Àti pé kí ni mo fẹ́ kọ́ àwọn oníṣẹ̀ṣe tẹ́kẹ̀mí náà mo wá ń kọ́ ìmọ̀, mo wá ń kọ́ ẹ̀kọ́ lọ́wọ́ wọn ni. Bàbá mi abẹ́rẹ́ fatọ́bọ́lẹ̀ kí lèmi lè kọ́ wọn. So ti yé I've got nothing to teach them. Torí ọ̀ṣẹ̀ bọ́ ọ̀dọ́ wọn lèmi náà wá ti wá ń kọ́. So ti yé ọ̀dọ́ wọn lèmi náà ti wá ń kọ́ àti pé bóyá mo kọ́ níta ni from a metaphysical perspective. Ṣé báwọn ló máa ń validate ẹ̀ tó máa jẹ́ kí n mọ̀ bóyá ìyẹn lọ àbí kò lọ. So does that make sense? What does Ifá say about this thing? Ṣó wà consistent? Ṣó wà uniform? Ṣó align? So ti yé yín, because I needed to do those check and balances as well. So ti yé yín. So this is very profound, and we're going to be hearing a lot about this, not only from myself. People are going to write books about this book, I promise you. People are going to write books about this book, I promise you. So ẹja máa bẹ̀rẹ̀ sí gbìyànjú náà ni Èdùmàrè á là wá á ṣí ọ̀nà ire fún wa. Àwọn rúmọlẹ̀ wọ́n á gbé wá, orí wa á gbé wá, á lànà ire fún wa o. Wọ́n sọ pé orí ẹni ló ń gbé nìkan awore. Information ire náà orí ẹni ló ń gbé wa kàn. Gbogbo ẹ̀yin tí ẹ wá sórí program rí tẹ́ wà lórí ètò ní ìsinyìí báyìí, orí yín náà ló gbé yín wá síbí báyìí o. Make no mistake about it. Orí inú yín ló gbé yín wá síbí báyìí níbi tẹ́ wà yìí. So ti the people that I'm seeing their names for the first time, you were destined to be here. You were appointed and nominated to be here. You were handpicked, by Olodumare to be able to hear this information. This is the book launch. This is the first time anybody, apart from myself, that I locked myself in a room somewhere, scripting this manuscript. No one else has heard this. So if you're hearing this and you're watching this, you're meant to be here. This is your destiny as well as mine. So, I've been speaking for over 4 hours straight. I'm pretty sure about that. For about 4 hours straight. So, yeah. If you're not following, follow. We've got a lot more to discover. We've got a lot more to learn. We've definitely got a lot more to achieve. This is like it's going to open doors. It's designed to. So èmi dẹ̀ kọ́ ni mo design ẹ̀. I am just a vessel. Ṣó ti yé yín? Èmi làwọn rúmọlẹ̀ lò láti ṣe ilé ẹlòmíì. Ọ̀n ìlúmọlẹ̀ á lò wọ́n láti ṣe in a different way. But this particular one, I know for a fact. Torí ẹ̀ ni mo ṣe dedicate ara mi sí. What did I say? I said my day job, what I do, in my life before I came into this assignment, ó wà lucrative. Mo mọ iye owó tí mo bá ti make. I had to dedicate my time for this because it could not be done part-time.
nǹkan méjì in the last 7 to 8 months nǹkan méjì mò ń ṣe scripting and daddying ìṣòrí mo bímọ that's all I've been doing. Mo mọ ẹsẹ̀ pé club ipe orin kan ló wà ń tàn sí ipe ijó kan ló ń jó sí bàtà kan ló ń wọ̀n sí I don't know anything. Mo bọ́ sí àfi pé bóyá maybe I've attended in the last 8 months maybe 1 or 2 family functions. Àwọn ọ̀rẹ́ mi kankan ò tí ì rí mi for at least 8 months. I'm telling you, but this is all I've been doing. Àtàwọn ìwé tó kù yẹn. Okay, maybe I can go back now and go and get a life again. Torí pé inú cave mo wà o. I've been in that rabbit hole. So Èdùmàrè á jẹ́ kí ó débi tó yẹ kó dé. Àwọn rúmọlẹ̀ wá la ọ̀nà fún àwọn tó yẹ kí ìwé yìí kó liberate kó jẹ́ kó gba òmìnira. Wọ́n lè gba òmìnira orí wọn á gbè wọ́n àwọn rúmọlẹ̀ á gbè wọ́n àwọn tó gbélé ayé ìsílẹ̀ wọn àwọn alálẹ̀ wọ́n á gbè wọ́n wọ́n á jẹ́ kó lè rí ìwé yìí torí pé ẹni tó bá ti rí ìwé yìí ó di dandan kí wọ́n á mọ bí nǹkan nípa ọ̀rọ̀ orí inú àti pé nípa bí orí inú ṣe ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn rúmọlẹ̀ interrelation between your orí inú àti àwọn rúmọlẹ̀ àyànmọ́ ìpín yín everything that you can do to re-establish your spiritual connection ó máa help yín so àìrí ìwé yìí ni àìmọ̀ hopefully ó máa la àwọn èèyàn lóye àwọn ọ̀pàkẹ́ àwọn ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ ọ̀dẹ̀ máa ṣí ọ̀nà òye fún gbogbo ẹni tí ìwé yìí bá máa ṣe ní ìwúlò mo ṣe ẹ̀làbọ̀ rí mo ṣe ẹ̀làbọ̀ yìí bọ́ ṣíṣe ọ bá mi alátúnṣe kábíyèsí bàbá o mo ṣe báyìí o. gbogbo àtọ́ bàbá mi o ẹ kú ètò ẹ ṣeun bàbá o orí ogbó oríire bàbá ẹ kú ètò látàárọ̀ ẹ ṣeun a máa júṣe fún yín o àṣẹ àṣeyè lálákànṣepọ̀ tiẹ̀ àṣeyè lẹ́ṣẹ̀ títí yín o àṣẹ bàbá mi ẹ ṣeun ó láwọn onílẹ̀ ẹ kú ètò náà. àṣẹ yeah so bàbá mi ẹ jọ̀ọ́ tẹ́ bá fẹ́ contribute ẹ jọ̀ọ́ ẹ lè bá wa contribute o torí pé it's a celebration for me personally. Of having completed the book and seeing the thoughts to manifest into something physical, something real. It's like something. It can be overwhelming. And I've written other books, but this particular one is the one I'm mostly passionate about. Torí mo mọ̀ pé ó máa ṣe iṣẹ́ tí Elédùmarè rán kó wá ṣe. So ẹ lè bá wa contribute kẹ add àbí kẹ fi àfikún àbí àyọkúrò. bàbá mi kí wọ́n ní kí iṣu kó tó diyán ìrìn àjò ti pọ̀ ńbẹ̀ wọ́n ní kí àgbàdo kó tó di ẹ̀kọ ó ti rin ọ̀nà tó pọ̀ kó tó di wípé irú ìwé báyìí jáde ó mọ̀ wípé ẹ ti rìn jìnnà nítorí pé kò sí ohun kan tí ẹnìkan lè sọ nínú ìrìn àjò orí gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti mọ̀ wípé orí rere ni títí wa bẹ́ẹ̀ni orí rere ni ká gbé orí rere ni tàlùkò torí pé orí rere ni tiwa. Ní abẹ́ ọ̀rọ̀ tí mo ká mọ́ yín lẹ́nu wípé ẹni tó bá ṣe alábàápàdé irú ìwé báyìí tàbí tí ó ṣe alábàápàdé ètò yín ó ti kọ́kọ́ ní ìgbésẹ̀ àkọ́kọ́ nínú ìrìn àjò ayé nínú ìrìn àjò tí ẹ̀dá ń bọ̀ wá rìn nínú ayé ó ti gbé ìgbésẹ̀ àkọ́kọ́ gẹ́gẹ́ bí àwa elédè káàárọ̀-ò-jíire àwa elédè tó rẹwà jùlọ àwa ọmọ irúnmọlẹ̀ àwa àkọ́bí òrìṣà tí Elédùmarè fúnra rẹ̀ tó sì pè wá wípé ká wá rin ìrìn àjò orí torí gbogbo ẹni tó bá pera rẹ̀ ní ọmọ Yorùbá
tí ò bá mọ pàtàkì orí ó ṣẹ̀ ń bọ̀ ni kò tíì dé, torí pé orí ẹni òun ni alákọ̀ọ́kọ́ nínú ìrìn àjò, yálà ní ìṣẹ̀ṣe ni, yálà ní gbogbo nǹkan tí a ń pè ní culture, orí ẹni òun làkọ́kọ́. Orí yìí ni àwa ènìyàn a sì mọ ìwúlò rẹ̀ bí ó ti yẹ ká mọ̀ ọ́n. Tí Elédùmarè bá wá gbé irú yín kalẹ̀ tó kàn jẹ́ pé àtọ́kasí lásán ni wípé ẹja ṣe àwárí orí ara wa náà, ká kọ́kọ́ mọ pàtàkì ohun tí a ń pè ní orí, tó ní í ṣe pẹ̀lú ìpín, tó ní í ṣe pẹ̀lú àyànmọ́, tó ní í ṣe pẹ̀lú kádàrá, tó ní í ṣe pẹ̀lú àkúnlẹ̀yìn àkúnlẹ̀gbà, tó ní í ṣe pẹ̀lú ìrìn àjò tó gbé èmi àtẹ̀yìn wá sínú ayé. Orí ó ṣe pàtàkì kí ènìyàn kó lè pàdé aláwo rẹ̀ tàbí ẹni tí ó jẹ́ atọ́kùn ìrìn àjò rẹ̀ nínú ayé. Orí náà ni kí ènìyàn tó lè di ọlọ́rọ̀ nínú ayé yìí. Orí náà ni kí ènìyàn tó lè jagun kó ṣẹ́gun nínú ayé yìí. Orí náà ni tí ò bá ti sórí kò sóhun tó kù mọ́, òkùtù lásán ló kù ńbẹ̀. Ẹ wá ń sọ fún wa pàtàkì orí lábẹ́ ìwé tẹ́ ẹ kọ sílẹ̀. Èmi mọ̀ pé ìwé yìí máa ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn láǹfààní, yálà láti bẹ̀rẹ̀ sí ní tanná wá ohun tí a ń pè ní orí, tàbí láti máa béèrè ohun tí a ń pè ní soul. Ní abẹ́ àkọlé tèmi ń wò ń bí o, orí inú, the òrìṣà within, tó jòun ló ń gáìdì gbogbo ìrìn àjò ẹ̀dá tó bá fi etí balẹ̀ sí ohun tí orí inú ń wí. Òun ni atọ́kùn ìpín, òun ló wà nínú ènìyàn tí ènìyàn tó fi ń jẹ́ olóríire. Òun ni ènìyàn á máa fetí sí ọ̀rọ̀ rẹ̀, òun ló ń ṣe atọ́kùn, òun ló ń gáìdì. Òrìṣà gbogbo pátápátá tó kù wọ́n láti gbọ́ ohun tí orí ń wí. Òrìṣà ò lè dá ènìyàn gbè láì gbàṣẹ lọ́wọ́ orí. Pàtàkì orí nínú ìgbésí ayé ènìyàn ó kọjá ohun tá a lè fẹnu sọ láàrin ìṣẹ́jú kan, bí kò ṣe wípé tá a bá ní oore ọ̀fẹ́ tá a rí irú ìwé báyìí tá a bá rí kà, a lè mọ ohun tá a ń pè ní spirituality orí. Bẹ́ẹ̀ni. Torí pé orí gangan fúnra rẹ̀ òun ni ò síwájú ayé. Orí tí ò bá gbè lẹ́yìn ènìyàn a máa jẹ́ kí ènìyàn fúnra rẹ̀ ní àwọn ìdojúkọ tí ò ṣeé mú yangàn. Ṣùgbọ́n tí orí bá gbè lẹ́yìn ènìyàn, gbogbo ìdojúkọ rẹ̀ ó máa ń di ohun ìmúṣeré ni, nítorí pé orí náà ni wọ́n sọ pé ẹja fi ń labú, orí náà lèkú fi ń lagbó, orí náà ni ènìyàn fi ń la inú ayé já. So orí inú tí a ò gbúdọ̀ má bọ, ó ní connection pẹ̀lú Olódùmarè direct. Tí orí inú bá ti gbọ́, Olódùmarè ti gbọ́, nítorí pé ìrìn àjò àkúnlẹ̀yàn tàbí àyànmọ́ abẹ́ orí náà ló wà. So tá a bá jí, tá a bá gbá orí wa mú, tá a súre fún orí wa, ó ju ẹgbẹẹgbẹ̀rún
vigil táwọn kìrìsìtẹ́nì ń lọ fún torí pé òun ni alákòóso gbogbo ara. bẹ́ẹ̀ ni bàbá ó ju ẹgbẹ̀rún ìrun kíkí náà lọ sà. bẹ́ẹ̀ ni bàbá mi ó jù lọ pé kéèyàn mọ pàtàkì orí rẹ̀ ó ju ẹgbẹ̀rún káyàn kírun sí ohun tí kò mọ̀ torí pé òrìṣà inú ni ẹni òrìṣà dá òun ni ó ń rí ọ̀nà lọ nínú ayé ẹni òrìṣà dá òun ló ń nawọ́ sí tó ń mú òun ló ń lù tó ń dún òun ló ń pè tó ń jẹ́ oríṣiríṣi orí ló sì wà ṣùgbọ́n kò sí orí tí ò gbà túnṣe kò sí orí tí kò gbà àtúnṣe òun ni àwọn bàbá wa fi máa ń sọ wípé àtòrí ẹni tí kò sunwọ̀n ṣe lábẹ́ ìrìn àjò orí bàbá ṣé ẹ mọ̀ pé ní àgbàlá àjàlá mọ̀ pín gẹ́gẹ́ bẹ́yìn bàbá náà ti kọ́ wa a ní oríṣiríṣi orí ló ń bẹ ń bẹ orí fẹlẹgẹ orí tó le orí aṣẹ́gun oríṣiríṣi orí tá a kánjú mọ́ orí tá a ṣe pẹ̀lẹ́pùtù tá a fi mọ́ arìnrìn àjò a sì kì orí mọ́lẹ̀ irú orí tó kì mọ́lẹ̀ òun gan lè má mọ̀ lábẹ́ àṣìṣe ṣùgbọ́n kété tó bá délé ayé bóyá orí tó ti fọ́ díẹ̀ ni tí aláǹgbá ti ń gbabẹ̀ wọlé tàbí èyí tí kò ní agbára láti kọ ojú ogun àwọn atórí ẹni tí ò sunwọ̀n ṣe lábẹ́ ètùtù lábẹ́ ìsọnidi akọni wọ́n á sì sọ orí ẹni bẹ́ẹ̀ wọ́n á sọ di olóríire wọ́n á sọ di orí tí ò lè fọ́ lásán wọ́n á sọ di orí aṣẹ́gun lábẹ́ orí náà ni ẹnìkan kọrin ó ní mi ò mọ bí olórí gbẹ̀yàn rí o ǹbá dẹ̀ẹ̀rẹ̀ bẹ̀yàn tèmi ẹnìkan tó wá dáhùn lábẹ́ ètò ẹ̀kọ́ rẹ̀ ó ní ibì kan náà lágbẹ̀yàn rí o àyànmọ́ ò papọ̀ ní àyànmọ́ tó ní í ṣe pẹ̀lú ìrìn àjò ìpín orí oníkálukú ń rin ìrìn àjò ó wá di olórí di orí mú tí a ń pè ní ìbọ orí ká di orí wa mú ká súre fún orí wa ká mọ̀ pàtàkì ohun tí a ń pè ní orí torí òun ló ń rin ìrìn àjò bàbá mi MDotBravo apá ò ní kún yín ẹsẹ̀ ò ní dùn yín ẹ máa rí wí ẹ máa rí ṣe ẹ máa rí tọ̀ àṣẹ o ẹ máa rí tẹ̀ àṣẹ ẹ wá ní ṣe lásán àṣẹ bá mi nítorí pé wọ́n ní ẹni orí bá yọ ó dilé orí ní yọ ènìyàn o èyí kọjá wípé mo mọ̀ ọ́n ṣe èyí kọjá pé mo gbọ́n èyí kọjá pé mo kàwé ìrìn àjò orí ṣe pàtàkì torí pé tí a bá ń sọ wípé kí ènìyàn wà spiritually mature orí ló ń jẹ́ kí èèyàn wà mature orí ló máa jẹ́ kí ènìyàn mọ ipò tó wà nítorí ibẹ̀ ni mẹ́mórì gbogbo nǹkan tó wá ṣe nílé ayé ibẹ̀ náà máa store ẹ̀ sí. bẹ́ẹ̀ ni o. tí wọ́n bá wá store ẹ̀ síbẹ̀ tán bá rí any important reference ní abẹ́ spiritual growth and development yẹ kí Lédùmarè má jẹ́ kí orí wáyé asán. àṣẹ o. ó ní orí làbá bọ ká tó bọ òrìṣà. bẹ́ẹ̀ ni o. òrìṣà wa dúró lábẹ́ ìpè àti ohùn orí ìpè kí lórí ìfẹ́ ẹja tì lẹ́yìn òrìṣà wa ti orí wa lẹ́yìn o. àṣẹ. òrìṣà wa ti orí wa lẹ́yìn o. àṣẹ wá. bàbá mi
ẹ máa rí ṣe o. ẹ ṣeun bàbá. Ó gbóhùn títí yín láṣẹ Ìdùmarè. Ẹ gbọ́ ẹ̀tọ́. Ó gbóhùn tèmi láṣẹ Ìdùmarè. Màá gbọ́ àtọ́. Gbogbo wa tá a nífẹ̀ẹ́ sí ìrìn àjò orí wa gbè wá o. àṣẹ. Orí wa gbè wá o. Ó ṣe àbọrúbọyè bàbá mi o. Ògo àtọ́ bàbá. Ẹ ṣeun gbogbo òwúrè tẹ́ ti ṣe fún mi àṣẹ lórí tẹ̀yìn náà lágbára. Àṣẹ wá. Àtẹlẹpẹ lórí ilẹ̀ ayé yìí. Ìrìn àjò wa ní àṣeyọrí, ní àṣeyè, ní àṣe ìṣẹ́gun pẹ̀lú ìrọ̀rùn lágbára lọ́wọ́ orí o, lágbára lọ́wọ́ Olódùmarè, lágbára lọ́wọ́ àwọn alálẹ̀ o. Wọ́n á là wá lóde, wọ́n á là wá lọ́nà, wọ́n á ṣí ọ̀nà èrè fún wa o. Ẹ ṣeun bá mi. Thank you for your amazing poetic, as usual, summation. Bàbá ńlá Sage ni bàbá wa Látúnṣe. Bàbá ńlá Sage nìyẹn lára àwọn àgbà wa, àwọn táwọn à ń wò tá à ń tọ̀ lẹ́yìn nìyẹn. Ẹ lè má mọ̀ o. Èmi ti sọ fún yín pé tẹ́ bá ti ń sọ̀rọ̀, èmi a máa ní àǹfààní pé tó dá wà lórí afẹ́fẹ́, màá máa mú pen and paper, màá máa kọ́lẹ̀, màá máa di akọ̀wé, màá máa kọ́lẹ̀, màá máa learn. Èmi máa ń learn ni o. Anywhere tí bá ti lè rí nǹkan tí màá lè kọ́, èmi máa ń dúpẹ́ fún Olódùmarè, máa ń dúpẹ́ fún orí. Eke Èdùmàrè jẹ́ kí a mọ̀ yín pé Èdùmàrè máa ló jẹ́ kí a mọ̀ yín o. So èmi máa dúpẹ́ lọ́wọ́ orí tèmi kí mo pàdé irú ẹ̀yin bàbá wa báyà Látúnṣe. Mo kì í hide, mo dẹ̀ máa ń sọ bóyá wà or present or not present. Ó máa ń ẹ̀yin báyìí mo máa ń dárúkọ yín. Mo dẹ̀ máa ń dárúkọ àwọn ìyá wa náà, àwọn bàbá wa àgbà wa míì náà. Ta tún rí omi ẹ̀kọ́ ta máa ń mu lábẹ́ yín, ta máa ń mu ní anywhere tẹ́ bá wà. So ẹ ṣé gan, mo appreciate ẹ o. Mo dẹ̀ hope pé gbogbo nǹkan tẹ́ ń ṣe, I hope I'm just one person àpọ̀ tá a máa ń kọ́ lára yín. I hope pé some of the information I hope I'm doing them justice. Ṣó ti yé yín pé kò kàn ṣe pé ẹ̀yin gan ẹ mọ̀ pé ẹ ṣe lásán. Tẹ́ bá lọ kàwé yìí gan, ẹ̀yin gan ẹ rí àwọn nǹkan tó jẹ́ pé ó máa sound familiar with some of the nǹkan tẹ́ ti sọ rí, nǹkan tẹ́ ti gbé kalẹ̀ rí. I hope pé ẹ mọ̀ pé ẹ ṣe lásán. Èmi ń learn ni, mo dẹ̀ really learn seriously ni. So ẹ ṣeun bàbá mi, Èdùmàrè á là yín lóye, Èdùmàrè á gbé yín ga o. Ẹ ṣeun bàbá, mo appreciate ẹ o. Ẹ ṣeun, Ifá orí mi rè o. So Iyawa Dolly Aboru Aboye Enike, where can we buy the book? It's available on Amazon now as of today, as of this morning. It's now available on Amazon. You can buy the paperback if you're a purist like myself. I like to have the physical book. Alternatively, you can also download the ebook as well. So Lori Amazon. See. So you can just search on Moripe TikTok. On TikTok. I'm sure it's not just on my account. You could just put a link in there to your profile. So listen, only YouTube and another, I think it's YouTube and something else. Link. So I don't think I can even put the link up. But if you just search Amazon, Ori Rere, it's available worldwide. But if you search for Ori Rere, ó máa gbé àwọn publications mi jáde. You just need to scroll down. Okay, so I'm not even sure how they're grouping it in the order. But so Ori INÚ, this is the one that we're looking at today. The other books are there as well, but this is the cracking the Da Vinci Code as far as Ori is concerned, from a spirituality perspective. The way the spirituality is supposed to work, the global network, the universal network rather, of Ori, Ìpọ̀nrí, àti Ori INÚ, Ori Òde, àti àwọn òrìṣà wa, the interconnection, the interrelation with àwọn òrìṣà wa, àti pé the way we can reactivate our Ori INÚ, the way we can reconnect and also, maintain the connection. So everything to do about Ori INÚ, this is quite comprehensive. But yeah, understand too, if there's any feedback, I'm open to that. So yeah, tẹ́ bá lọ sí orí Amazon, tẹ́ fi Ori Rere sí, ó máa gbé wọn jáde. You just have to select this one from the list, from the growing list though. I think, but is that our fifth
No, that's our fourth publication under our sponsors, Yoruba INÚ Publishing. So yeah, it's available there. Ó dẹ̀ máa ṣàwọn èèyàn níwòlò Èdùmàrè á jẹ́ kó lọ ju bí àwa kan ṣe rò ó lọ. So àwọn bàbá wa kan dẹ̀ ti wá sókè. TJ bàbá àbọ̀rò àbọ̀yè bàbá ọ̀ṣẹ́ dáadáa ni o. Bàbá mi ẹ ṣé gan ni sà, abọ́yẹbọ ṣiṣẹ́ gbogbo àtọ́ o. Gbogbo àtọ́ bàbá. Mo ṣe ẹ̀làbọ̀ orú o, mo ṣe ẹ̀làbọ̀ yìí o. Gbogbo àtọ́ o. Mo ṣe gan ni bàbá o. Mo kó nílé mo kájò, mo kí àlejò, mo kí ọmọdé ilé, mo kágbàlagbà o, mo kí òbí mo kákọ o, ẹ ṣé gan ni. A máa rí yín bá o, a máa rí yín bá. Àṣẹ àwọn náà ò ní wá yín tí o. Àṣẹ a máa rí yín bá o, a máa rí yín bá. Olódùmarè á wo nínú ọlá ẹ̀, á wò nínú ọlá ẹ̀, á láyìn ju bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ o. Àṣẹ. Bó ṣe fẹ́ lọ. Àṣẹ. Ẹni tó bá mọ nǹkan tó bá ń ṣe ẹ̀, ẹni tó bá máa benefit á benefit, ẹni tí ò ní benefit ò ní benefit. So Olódùmarè á ṣe kí ni, á wò nínú ọlá ẹ̀, á wò nínú ọlá ẹ̀, á láyìn so, á láyìn sọmọ, á láyìn sálàáfíà abálẹ̀ ọ̀rọ̀. Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni. Ẹ ṣé bàbá mi o. Àwọn Yorùbá ni mí bọ̀ sẹ́mọ̀ ká ní pé àwọn tó bí mi ọpẹ́ ni fún Olódùmarè nítorí pé wọ́n kọ́ mi níwọ̀n bá tó lè kọ́ mi. Ọ̀làjú dẹ̀ tí wá dé tó jẹ́ ká gbàgbé nǹkan tó yẹ ká gbájúmọ́ tí ò jẹ́ ká ráyè gbájúmọ́, but ẹni tó bá ní nǹkan tí àwọn bàbá àwọn tó fi sílẹ̀ tó bá ní kò dáa, ó ní láti rìn lọ́nà kó rìn bọ̀, ó dẹ̀ ní láti sáré kiri kó tó mú nǹkan tó filẹ̀ fọ́hùn, nǹkan tó ń délé ayé wa bá ní ó ju òun lọ, ìtọ́pàṣẹ yẹn ló yẹ kó máa tọ̀ lọ, ẹni tó bá yé nìyẹn. So that is why tó yẹ pé mo join ọmọ Yorùbá àtàtà nínú ẹ̀gbọ́n. Bàbá tó sọ̀rọ̀ tán tí mo bá lórí stage yẹn náà ẹ̀ ní sọ̀rọ̀ tán sáà o, a máa rí bá ẹ ṣé gan ni sà. Wọ́n ti sọ gbogbo ọ̀rọ̀, mi ò lọ́rọ̀ láti sọ much. Ẹ ṣeun. Kò sí nǹkan kan tó ń jẹ́ gbogbo nǹkan tó gbé wá bá wa ta fi wá ń sáré kiri inú ayé, ká ní pé ó ti yé wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní pé yes orí wa gangan òun là bá bọ̀. So àwọn tó lè jẹ́ àwọn bàbá wa, àwọn tó mọ̀ dáadáa wọ́n dúró tì, but àwọn bàbá náà ló ti sọ pé wọ́n ní mi ò mọ bó ṣe kówó yẹn, mi ò rántí dáadáa, wọ́n ní kíní kan tá a bá kọ́ mọ ó máa ń parun ni. Bẹ́ẹ̀ ni o. Ìmọ̀ náà ni ìmọ̀ tá a bá filẹ̀ fọmọ ó máa ń padà parun ni. Bẹ́ẹ̀ ni o. Ọ̀kan láàrin ẹ̀ náà lẹ́ẹ̀kan ká ní pé àwọn tó bí wa náà wọ́n ti ṣe ìgbà tiwọn, ìgbà lónígbà ń lo ìgbà tiwọn, bí wọ́n ṣe dé lọ ṣe lo ìgbà tiwọn, wọ́n dẹ̀ fi mọ tiwọn yẹn wọ́n fi lo ìgbà tiwọn. Àwọn generation mi wọ́n fàṣẹ sílẹ̀ gbogbo ìyànkan lórí kó ká ní pé wọn ò jẹ́ kó bridge láàrin ẹ̀ ni a lè mọ dààmú tó yìí inú ayé tuntun yìí wa, ṣùgbọ́n àwọn tó máa dààmú náà ló máa dààmú. Olódùmarè ló jẹ́ ká dààmú. Àṣẹ o. Olódùmarè ló jẹ́ ká dààmú. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Àwọn ayé bá ẹ ṣé gan. Èmi náà kẹ́kọ̀ọ́ ni, so mo kẹ́kọ̀ọ́ yẹn, mo wà pẹ̀lú yín, ẹ ṣé gan ni sà. Ẹ ṣeun kí bàbá, ẹ ṣeun. Èdùmàrè á wà pẹ̀lẹ́ yín náà o, Èdùmàrè á gbé gbogbo àdáwọlé tẹ̀yìn náà á yọrí sí rere o, Èdùmàrè á lànà fún yín. So gbogbo wa èmi gan wọn ò bí mi sínú ìṣẹ̀ṣe, àwọn tó bí mi náà mo máa ń sọ pé apá kan family mi ẹrú, apá kan àgùntàn, so ti yẹ yín. So yeah, that's my background as well. So but you know, adúpẹ́ fún Èdùmàrè pé ó tọ́ wa sí ọ̀nà, ṣó ti yẹ yín, ó tọ́ wa sí ọ̀nà bó dẹ̀ ṣe fẹ́ ló ṣe máa ń tọ́ wa, kò ń ṣe gbogbo wa journey wa ò ní jẹ́ the same, but as long as kí gbogbo wa bá ṣe ìdélé ọ̀nà tó bá tọ́ sí, tó bá já sí ọ̀nà ilé ní ọ̀nà rere, so Èdùmàrè á jẹ́ kí á fi ìṣẹ̀ṣe kó fi gbé wa lárugẹ, kó fi gbé wa sókè lágbára Èdùmàrè. Àwọn èèyàn ní sọ pé ìgbà tó wá sínú ìṣẹ̀ṣe, ìgbà tó wá sínú Ifá ni kò wá nǹkan wá bọ́ sí mọ́ irọ́ o, torí pé a mọ̀ pé nínú òótọ́ nínú ìmọ́lẹ̀ la wà.
ó ní nǹkan kan tẹ́ sọ lẹ́ẹ̀kan mo kò mọ̀ náà yọ kúrò náà lọ títí bọ̀ ẹ sọ kí ngbà tí ayé ọ̀làjú dé ẹ mọ̀ kí bẹ́ẹ̀ mi náà ṣe máa ń wò tẹ́lẹ̀ nìyẹn but knowing what I know now mo dẹ̀ mọ̀ púpọ̀ kò sẹ́ni tó mọ̀ tọ́ but I can confidently tell you pé ìṣẹ̀ṣe gangan ní ọ̀làjú ìfọ́jú ní àwọn ẹ̀sìn àjòjì yẹn you see that's the funny thing about it all that's the funny thing about it all ṣó ti yẹn nínú ìfọ́jú ní àwọn ẹ̀sìn àjòjì yẹn ìṣẹ̀ṣe gangan ní ọ̀làjú torí pé sometimes it takes for you to come into inú ìṣẹ̀ṣe nínú Ifá to realize how little you know about life tó ti yẹ yín mo máa ń fi ṣàpèjúwe pé nínú àwọn tó wà nínú kí ló ń porúkọ nínú ẹ̀sìn àjòjì yẹn even àwọn tó wà ní true túmọ̀ sínú ẹ̀sìn àjòjì but tẹ́ bá sínú ìṣẹ̀ṣe gbogbo àwọn mélòó nu wa la mọ̀ ok gbogbo ewé tó ń wú lẹ́yìn kùlé wa kí ló fi ń ṣe kí gbogbo mélòó nu wa la mọ̀ kí tó bá já ewé ilé tó bá já ewé ilé ó yà kó ṣe lé tó ti yẹ yín just at the most basic level tó ti yẹ yín we know nothing outside of ìṣẹ̀ṣe àmọ́ kankan ṣó ti yé yín mo mọ̀ kẹ́yìn náà mọ̀ bẹ́ẹ̀ bàbá mi TJ mo I wasn't trying to correct you mo kàn try láti elaborate ní pé it takes for someone to come out of those mental conditions kó wá sínú ìṣẹ̀ṣe kó wá sínú Ifá kẹ́ tó mọ̀ pé àṣebi tẹ́ ẹ wà àṣe náà. mo ṣe tẹ ẹ má bìrẹ má ni mo gbọ́rọ̀ wọn ilẹ̀ nǹkan tó yẹ kí n sọ bẹ́ẹ̀ ni pé nǹkan tó yẹ kí n sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan ni pé okay iyọ̀ ló máa ń ròyìn ara ẹ̀ lọ́bẹ̀ gbogbo ala ní background bẹ́ẹ̀ ni o kí ọmọ ọba kó máa lọ sílé kéwú ṣé kò ti sọnù ni nígbà tá à ń lọ sí school kí ọmọ ọba kan wá sọ fún ní school pé èdè vernacular ni ṣé pé tí wọ́n forí wa gbádànù when we start realize that ìyẹn tún lọ fáwọn kẹ mọ sọ fún mi pé èdè abínibí mi vernacular ni. kí wọ́n jáde lẹ́nu ọmọ ọba. tí màá ti ṣe ìwò mi tí gbẹgbẹ mu ṣe ti ríṣẹ́ láti. wow bàbá wa ti ń break up díẹ̀díẹ̀ but mo agree o nǹkan tẹ́ sọ lẹ́nu yẹn mo ò takùn nǹkan tẹ́ sọ mo kàn add perspective yẹn ni mo kàn add a different perspective ni but mo agree with everything you said kò sí àyọkúrò ń bẹ but mo kàn add perspective yẹn kí bẹ́ẹ̀ mi nìkan ṣe máa ń wo àwọn ẹ̀sìn àjòjì yẹn tẹ́lẹ̀ nìyẹn pé Èdùmàrè á là wá lóye àwọn alálẹ̀ wá tọ́ wa sí ọ̀nà wá dẹ̀ jẹ́ kí ìrìn àjò wa kí a ṣe ní àṣeyọrí àti pé kó fi rọrùn fún wa kó fi rọrùn torí àwọn tó gbé àwọn ẹ̀sìn àjòjì yẹn wá inú ìṣòro ló gbé wa sí o inú ìṣòro ló gbé wa sí wọn ò fẹ́ rọrùn fún wa àtọ́ o torí they made the best efforts láti pa wá run tó ti yẹ láti pa wá run ọpẹ́lọpẹ́ Àtúnwá ló sì jẹ́ ká wà lọ́wọ́ bá ṣe wà lénìí ọpẹ́lọpẹ́ Àtúnwá o. bàbá mo mọ̀ pé knowledge ni ọmọ pé onímọ̀ ní gbogbo àgbáyé bágbáyé ṣe rí níbo ni ìbò ta religions àti education torí pé yes àwọn tó sókè nínú ẹ̀ níbo lọ́tà sí jù Áfíríkà ni nígbà tó lọ tó bọ́ ọmọ lọ́dọ̀ pẹ̀lẹ́ orí wa lọ́dọ̀ pẹ̀lẹ́ lórí. bẹ́ẹ̀ ni o. and we soak in misinformation then our paro freedom is not giving, it's not food, you fight for it. Wọ́n fún your freedom, you fought for it, you demand for it. That is why it's your right, it's your civil right. They will never give it to you. But lọ́dọ̀ Africa wọ́n ti jẹ́ kó yé wa gbà tó bá ti kàwé kó sokùn mọ́rùn, tó bá ti gbà Jésù lólúwa àtolùgbàlà, tó bá ti gbà pé Allah, who is Allah, who is Jesus? So iṣẹ́ ti ríṣẹ́ ìsìn nígbà tó lọ tó bọ̀ wọ́n capitalize ogun ẹ̀ lé wa lórí, whereas nǹkan tó jẹ́ vital thing gangan to the universe ọwọ́ wa ló wà. Bẹ́ẹ̀ni. To the universe ọwọ́ wa gan ló wà. So ẹ wo kéèyàn ti ẹ ṣe gan ni bàbá ẹ wá sọ̀rọ̀ ẹ ṣe gan mo gbádùn yín ẹ máa enlight wa ẹ jẹ́ kẹ́lẹ́ mi sọ̀rọ̀. Ẹ ṣeun bàbá nípẹ́ round up náà we've been going for about 4 hours so ẹ ṣeun bàbá ẹ ṣeun thanks for your submission. Yorùbá nation now
àbọ̀rọ̀ àbọ̀yè o àbọ̀rọ̀ àbọ̀yè bá wa contribute sórí ètò ṣé bàbá wa ló wọlé yẹn àbí ìyá wa ẹgbẹ́ wọn sókè ká gbóhùn yìí. Sorry, mo ń jẹ lobster lọ́wọ́ ẹ má bínú. Okay àwọn àtàdé tí jẹun Ó tẹ̀ ń tún mọ́ mi. ẹ̀dẹ̀ rọ̀bẹ̀ in agbàgbé ẹ̀rọ wa lọ fún ẹ̀jẹ̀ kí dáa. agbàgbé lágbàgbé. To be honest, Yeah. tí n bá sọ Yorùbá ẹ má bínú, ibi tí wọ́n bí mi sí kò jẹ́ kí màá máa sọ Yorùbá díẹ̀díẹ̀. ẹ̀ ń gbìyànjú yẹn náà ń dùn lọ ẹ Okay. continue ìyá wa. No, I'm very interested in the Yoruba spirituality. One, I want to do research on it. And then also, mo fẹ́ mọ̀ nípa ẹ̀ because what he demonize it. bẹ́ẹ̀ ni o. What he demonize it, and it looks as if it's an evil thing. You know, oh, don't go there. You know, it's very demonic. And so I think even a lot of Yorubas stay away from it because of that. They're afraid that Tiwaba Bosinuel, or even because I'm a Christian in me. But I've always been a believer where all forms of spirituality is from God. It just depends on how you go about it. You know, so I'm going to buy your book. I will. In fact, I'll probably do it this afternoon when I come up here because I want to know more. It's better for you to know than kéèyàn máa mọ̀. Ó lè jẹ́ pé nǹkan tó jẹ́ pé àwọn ẹlòmíì sọ. Whereas ó lè jẹ́ pé kíní yẹn kan. And also the reason I'm very interested is part of my research, which I had actually put on my platform, is there was a book that I read. It's a photographic book. And mo rí pé nǹkan tí àwọn people yìí ṣe fún wa kò dáa o. Mo wá rí development of bí àwọn dúdú bí wọ́n ṣe ń drop identity wọn. It was a gradual process of social engineering. But bí wọ́n ṣe lo kíní yẹn, it wasn't because wọ́n fẹ́ kí àwọn èèyàn yẹn kí wọ́n di Christians. It was to take over their mind and soul, their body, mind and soul. You know, you don't have to use guns before you kill somebody. The quickest way you can kill a man is from his spirit and his mind. Once that's captured, the person is finished. And in Koti worship one, and I actually suffer lórí kíní yẹn títí tí sí. bẹ́ẹ̀ ni o. So èmi fẹ́ sọ fún un pé wọ́n capture mind ti tèmi yòó wọ́n dẹ̀ capture spirit mi. àṣẹ o. Yeah, èmi fẹ́ mọ̀, and like you said, ó lè jẹ́ pé there's a reason tó jẹ́ pé àwọn kan tí wọ́n wá lórí platform yẹn, and I think I'm one of them. Because if I'm going to do research in that particular area, I need to know about it. I need to know the truth. Yeah. Yeah. So I'm very interested in it. Okay, I'm glad you're here. I'm glad you're with us. So thank you very much for at least allowing yourself to at least to be able to stand by and absorb some of the information. Like you said, they went through amazing lengths to destroy our culture, to destroy our knowledge base. So I try to, when I do this kind of program, I try to let people understand we are in the post. This is the aftermath of the post destruction. This is the aftermath. So sometimes we need to, when we look at ourselves and we critique our culture, among bagbe, compare our culture our condition with other nations. Disruption experience. Yeah. Among bagbe, we don't judge ourselves fairly. Yeah. So because of it, so we have to remember that this is post Armageddon, as far as we're concerned. Yeah. Because that was what was inflicted on us. Yeah. So Allah to understand, this is like going to search for the information. Yeah. Digging through the rubble
Yeah. to rediscover what was lost, Yeah. and trying to then recompose and put the information back together, because our ancestors, they held this information. This was part of people's everyday life. Ipe àwọn èèyàn feel spiritually disconnected. Ipe people don't know their destiny. They don't know what their purpose in this world. That's what's new. It wasn't always like that, because we had a very, very comprehensive spiritual system, which basically literally was part of our everyday life. So it was not a case of something we needed to go and learn and discover. We practiced this. So this is a rediscovery. This is a rediscover package. So what was once part of our everyday reality. Can I just tell you the book that I read? And if anyone's interested, it's a photography book, but you will be angry. You'll be angry at how they use Christianity and religion as a form of as a weapon. Yeah, the weaponized imagery. Yeah, and the book is called The Black Photo Album, and it's by Santu Moftag. Okay. Yeah, it's SANTUMOFOKENG. You will be angry. You can see the process in which they use the Christianity to manipulate and conquer blacks. Yeah. It's very, very upsetting, because like I said, I'm a Christian. And I'm like, oh my goodness, they actually use this religion as a weapon. Christianity is about love and brotherhood, but they didn't use it for that. They used it to subjugate, to social engineer the minds of a people. I mean, I even think that the construct of all those lines that they put to divide Africa, those are not ours. That's not our reality. And I think there's a fear that if the real number of countries that come out of Africa, do you know that we will be much greater than Europe? Absolutely, yeah. Yeah, because there are various different countries, but you know what they've done? They've squeezed us into this box. And they've said, you are Nigerian, you are Kenyan, but that's not the reality. There are countries within those lines. So, and each one of those national countries have their culture, have their spirituality, but that has been robbed. I know. The whole concept of countries is basically was put in place to basically erase our culture. Yeah. Because they put all those systems in place in hope that we would, it's about trying to manufacture a new identity. In hope that we would abandon our original identity. Because if we start calling ourselves Nigerians, start thinking like Nigerians, we would forget that we were Yoruba. We would turn our backs on Yorubaism. We turn our back on our culture and our ancestor. That's what it was all designed to do. Yeah, that's what it's designed to do. Yeah. I'm happy. If you're not following, then you're following. But TJ, Baba, if line yìí bá díẹ̀ o, àgbọ̀n yìí dáadáa, ó ń scramble díẹ̀. Hello, ṣé ń gbọ́ mi báyìí? a ti ń gbọ́ yín padà sí. Okay, ṣé gan ni. Ṣé ti rí, it will take us a long time, and with things growing, we may say it long, it may not be long. It depends on us by ourselves. Whenever our wanta, tabashi promote, ṣé wọn pé yìnbọn wọn gbọ̀ngàn. When they meet you, I've experienced it. When you met white men, they will ask you, what part of Nigeria are you from? When you say Southwest, they know those who belong to that region. But whenever we still claiming Nigeria, we are imposing that slavery on ourselves, and we are still backing our identity backward. That is number one problem that we're having.
Òyìnbó ti jẹ́ lọ, they have done whatever they want to do with Africa. But it's for us to break ourselves out of that yoke that we are done with religion, we are done with misinformation. Agreed. Kíkan kì í lẹ́yìn. Èyìnbó kí ló dé tí èyìnbó ṣe wá impose democracy lórí gbogbo wa? Before democracy we have rule of law. Ẹ jẹ́ kí n kì í lẹ́yìn bàbá wa, just to back up what you're saying. Just to back up what you're saying. For instance, mo ṣe ètò kan ní was it just a few days ago, mo dẹ̀ ti post àwọn clips sórí page mi. It was about the Yoruba Empire, the Oyo Empire. We're going to do the Ife Empire as well. But there was never no such thing as a Nigerian empire. So if you look at it from that perspective, Omaje can understand the concept of country, it was used as almost like a wrecking ball to bury our culture and our history. Toripe, if you're only thinking about Nigerian history, you are leaving behind. We are talking about hundreds of thousands of years of our true history, which is in our culture, not in our nationalism. So nationalism was brought into play to basically erode your culture, your basically your culture of who you are and where you're from. Nǹkan tó gbé nationalism yẹn wá fún nìyẹn. Anyway, ẹ mọ̀ pé ìyẹn ò jọmọ́ ètò tèmi bọ̀ òótọ́ ni gbogbo nǹkan tẹ́ ń sọ, nǹkan tí ìyá wa sọ, nǹkan tí bàbá wa TJ bàbá náà dẹ̀ sọ, the truth. So this is why we have to hold our culture, anything that has to do with our culture, we have to hold it dearly. We have to preserve it. We have to publicize it. We have to do everything we can. Ká gbé àṣà àti ìṣe wa lárugẹ, ká gbé àwọn baba ńlá wa, àwọn ìyá ńlá wa lárugẹ. So ti yé ìyá mi Yoruba nation now. So once you've gotten hold of a copy, you will, especially as a Christian, you will have questions for sure. Please feel free to reach out. If you're not following this page, please do. But whenever you have questions regarding the book, because it's jam packed with a wealth of knowledge, a wealth of information, feel free to reach out. Okay, feel free to reach out. But I know what's going. I could almost predict what's going to happen after you've had a chance to go through it. But don't feel like you are alone, because again, especially coming from a Christianic perspective, I've been there, and there are some biblical references in this book as well. Just torí pé àwọn tí a máa ń sọ pé àwọn tó ń gbé àwọn ẹ̀sìn yẹn sílẹ̀. Àwọn ẹ̀sìn yẹn all create one after the destruction of our own culture, after the looting of our knowledge base. Ọmọ nǹkan tó ń ṣe àwọn ìjọ wọn tó máa ń pè ní àgùntàn, the sheep behind the shepherd, àwọn ni wọ́n hide information from. But the people, the secret society that composed the religion, they knew what they were doing. They knew how to package it in order to be able to basically obtain maximum destruction of our cultures, which meant they needed to have studied our culture and our spirituality as well. Just seeing. So, ọmọ nǹkan tó ń ṣe. So, Èdùmàrè á tọ́ wa sọ́nà, á là wá lóye. But yeah, once you've as soon as you start going through it, it's going to confirm some of the instincts, some of the things, the hunches you've had. It will be confirmed by this book, but you may have some questions as well. Just don't feel like you are alone. Feel free to reach out. Okay. A bẹ̀rẹ̀ sí conclude yẹn níbẹ̀ yẹn náà. So mo kọ́kọ́ fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò bàbá mi alátúnṣe Durable mo kí yín o. I appreciate you greatly. Èdùmàrè á wà pẹ̀lú yín o. Èdùmàrè á dáàbò bò yín, á pẹ́ fún wa o. Ẹ tẹ̀lẹ̀ pẹ́, ẹ fìdí múlẹ̀ lórí ilẹ̀ ayé yìí o. Ẹ fẹ́rìí gíjọ́gbé bá ṣe bá ń sọ. Jobi. Bàbá mi TJ bàbá náà. Tẹ́yìn náà bá follow wa, ẹ follow wa. A máa ń ṣètò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ follow wa. Ètò wa máa wà more frequent. Nísìnyí torí pé this is nǹkan tó gba time mi gangan leléyìí. Nǹkan tó jẹ́ kí n lọ sínú rabbit hole gangan leléyìí o. Ṣó ti yé yín? Nǹkan tó jẹ́ kí n rin ìrìn àjò àwọn òjíṣẹ́ Elédùmarè gangan leléyìí. But nísìnyí where you at is like a relief. I feel like I should just go off live and go and have a nap. That's how intense the work has been for like 7 or 8 months straight. So yeah, so I'll have to wrap up very shortly. But mo ṣe dúpẹ́ lọ́wọ́ yín náà fẹ́ join wa lẹ́ni o. Ẹ ṣé gan ni Olódùmarè wà pẹ̀lú. Ẹ ṣé. Agbára yín dọ̀tun, ẹ ṣé gan ni. A máa rí yín bá o.
Amariba, Niwaiti, Eshon Babami, Eshon. Yami Yoruba Nation as well. I'm pleased that you're with us. So again, welcome on board. If this is your first time joining us, follow the page. Follow the page. You know, we've got a lot to go through. The journey is only just begun. Yeah, this is my first time joining you, so I will follow the page. Or if you follow me, then I can follow you. Yeah, sure. I've just tapped on the button already. Yeah. Okay. All right. Yeah. Okay. All the best. Speak soon. Yeah. Okay. Mo dẹ̀ fẹ́ wá kí gbogbo ẹ̀yin tó wà lórí ètò náà. Ìyá mi ọmọ Faj, thanks for everything that you do. Thanks for the likes and the gifts, the sharing and your contribution as well. Mo mọ̀ pé ó lè likely kẹwàá nínú ibi iṣẹ́ ni. Mr. Adebisi, ẹ ṣeun Èdùmàrè àwa pẹ̀lú ẹ̀yin náà. Ìyá mi Dolly, I hope you're well. I hope you're having a wonderful day as well. So ẹ ṣeun ìyá mi àbọ̀yìn o. Ìkòyí Ẹ̀ṣọ́, that sounds like probably a new name as well, if I'm not mistaken. Thanks for joining us today. Ẹ ṣeun tẹ́ join wa lénìí o. I hope mo hope ẹ rí ìwúlò nínú ètò ẹni. So yeah, whether you're a Christian, I don't know, whether you're Muslim or oníṣẹ̀ṣe, ìwé yìí máa ṣe ìwúlò, ó máa ṣe yín ní ìwúlò gan. Ṣó ti yẹ yín, ó máa ṣe àwọn èèyàn wa ní ìwúlò gan. Kí ó ba lè dá fún wa náà ni o, kí ó ba lè dá fún ìran wa, ká ba fi lè gbé ìṣẹ̀ṣe wa lárugẹ, àti pé ká ba fi lè yọ ira wa, ká yọ àwọn ìran wa, àwọn èèyàn wa kúrò nínú oko ẹ̀sìn, ká yọ wọ́n kúrò nínú ìdè ẹ̀sìn tí wọ́n dè wá mọ́. This is about removing ourselves the shackles that's been placed. Ìdè tó ti dè mọ́ ọpọlọ wa, tó dè mọ́ ẹ̀mí wa. So this is like the unshackling. So it's about the bridge between inú oko ẹrú tí wọ́n gbé wá sí àti inú ilé Olódùmarè tí a wà, kí àwọn èèyàn tó wá disrupt wa. So it's about rediscovering and providing the means for people to navigate their way back home, back into the light. Basically, that's what the book is all about. So mo kò máa ṣe àwọn èèyàn ní ìwúlò. Ẹ ṣeun gan. So aláti máa round up ètò. So ọmọ káàárọ̀ ojíire, mo ṣe labọ́yè bàbá mi o. Ẹ̀yin náà tẹ́ wà pẹ̀lú wa ní comment section lórí FYP. Ẹ ṣeun, ẹ kú pẹ̀lú wa. Èdùmàrè á pẹ̀lú ẹ̀yin náà. Ẹ ṣeun. Be nice as well. Thank you very much, everybody. Mo mọ̀ lóore o. Àtúbọ̀ máa padà wá. Like I said, nígbà tí ìwé yìí dẹ̀ ti wá ní ìtàtà tí wà publish nsìn, ó ti free up time gan fún mi. So a lè máa ṣe ètò more frequently. Máa sọ̀rọ̀ lórí ìwé yìí náà ni. A máa sọ̀rọ̀ feedback, a máa sọ̀rọ̀ irú ìwúlò táwọn èèyàn rí níbẹ̀. But what else can we teach ourselves? Kí la tún lè ṣe tó máa jẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n mọ òótọ́, tó máa jẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n padà wá sínú ilé, kó padà wá sínú ìṣẹ̀ṣe, kí wọ́n padà wá sínú Ifá. Nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn o, torí pé nínú Ifá gangan, that's home. That's where we have the wealth of information. Not only information, it's just calling it information is actually doing it. It's an understatement. It's everything. It's everything. That's the best way. In the absence of a better word right now, that's the best way I can describe it. But ọ̀nà gangan nìyẹn. Èdùmàrè á jẹ́ kí a ṣe ní àṣeyè àti àṣeyọrí o. Mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí o. Mo ṣe bá Ajúnilọ́ o. Mo kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá mi. Mo ṣèbà fún àwọn Ajúnilọ́. Mo ṣèbà àwọn alálẹ̀. Mo ṣèbà fún gbogbo àwọn tó yẹ ká ṣèbà sí. Mo ṣèbà fún àwọn ìyá wa, àwọn bàbá wa o. Mo ṣèbà o. So yeah, aláti dá dúró níbẹ̀ yẹn ká bá fi lè padà wá lọ́jọ́ mi. Àti wá tẹ̀síwájú. We can explore more chapters. We can explore more topics within the book. So like I said, it's packed with a wealth of information. So I'm analyze it, I'm dissect it. So this is gonna go on for years. It's that rich. So ẹ ṣeun gan ẹ̀yin èèyàn wa o, mo mọ̀ lóore o. Àtúwá bá ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú àtúwá end pẹ̀lú orúkọ Olódùmarè ẹlẹ́dàá ayé àti ọ̀run. Mo dẹ̀ tí wá kí yín ní kíkí tó ní ọlá jùlọ ní ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè bọ́ ṣiṣẹ́ o. Ọmọ yín Ori Rere ló sọ̀rọ̀ o. Ori Rere MDotBravo, on behalf of our publishing company and our sponsors, Yoruba INÚ Publishing,
so ẹ ṣeun gan o ìpàdé wa ní ayọ̀ àti ní ire o ẹ ṣeun o àṣẹ o ẹ ṣeun ṣé bàbá mi. okay ire o.